And a very good morning and welcome to Sunday, the 6th of February 2022. The time is exactly 4 minutes past the hour. Orúkọ tèmi a máa jẹ́ Ọláyọmí Kóìkì. Mo kí gbogbo ará ilé níbikíbi tí ẹ ti láǹfààní àti máa gbọ́ wa. And I welcome you all into the broadcast this morning. Bí a ti ṣe ń sọ lọ láti ìgbà tí a ti ń sọ fún gbogbo ara wa pé it is important that we continue to say that the Yoruba self-determination is a non-negotiable, and we must continue to also tell the international community that as well. A kí gbogbo ọmọ Oòduà, bẹ́ẹ̀ la kí gbogbo ọmọ Yorùbá níbikíbi tí olúkálùkù wa bá wà. I welcome us again to this broadcast, and I hope by the end of this broadcast we can also learn one or two things as well. A kí gbogbo organization tí ó ń gbìyànjú pé kí ọmọ Yorùbá lè kúrò nínú oko ẹrú Nàìjíríà. A dúpẹ́ pé nígbà tí gbogbo wa ti mọ̀ pé Nàìjíríà ò kì í ṣe ìlú, we must now do everything within our best to make sure that everybody knows what and reason why we need to exit Nigeria. Ìjọba Nàìjíríà kọ́ la ní problem pẹ̀lú bí ṣe máa ń sọ, nítorí pé ìjọba wà níbẹ̀ ó ń ṣe tiẹ̀ ni, and àwa wà níbí à ń ṣe tọ̀dọ̀ tiwa. And we must continue to emphasize on that for those that keep mixing it up pé bóyá a ní kankan tí ó ń bí wa nínú pẹ̀lú ìjọba Nàìjíríà. A kí bàbá wa Professor Banji Akintoye Alana tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun pẹ̀lú gbogbo àwọn tó jẹ́ subordinate wọn. A kí gbogbo organization tó ń gbìyànjú pé ọmọ Yorùbá láti kúrò nínú Nàìjíríà. A kí àwọn ìjọ kọ̀ọ̀kan from wherever you are across the globe. I welcome you all and I say very good morning. It's 6 minutes past 7 a.m. The 6th of February 2022. Bẹ́ẹ̀ ni mo kí àwọn ọba aládé tí wọ́n tẹ̀dó sí ilẹ̀ Yorùbá láti Kwara títí lọ sí Kogi títí dé Ondo, Ọ̀ṣun. Ẹ má bínú, I'm just making sure that we are on all the platforms. Yeah. À ń kí wọn pé wọ́n kú
ìrọ́jú Nàìjíríà torí pé bí Nàìjíríà bá ń ṣiṣẹ́ kò jẹ́ kí àwọn ọba wa wà ní àwọn irú ibi tí wọ́n ti ń fi oríṣiríṣi gbá wọn lójú. A kí gbogbo baálẹ̀ kọ̀ọ̀kan ní sọ̀rọ̀gbọ́n níbikíbi tí olúkálukú wọn wà. Bẹ́ẹ̀ ni mò ń kí àwọn politician tí à ń sọ fún lójoojúmọ́ pé ilẹ̀ Yorùbá ó gbọ́dọ̀ dá dúró kúrò nínú Nàìjíríà nítorí pé election kọ́ ni problem wa. Yorùbá ó ti ń bẹ kó tó di pé Nàìjíríà máa wáyé. Yorùbá dẹ̀ sì máa bẹ tí ó máa kúrò nínú Nàìjíríà. Mo kí ẹ̀yin Mùsùlùmí, bẹ́ẹ̀ là ń kí ẹ̀yin Kìrìsìtẹ́nì. A kí gbogbo àwọn oníṣẹ̀ṣe. Mo rí ńbẹ̀ yá wa Pastor Mo Adesanya tí mo láǹfààní àti máa kọ́kọ́ rí yín dáadáa ní àná nígbà tá a pàdé ní rally tí a ṣe ní iwájú number 10 Downing Street. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn tí Ọlọ́run ní kí gbogbo àjọ máa pàdé níbẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ kú iṣẹ́ takuntakun. Akẹ́yìn tí ẹ wà nílé náà fún ìdí kan àbí ìdí kejì tí ó wù yín lọ́kàn pé kí ẹ wá sí rally yẹn but ẹ lè make it. Kò gbọ́dọ̀ tí ì sú wa, kò dẹ̀ gbọ́dọ̀ rẹ̀ wá níbi tí a dé yìí. Torí pé ibi tá à ń lọ ó láǹfààní tó pọ̀. Àǹfààní ẹ̀ dẹ̀ pọ̀ fún ẹni tó fẹ́ lọ àtẹni tó fẹ́ lọ, nítorí pé ẹni tó fẹ́ lọ àlàyé ò yé wọn dáadáa pé bàbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìyẹn ò mean pé àwọn ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ Haúsá àbí tó jẹ́ Ìgbò àbí tó jẹ́ ẹ̀yà míì àní ní kankan bá wọn ṣe. Ìyẹn ò mean pé tá a bá dá dúró a máa wà hostile sí àwọn neighboring countries wa àbáwọn tó bá wà ní àyíká wa. Ìyẹn ò mean pé tá a bá dá dúró o ò lè lọ gbé ní ilẹ̀ Haúsá àbí o lè lọ gbé nílẹ̀ Ìgbò. Ìyẹn máa jẹ́ option tiẹ̀ bí gbogbo wa náà ṣe ń káàkiri báyìí. Torí pé nígbà tẹ́mi máa kúrò nílé mo ò dágbére fún èèyàn kankan, nígbà tí wọn náà máa kúrò nílé ò dágbére fún èèyàn kankan. Nǹkan kan ló mú ẹ kúrò pé Nàìjíríà ò ṣiṣẹ́. Ẹlòmíì fẹ́ lọ kàwé, nígbà tó kà débì kan ní Nàìjíríà ó wù ẹ́ pé kó lọ kà díẹ̀ sí, ìyẹn ló ṣe kúrò Nàìjíríà. Bí Nàìjíríà bá jẹ́ pé ó dàbí standard tí à ń sọ nílùú òyìnbó àbí ní African countries àbí láwọn other Eastern European country, o ò ní reason láti náà lọ sí America pé o fẹ́ lọ further studies ẹ, o ò dẹ̀ ní fẹ́ máa lọ Canada láti fi lọ ṣe PhD. Inú Nàìjíríà yẹn náà ló ti máa ṣe gbogbo ẹ̀ tó dẹ̀ ti máa ní àǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́. Ibẹ̀ ló máa ní àǹfààní láti ṣe gbogbo ohun tí Ọlọ́run bá rán ẹ pé kó wá ṣe títí tí a máa fi lọ. Nítorí pé bí ṣe máa ń sọ, gbogbo wa kọ́ la máa wà lórí ilẹ̀ ayé yìí for a very long time. Bó wù yín kẹ́ believe, bó wù yín kẹ́ má believe. Ìwọ tó ń sáré kiri tó rò pé agbára wà lọ́wọ́ ẹ, bóyá ọba ni yín ni, politician ni yín ni, ìjọba Nàìjíríà ni, gbogbo wa náà la máa lọ, ìgbà tá máa lọ lolúkálukú ò mọ̀. But ẹ̀yin tí ẹ̀ ń fọkàn sí pé a máa láǹfààní kan pé Nàìjíríà máa wá sọ wá di in tí a fẹ́. So tá bá gba ilẹ̀ tá à ń sọ yìí, orí ilẹ̀ náà la wà lákọ̀ọ́kọ́ kó máa yé wa. Kò ṣe pé a ṣẹ̀fẹ̀ gbà á ti wà lórí ilẹ̀ náà. Ohun tá a fẹ́ ṣe ni pé a fẹ́ kúrò nínú orúkọ tí ó ń jẹ́ Nàìjíríà. A wá máa jẹ́ ilẹ̀ òmìnira. But ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé àǹfààní ò tí ì yé wọn débi pé àwọn ń wo Nàìjíríà yẹn nítorí ilé tó kọ́ sínú Nàìjíríà. Wọ́n ń wo owó tó kó sínú bank ìyẹn tó bá ní owó. Nítorí pé lákọ̀ọ́kọ́ ẹni tó wà nínú Nàìjíríà, kí ni àǹfààní tí Nàìjíríà yẹn tó ń ṣe fún ẹ ní àárọ̀ yìí? Ìyẹn àkọ́kọ́. I'm going to speak a lot of English today. Fáǹfààní èyí tí ó bá jẹ́ pé ẹ bá gbọ́ òyìnbó dáadáa, torí pé the presentation this morning is very, very serious and it's not a joke. And I have a message to pass to those that are still in doubt that at some point
things will change, whether we like it or not. But we want these things to happen within the collective of every one of us, not just a particular, individuals or groups of people or one organization. Bàbá náà ń dúró lóòótọ́ fún àwọn international community kó wá gbà wá sílẹ̀. Ó ṣeé ṣe kó má tètè dá wa lóhùn bá ṣe ń fẹ́, ó dẹ̀ ṣeé ṣe pé kó tètè dá wa lóhùn bàbá ṣe fẹ́ sí. Àwa ló kù sí lọ́wọ́ láti make sure pé in táwa fẹ́ yẹn gangan tó wù wá lọ́kàn ta fẹ́ ṣe òun ni káwa dúró lé lórí. In ta fẹ́ yẹn gangan a gbọ́dọ̀ mú ẹ̀mí kúrò nínú ẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ ṣe iyèméjì. Lótìtọ́ lódodo ọ̀pọ̀lọpọ̀ tí ń béèrè pé ọ̀nà wo gan lẹ fẹ́ fi gbàgbà ilẹ̀ Yorùbá tẹ̀ ń sọ yìí, àti pé ìjọba Nàìjíríà tí ó wà ní ọwọ́ lọ́wọ́ nísìn àwọn rò pé Buhari máa wà níbẹ̀ forever. Bóhun Buhari kó wà níbẹ̀, bó tó bá máa fi tó ìgbà kan ó máa kúrò níbẹ̀. Abacha dà lénìí, tẹ́ bá béèrè Abacha nígbà kan ó ní agbára tó ń lò ó ń lò lórí mẹ̀kúnnù, ó fi subdue mẹ̀kúnnù, ó fi suppress wa. But tá bá wá Abacha nísìn ó ti rin ibi tí àgbáre òun ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí fún gbogbo àwọn tí wọ́n bá ní ilẹ̀ Yorùbá náà ní dúró. Àsìkò kan máa wà orúkọ wọn máa di ìtàn ni. So ibi tí a fẹ́ mọ́rọ̀ lọ láàárọ̀ yìí òun ni pé ẹ̀yin tí ẹ sì ń fi iyèméjì pé kí Yorùbá má lọ, báwo ni a ṣe lè set up ìlú, àti pé kí ni ìgbésẹ̀ ta láti tètè máa gbé nísìn kí a lè fi tètè rí ọ̀nà lọ. Lẹ́ẹ̀kan sí mò ń bọ̀ ná, àìtí lọ ẹja kọ́kọ́ lọ kí bàbá wa. Gbogbo ìgbà tí ẹ̀mí wa bá ń lọ sọ́dọ̀ ẹ̀, àwa nígbàgbọ́ a dẹ̀ ní ọkàn pé bí ṣe máa ń sọ láti bí ọ̀sẹ̀ mẹ́ta tó ń lọ nísìn pé spiritually Igboho has been free. Whether we believe that or not is entirely up to you. It is the physical aspect that everybody is waiting for. Kí ló ń pè ní physical? Physical yẹn ni pé ká rí lọ́kàn pé lóòótọ́ ó ti jáde kúrò níbi tí ó wà, tí kò ń ṣe ti pé a ṣe ń sọ pé ó wà níbẹ̀. Ìgbòho máa jáde bóhun ìjọba Nàìjíríà, bóhun politician, bóhun ọba, bóhun gbogbo ẹni tó bá hùn. Gbogbo eré tẹ́ ti sá láti dé mọ́bi tó wà yẹn, Ọlọ́run ní àsìkò ti tó, òun máa tú sílẹ̀. Nítorí pé ẹ̀yin kọ́ lẹ arrest ẹ̀ mọ́bẹ̀. Àwọn wòlíì kan míì náà tún máa sọ̀rọ̀, á ní Ìgbòho máa wà níbẹ̀ títí di 2023. Mo ní wòlíì àjàkàrà, wòlíì ẹ̀jẹ̀bà, àwọ̀ ní kẹnu sí yín, but ẹ̀yin ò ní agbára láti sọ pé Ìgbòho máa wà níbẹ̀ títí di 2023. Kàkà kí Ìgbòho wà níbẹ̀ títí di 2023, Bẹ̀nẹ̀ gan máa laná, ó máa gbiná. Fáàtì lẹ sọ lẹ́nu mo gbọ́ lẹ́nu lẹ́gbọ́n nínú láàárọ̀ yìí. Bó bá hun Bẹ̀nẹ̀ kó tètè ya dáhùn sí ìbéèrè wa pé ìjọba Bẹ̀nẹ̀ á di Ìgbòho mú mọ́ ibi tó wà yẹn. Gbogbo ẹnu ni mo fi sọ, Bẹ̀nẹ̀ máa laná gidi tó ń ṣe kékeré. Ibi ta fẹ́ lò kọ́ nìyẹn láàárọ̀ yìí. Ibi ta fẹ́ lò láàárọ̀ yìí ni pé how do you set up a country, and must Yoruba people declare a Yoruba nation to the international community? Ǹjẹ́ àwọn ìlú kan ti ṣerú ẹ̀ rí? Nítorí pé ta bá ń sọ̀rọ̀ ó yẹ ká lọ wo ǹjẹ́ àwọn ìlú kan ǹjẹ́ wọ́n declare independent wọn láì dúró fún international community, àbí láì dúró fún gbogbo èèyàn pé kó accept wọn, tí wọ́n ọ̀dẹ̀ ní sùúrù pé nítorí pé wọ́n ní wọn lára wọ́n dẹ̀ ń pa wọ́n. Okay? So ìyẹn ni ìtafẹ́gbéyẹ̀wò láàárọ̀ yìí, ìyẹn ni ibi tí a fẹ́ lò láàárọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. And I don't want any noise, okay? I don't want any noise. Hey, Father, it's okay. Go upstairs. Yeah, upstairs. So that will take the iPad and upstairs.
Take your buggy upstairs. Thank you. So ìyẹn ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó. Àwọn kan ní bẹ́ẹ̀ bá declare international community ò ní accept wa gẹ́gẹ́ bí ìlú. Bàbá declare international community wọ́n ní fún wa ní seat ní United Nations nítorí pé gbogbo wa la mọ̀ pé United Nations òun ni assembly of all nations around the world. But ǹjẹ́ àwọn kan ti gbérù gbésẹ̀ yẹn rí ní àgbáyé tí a lè wò sẹ́yìn pé ó dà pé àwọn ìlú kan náà nígbà tí wọ́n ní wọ́n lára tí wọ́n pa wọ́n tí wọ́n jẹ́ kí wọ́n ráyé mí wọ́n declare independent wọn láì ní sùúrù fún ìlú tí ó hold bondage mọ́ wọn lọ́rùn. Nítorí pé Nàìjíríà ta wà nínú ẹ̀ kò ń ṣe Buhari ló hold wa, àwa là ń hold ara wa nísìn. Buhari kọ́ ló ń tó wá mọ́lẹ̀, àwa èmi ẹ̀yin ìlànà Global Directorate Central Office gbogbo ọmọ Yorùbá àti Yorùbá tó fẹ́ lọ àti tó fẹ́ lọ, àwa là ń dìlé ara wa, àwa la hold ara wa nísìn. Kò ní kankan ṣe pẹ̀lú Buhari tí wọ́n negotiate pẹ̀lú for the last 40 years àtàwọn tó wà níbẹ̀ before Buhari, torí pé wọ́n ti negotiate Nàìjíríà pé ká kúrò ọ̀kọ́ restructure ọ̀kọ́ ṣe kó tẹ́ gbogbo wa lọ́rùn. Kò ń ṣe Buhari ni wọ́n bẹ̀rẹ̀ lórí ẹ̀ o. Ẹ jẹ́ kọ́rọ̀ yẹn yé wa rí. Buhari kọ́ ni à ń bá fa sùrùtù, Buhari dẹ̀ kọ́ là ń bá fa wàhálà. Nàìjíríà fúnra rẹ̀ as a whole òun ló hold wa, but àwa là ń hold ara wa nísìn. Nàìjíríà ò hold wa mọ́, the center kò hold. Tẹ́ o ta bá ń fà pé ta bá declare kí ló máa ṣẹlẹ̀, kí la máa ṣe. Ẹlòmíì tẹ̀ ń béèrè pé ìjà nìkan ogun ta fẹ́ fi jà, ẹlòmíì tẹ̀ ń béèrè pé ìjà ní system tó máa bẹ̀rẹ̀ iṣẹ́. Ìbéèrè tí mo wá fẹ́ béèrè ni pé ǹjẹ́ àwọn ìlú kan ti ṣerú ẹ̀ rí tí wọ́n dá dúró tó kúrò nínú ìlú wọn? Kí ló ṣe? Ìgbà wo ló ṣe? Àṣàlàyé ẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ní orí ètò ti àárọ̀ yìí. Bọ́ bí ṣe sọ òyìnbó máa pọ̀ nínú conversation tàárọ̀ yìí nítorí pé àwọn presentation tí máa lò òyìnbó ló fi kọ́. Èmi ò dẹ̀ tí gbọ́ èdè wa débi pé màá lè ṣe ní ìtàn pè ní ayan gbìfọ̀. Lótìtọ́ lódodo mo ṣe Yorùbá ní WAEC bò mo rọ́jú ṣe ni. Tó bá jẹ́ pé a mọ value Yorùbá níjọ́ náà lọ́hùn tí a wà ní secondary school, Yorùbá ló yẹ kó máa fi kọ́ wa láti JSS 1 títí dé SS3. But nígbà tí a ti gbàgbàkúgbà lọ́wọ́ ìtàn pè Nàìjíríà, gbogbo aláwa gbàgbàkúgbà yẹn, àwọn bàbá tó bí wa àwọn gbàgbàkúgbà yẹn, àwọn ìyá tó bí wa ó gbàgbàkúgbà, àwọn tó bí bàbá tiwa àwọn náà rò pé Nàìjíríà máa work. Ẹlòmíì nísìn great grandfather ó wà láyé bí i 100 years, ó sì ní bàbá òun náà wọ́n bí òun, so 3 generation àwa ń rò pé Nàìjíríà máa work and play to the hands of Nigeria. But ó wá kù sí wa lọ́wọ́ o, ó kù sí gbogbo wa lọ́wọ́, ó kù sí èmi lọ́wọ́, ó kù sẹ́yìn lọ́wọ́. Bàbá náà ń dúró de international community, ó máa pẹ́ o. Òtítọ́ lẹ̀ ń gbọ́ lẹ́nu mi o. Bàbá sọ pé ọ̀rọ̀ international community la fẹ́ fi gba Yorùbá nation. We are not gonna get this nation in another 10 years. Tá bá sọ pé a fẹ́ kúrò nínú Nàìjíríà, bí ṣe sọ APC kọ́ ló ń dì wá lọ́wọ́ mú o. Àwọn gọ́fúnà wa kọ́ ló ń dì wá lọ́wọ́ mú o. Àwọn House of Rep wa kọ́ ló ń dì wá lọ́wọ́ mú. Àwa ara wa là ń dira wa pé àìtípe lọ. Bóhùn wá ká máa ṣe ọ̀rọ̀ tá à ń sọ yìí. Bóhùn ìbẹ́ bá gbélé tán kẹtù lọ gbọ́ tẹlòmíì bá ṣe máa sọ nìyẹn. In another 10 years we are not going anywhere. Fact lẹ gbọ́ lẹ́nu mi yẹn. Bóhùn wá ká máa ṣe Zoom meeting, ká máa ṣe presentation, ìyẹn ò gbé wa lọ sílẹ̀ Yorùbá o. Bóhùn wá ká lọ máa bá Boris Johnson ká lọ dúró síwájú díẹ̀ ká máa ṣàìsùn síbẹ̀. We are not gonna get Yorùbá nation like that. Yorùbá nation ta fẹ́ gbà kò ń ṣe pé a ṣẹ̀ ń dúró a fẹ́ negotiate pẹ̀lú Nigerian government. No, Nigerian government ni ó wá yá ilẹ̀ wa tó ń pè ní orílẹ̀-èdè tiwa gangan. Àwọn wo ló fún wọn ní àǹfààní yẹn? Àwọn Britain.
Queen òun ti pé ó dà pé 95 kan ní Queen nísìn torí pé mo rí pé wọ́n ń gé kéèkì lánàá ọ̀yàn kan send picture sí mi ó ń gé kéèkì kọ́lọ̀ túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí ẹ̀ kó kọ́lọ̀ fún ní ẹ̀mí gúngún àtàláfíà kó lè witness ibi tí ó kù lára empire wọn tí wọ́n dá wàhálà sí lọ́rùn ká lè kúrò níbẹ̀ kó lè bá wa celebrate kó tó kú. bọ̀ pé a fẹ́ gba Yorùbá nation ẹ wá lọ gbọ́ show Koiki ẹ kúrò lọ́dọ̀ Koiki ẹ lọ sọ́dọ̀ ẹlòmíì bá máa ṣe analysis problem Nàìjíríà Nàìjíríà kọ́ ni problem wa nísìnyí o Nàìjíríà kọ́ ni problem tá a gbé dání nísìn àwarawa ni problem nísìn tá a bá ti make that declaration that means pé a kàn ṣeré ni then ká má fọkàn sí pé a fẹ́ gba Yorùbá nation tá a bá ti gbé ìgbésẹ̀ kí gbogbo àwọn organization kó papọ̀ kó jókòó kó mú date ká make a declaration lọ́bì kankan a kàn ń fẹnu sọ pé a fẹ́ gba Yorùbá nation ni nítorí pé United Nations kò ní fún wa ní referendum fact lẹ́gbọ́n lẹ́nu yẹn tẹ́ bá ń dúró pé United Nations máa fún wa ní referendum á jẹ́ pé ó ti di gbàásgbò abẹ́rẹ́ náà fẹ́ gbàásgbò ká declare so that international community wá lè ní ọkàn pé ìlú kan ti wà tó jáde kúrò nínú Nàìjíríà even without them giving us the consent yet nítorí pé nígbà tó fi wá gba orílẹ̀-èdè wa wọ́n lọ sọ fún United Nations níjọ́ náà lọ́hùn pé àwọn ń lọ Nàìjíríà àwọn ń lọ sí ìlú kan tó ń pè ní ilẹ̀ òmìnira àwọn máa wá pè wọ́n ní Nàìjíríà tá a bá wá pè wọ́n ní Nàìjíríà tán UN a máa fi tó yín létí nígbà wo gan ni wọ́n dá United Nations yẹn gan sílẹ̀ nígbà wo gangan ni wọ́n bẹ̀rẹ̀ chapter United Nations tá a bá ń sọ pé UN nígbà wo gan ni UN nígbà wo lọ fọ́ọ̀mù ẹ̀ níjọ́ wo ni wọ́n dálẹ̀ níjọ́ wo ni wọ́n fọ́ọ̀mù United Nations ṣé United Nations yẹn ṣó ti wà kílẹ̀ Yorùbá tó wà ní àbí after tílẹ̀ Yorùbá ti ń bẹ for thousands of years lọ́sẹ̀ bẹ̀rẹ̀ United Nations ìbéèrè ni mò ń béèrè o nítorí pé a máa ń sọ pé a lọ́gbọ́n a máa ń sọ pé a lóye a ní ọpọlọ but ó dà pé ọpọlọ yẹn nísìnyí àwa gan àmọ́ tá a fẹ́ ṣe ìgbà wo gan ni wọ́n bẹ̀rẹ̀ United Nations ǹjẹ́ British government ǹjẹ́ wọ́n consult United Nations kó tó wá sí orílẹ̀-èdè wa ẹ jẹ́ ká kọ́kọ́ lọ bèrè ìgbà wo gan ni wọ́n bẹ̀rẹ̀ mo lọ sórí Google nísìnyí and I asked the question United Nations when was it formed? It was even formed in 1945 after the amalgamation has been concluded and conducted without any consultation within the Yoruba people. Lótìtọ́ lódodo àwọn ọba kan àwọn ọba ìjẹkújẹ àwọn ọba tí wọ́n fi ayé tiwa tó fi ta kite tó fi di pé mi ń pariwo lójoojúmọ́ nínú òtútù àwọn ọba kan ti fi ayé wa wọ́n ti fi gba shinap lọ́wọ́ òyìnbó but òyìnbó dẹ̀ fún wa ní clause ó ní tó bá di 100 years tí kìíní Yorùbá tẹ́yìn lọ́rùn ẹ declare Yorùbá nation ẹ declare Biafra nation ẹ kúrò nínú Nàìjíríà àwa tún wá ń dúró de United Nations when United Nations was not even in existence before the Yoruba amalgamation was put together in 1914. ṣé kò sí kí tí ló dé. You what? Go and call your sister upstairs. Nígbà wo gan ni wọ́n dá United Nations sílẹ̀? United Nations, from what I'm looking at here, probably around 1945. United Nations is an international organization came to maintain international peace. Ǹjẹ́ wọ́n rí peace maintain nínú Nàìjíríà tí èmi àti wọ́n tí à ń làágùn lójoojúmọ́ ẹni wà nílùú òyìnbó ń làágùn ẹni wà lábúrọ̀dì ń làágùn ẹni wà nílé òtẹ̀ ní àǹfààní àti làágùn ó wà nínú ooru rẹpẹtẹ. Again, the question is, when was United Nations formed? And did Britain consulted United Nations? Because now we can see that there is no way they could have consulted United Nations because now United Nations was not yet formed before Britain decided to go with their, they came as a peacemaker. Hey, ẹjọ́ à ń káàkiri ni a máa dé orí omi yìí a rí pé a fẹ́ tọ̀ a fẹ́ yàgbẹ́ ìjà lè bá yín ṣòwò ìjà lè jọ ṣe papọ̀ and then eventually wọ́n kó wa lẹ́rú nígbà tó kó wa lẹ́rú for more than 200 years a ti ń bẹ kí United Nations tó bẹ so tá bá ń dúró de United Nations
ẹ gbọ́ mi yé gbogbo ọmọ Yorùbá àgbà any Yorùbá nation a kàn ń ṣeré ọwọ́ ni tẹ́ntẹ́n ni gbogbo àjọ ń ṣe kàn wá ń comment akàn káàkiri àgbà bàbá ń dúró de ìlú mi gan pé kó fún wa ní àǹfààní pé ká gba Yorùbá nation we are joking àmọ́ tá à ń fẹ́ nìyẹn tá bá ń dúró de any country around the world to even have sympathy among us to give us that sympathy láti lè lọ bá wa bẹ̀ United Nations èwo làbọ̀rọ̀ bá wa bẹ̀ United Nations ǹjẹ́ United Nations wà nígbà tí òyìnbó gbéra láti ìlú yìí tó wá lórí omi tó wọlé àwọn tó máa pawọ́ pa wọ́n distort gbogbo tó ń pè ní necessary knowledge tó ń pè ní ọmọ Yorùbá wọ́n wá sọ wá ní Nàìjíríà yẹn nísìnyí kò wá ṣàǹfààní fún anybody Yorùbá yẹn fúnra rẹ̀ gan nísìnyí is going into extinction if we are not careful. So ẹni tó wà nílé àtẹni tó wà níta tí a bá declare Yorùbá nation a lọ anywhere a bá máa pariwo a bá máa fẹ́ fún a ṣe anything tó ń pè ní Nàìjíríà mọ́ but ó kù sẹ́mi àti ẹ̀yin lọ́wọ́ ó kù sí gbogbo wa lọ́wọ́ láti jọ mújọ́ kan ká declare Yorùbá nation ká jẹ́ kí ìjọba Nàìjíríà mọ̀ pé òun gangan kọ́ ni problem wa àwa ni problem ara wa a dẹ̀ ti fẹ́ kúrò nínú ẹ̀ bó bá òun gómìnà state nígbà tá a bá declare tán tí kò bá gbọ́ àsìkò yẹn á mọ̀ pé kò ń ṣeré pamọ́ bọ̀ pé ẹ̀ ń dúró de United Nations kó wá fún wa ní referendum a ṣe lè dúró de United Nations kó wá fún wa ní referendum when they should be talking about peace and maintaining orders ǹjẹ́ wọ́n rí bí wọ́n ṣe ń pa wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ǹjẹ́ wọ́n rí bó ṣe ń pa wá bó ṣe ń pa Hausa bó ṣe ń pa Igbo. So I pity my Yoruba people. Yorùbá ló lọ́gbọ́n jù àwa la lọ́gbọ́n jù a máa gbé lọ báyìí let us make a declaration date and make that date work látijọ́ tá a bá ti declare yẹn gbogbo tó bá jẹ́ Nigerian flag kọ́ gbé wálẹ̀ lórílẹ̀‐èdè wa gbogbo bí tó bá ti lo Nigerian flag kọ́ gbé wá sílẹ̀ is no longer Nigeria anymore ó ti di ilẹ̀ Yorùbá because Britain ò lọ consult UN because UN iṣẹ́ jáde ní 1945 after Britain must have done all their atrocity the carnage the wickedness to every Yoruba tribes ìyà ẹ̀ náà là ń jẹ báyìí èèyàn fẹ́ ṣe kidney ó ń wáwó lórí social media èèyàn fẹ́ ṣe heart surgery ó ń wáwó lórí social media èèyàn eyín fẹ́ yọ nínú ẹ̀ ó ń wáwó social media èèyàn fẹ́ ṣe appendix ẹ̀ ń wáwó social media and that goes on and on and on àwa náà wá sọ di politics à ń play politics because bí gbàtẹ́ pé gbogbo anísìn politics là ń ṣe ǹjẹ́ UN tí wọ́n ṣẹ̀dá sílẹ̀ ní 1945 ǹjẹ́ UN ǹjẹ́ òun mọ̀ pé ìlú kan ti ń bẹ before UN ìgbà ọlọ́dá UN sílẹ̀ building ní UN now ìran làwọn sọ we are talking about a particular ethnic group we are talking about a particular ethnic group that has been in existence for thousands of years ẹ wá ń sọ̀rọ̀ United Nations gbogbo ìgbà tó dá UN sílẹ̀ nísìn ẹ bá mi calculate iye ẹ̀yẹn títí di wákàtí we are talking about a culture that is about to go into extinction àwa wá ń fìyẹn ṣeré. United Nations is just a building, nothing more than that, and it's funded by the American government. American government is funding United Nations, and American government make the biggest decision, and about 7 mélòó ni wọ́n tó wà nínú Security Council Fẹlá ti fìyẹn kọrin bò nítorí pé nígbà yẹn àwọn òbí wa jẹ́ ká mọ̀ pé Fẹlá amúgbó ni àgbọ̀dọ̀ ní kankan ṣe pẹ̀lú ẹ̀. Who and who United Nations a lè play orin yẹn torí pé ó máa infringe right àwọn tó lórin yẹn which is the Fẹlá Aníkúlápó family èmi kọ́ mo ní gbogbo ilẹ̀ mọ́rin yẹn tó bá fẹ́ gbọ̀ wọ́n náà lọ sórí YouTube kó máa play bí ṣe ń sọ ẹ̀ má ní kí n play ẹ̀. Ó ní who and who ló wà ní United Nations àwọn gangan ló wà ní Security Council United Nations àwọn ló make decision gan fún àwọn ló láṣẹ láti máa make decision fún gbogbo ayé yìí. Àwa wá ń sọ pé ọmọ Yorùbá a fẹ́ explode a fẹ́ jẹ́ kó mọ̀ wá àwa ń bò mọ́lẹ̀ ẹ jẹ́ ká declare Yorùbá nation kí gbogbo àgbáyé mọ̀ pé Yorùbá ti dìde a fẹ́ lọ. Mo kí gbogbo ẹ̀yin ti Ṣakí lọ́hùn bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin ti Òkè Ògùn mo kí gbogbo ẹ̀yin aráalé ẹ lọ máa jàmàlà tewédú dáadáa
gbogbo ìgbà ni máa ń sọ a ní gbé AK-47 a ní gbé AK-49 àmọ́ in tí àwọn baba ńlá wa fi ń jà níjọ́ náà lọ́hùn ẹ lọ kódà èyí tó bá ti kú ẹ lọ tẹ́po sórí ẹ̀ ó dìde padà èyí tó bá ti kú ẹ pàgbò fún ó dìde padà nítorí pé ibi tá à ń lọ yìí kó lè ràn wá lọ́wọ́ ìjà yìí ò ń ṣèjà Kóìkì kò ń ṣèjà èmi ìjà àwọn irúnmọlẹ̀ ìjà àwọn tó ní wá tó ti ń bẹ nítorí pé gbogbo United Nations tá à ń sọ yìí building lásán ni and the groups of countries ọkọra wọn jọ àwọn sọra wọn di world power àwọn control àwọn làwọn máa make decision fún Kóìkì àwọn làwọn máa make decision fọmọ Yorùbá àwa wá ń sọ pé agbọ́n àjókòó sí abroad àwa náà ń ṣe zoom à ń ṣe meeting ẹ jẹ́ ká ṣe dáadáa diplomacy ò lè work ẹ fi sílẹ̀ diplomacy ò ló fẹ́ work diplomacy ò lè work níbi tá a wà yìí tí diplomacy bá fẹ́ work ẹ jẹ́ ká fi ọ̀nà fi pé tá a bá ti make a declaration the diplomacy á bẹ̀rẹ̀ sí work they are not gonna listen to us right now kò sí ìlú kan tó máa dá wa lóhùn bẹ́ẹ̀ bá ń sọ pé ìlú kan máa dá wa lóhùn irọ́ lẹ pa ẹni Kóìkì ló sọ bẹ́ẹ̀. Let's go into the conversation. I have a couple of few things that I believe we should discuss and share and see how maybe bí agbàtẹ́ bá gbọ́ tán kẹ́yìn náà kẹ́tù lọ gbé yẹ̀wò pé ṣé ní tí Kóìkì sọ yẹn àwa sórí show títì kan kò dá kíní kan mi pẹ̀lú tí ọ̀rọ̀ títì ò dá mọ́kànlá wà nísìn ẹ jẹ́ ká declare ká mú date ká jẹ́ kí date yẹn kó máa di calm down kó bá jẹ́ pé oṣù mẹ́fà sísìn ká tètè fún wọn ní date yẹn pé by the end of so date Yoruba will no longer be in existence with Nigeria anymore from that date the heaven will not fall àwọn ìlú kan ti ṣe rí. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ lọ through United Nations àwọn ìlú kan máa veto pé rọ́ àwọn ò fẹ́ kí Nàìjíríà kó pín but nígbà tá a bá ti declare dẹ̀ wọ́n mọ̀ pé ìlú kan ti jáde tí wọ́n ti fún ní seat ní UN á wá kú pé wá máa bá wa negotiate ìgbà yẹn ni diplomacy máa jáde ìgbà yẹn lọ́ọ́ máa ṣẹ́rí bí wọ́n ṣe rí bàbá Akíntóyè nísìn kíákíá lọ́ọ́ máa lọ fi private jet gbé bàbá Akíntóyè lọ́ọ́ máa gbé wọn lọ sí UN pé kí ló ń ṣẹlẹ̀ bàbá dẹ̀ máa sọ fún wọn pé wẹ́ a ti sọ fún yín àwọn ọmọ wa ti sọ pé àwọn ò fẹ́ ṣe Nàìjíríà mọ́ Nàìjíríà bàbá dẹ̀ máa fi òyìnbó àwọn òyìnbó kàmbùkàmbù àwọn òyìnbó ọpọlọ àwọn history bàbá máa bá wa sọ ẹ jẹ́ káwa declare kí wọ́n fi private jet kọ́ gbé bàbá lọ sí UN kọ́ máa fún wọn lóúnjẹ kọ́ máa béèrè pé bàbá kí lẹ fẹ́ kí bàbá máa sọ pé tẹ́ ẹ̀ bá fún wọn ní Yorùbá àwọn ọmọ yẹn ò kúrò wọ́n dẹ̀ ní kúrò a dẹ̀ ní rìfáàsẹ̀ nítorí pé Kosovo ó kúrò nínú ìlú kan ni bá ṣe ń sọ̀rọ̀ títí di wákàtí wọ́n ti rìfáàsẹ̀ is still an independent country Kosovo ni mo sọ yẹn o gbọ́rí ọmọdún tó ń pè bẹ́ẹ̀ wàá gbọ́ láàárọ̀ yìí mo rí ẹ ń bẹ̀ DJ Teddy káàbọ̀ sórí ètò bẹ́ẹ̀ bá lọ jàmàlà dáadáa àtẹwédú nítorí pé tá a bá máa make declaration yẹn ibi tí a ti máa defend the border wa nìyẹn ẹni tó bá hùn kó gbọ́ àwọn tó bá wà nínú ilé kó má gbọ́ gbogbo parasita wa pátápátá la máa shut down nothing will move anymore kò sí gọ́ọ̀mẹ̀ntì mọ́ láti jọba wa ti declare ó ti di gọ́ọ̀mẹ̀ntì pé a fẹ́ reset system yẹn tá a bá ṣe bẹ́ẹ̀ ẹ bá máa send WhatsApp group síra yín kẹ́ máa send message Kóìkì ṣó ti ka ilé Kóìkì ṣó ti rí eléyìí Kóìkì ṣe lè ló sọ kéèké àgbà Yorùbá nation gbogbo ẹni tẹ́ wà ní gbogbo ẹni mo fi sọ tá a bá make a declaration 10 years from now àgbà Yorùbá nation eré ọwọ́ là ń ṣe àlọ́ anywhere. Yorùbá nation must be given a date now kò ń ṣe tá a máa fi bò mọ́ ẹ jẹ́ kí ìjọba Nàìjíríà mọ̀ pé àwa náà ti mú date báwọn náà ṣe mú date fún election ẹ jẹ́ káwa náà mú date pé ìjọ báyìí la máa make declaration yẹn látijọ́ yẹn gbogbo tó bá jẹ́ Nigerian flag a máa gbé wá sílẹ̀ kò gbọ́dọ̀ exist mọ́ lórí ilẹ̀ wa gbogbo ẹni mo fi sọ. àìtí gbà pé ní ọkọ máa ti béèrè nọ́mbà nísìn ẹ bá dẹ̀ ń béèrè nọ́mbà á dà pé ẹ follow program yẹn nọ́mbà ló scroll lókè yẹn but àìtí gbà pé ìbí nọ́mbà ló ń lọ lókè yẹn gbogbo kà là ń sọ nọ́mbà ló ń scroll lókè ìkan rẹ̀ ló dá dúró lórí wa lórí fílà bàbá Akíntóyè ẹ bá lọ gbọ́ ẹni tó mọ̀rọ̀ sọ jù láàrin gbogbo wa tó bá ti sọ tí mo sọ àgbà Yorùbá nation gbogbo ẹni mo fi sọ
tí gbogbo wa bá ti bẹ̀rẹ̀ sí sọ pé ká declare Yorùbá nation, that means pé gbogbo wa fake là ń ṣe àṣe Yorùbá nation. Gbogbo ẹnu mo fi sọ, ẹ̀rí Koiki sọ bẹ́ẹ̀ lórí ètò ẹ̀. Platform tó o bá ti sọ pé ká lọ bẹ̀rẹ̀ sí make arrangement bá ti fẹ́ declare Yorùbá nation, that means pé wọ́n fẹ́ ká fàágùn nìyẹn. 10 years from now, we are not going anywhere. 10 years from now, we are not going anywhere. Ojú kan la máa wà. Ṣé àwọn bàbá tó ti wà in their 90s, Ṣábásánjọ́ tó ti wà in his 80s, kọ́lọ̀ fún lẹ́mi gúngùn, mo add 100 years mọ́ éjì bàbá Ayọ̀bánjọ, mo add 100 years mọ́ Ọbásanjọ́ àti gbogbo wọn bẹ́ẹ̀, mo fún wọn ní 100 years, mo dálé wọn lórí, kémi náà dá 100 lé mi lórí, kájọ wá wo ẹni tó máa jìgbé gúngùn láàrin gbogbo wa. Gbogbo tá à ń ṣe, we are just joking. We are joking. Bá ànọ́ra yín ṣe léṣe nínú gúrùpù kan, bá tutọ́ síra yín lára, bá ká declare Yorùbá nation, ká mú date, kò bá jẹ́ 6 months from now, kò bá jẹ́ 3 months from now, it doesn't matter in your mind. But ká fún wọn ní date, we must not be scared of that. Tá bá ti declare date, the whole international community, it becomes a conversation. Then wọ́n máa bẹ̀rẹ̀ sí tètè lọ pé bàbá Akíntóyè pé date tẹ́ ẹ mú fún kinní ṣó máa wáyé, bàbá dẹ̀ máa sọ fún kó máa wáyé. Ṣó máa wáyé, bàbá sọ fún kó máa wáyé, nítorí pé àwọn ọmọ ti sọ pé àwọn ò fẹ́ wà nínú ìlú tó ti ń pa wá, ìlú tó ti marginalize wa. Ìjẹ̀sìn kọ́ là ń jà, ìjà Yorùbá àti Christian kọ́, ìjà babaláwo àti Christian kọ́, ìjà babaláwo àti mùsùlùmí kọ́ là ń jà. Ìjà pé wọ́n fẹ́ jẹ́ kí culture wa, èdè wa tó ti wà in existence for thousands of years, kóyìnbó tó dé, láti ń ṣayé, láti ń gbáyé, àwọn aṣẹ́ wa ń dúró, afẹ́ ń dúró, à ń dúró fún you and I. Mọ̀ pé building lásán ní United Nations, it's just a building. Bó bá wù yín, ẹ lọ protest níwájú bẹ̀ kẹ́ pariwo, Yorùbá nation, Yorùbá nation. Ariwo kọ́ ló máa gba Yorùbá nation. Declaration ló máa make ariwo yẹn kó ta síta fún international community. Because the moment we create a world press conference that makes a date that says in 6 months' time, the Yoruba people will exit out of Nigeria, it becomes a conversation with the international community. Then àwọn ìlú tó bá wá nífẹ̀ẹ́ wa, wá bá wa sọ̀rọ̀. Ìlú tó bá nífẹ̀ẹ́ wa, à ń mọ̀ nígbà yẹn. Ìlú tó bá nífẹ̀ẹ́ wa, à ń mọ̀ nígbà yẹn. Ìlú tó bá nífẹ̀ẹ́ wa, à ń mọ̀. And we don't have to have ìlú pọ̀ lágbàáyé. We have about almost 195 countries around the globe. So we don't literally need every one of them. Even the big power. Gbogbo ẹni mo fi sọ. Ẹ wo bí Ukraine bó ṣe ń flex muscle pẹ̀lú Russia. Even though Russia will kill, Russia máa pa Ukraine there within 1 hour. But ẹ mọ̀ tó ṣe àwọn ally, àwọn olóńpẹ̀lẹ̀ ally, àwọn tí wọ́n fẹ́ jẹ́ kí Russia kó na Ukraine pa, wọ́n bẹ̀rẹ̀ sí support Ukraine nísìn. Ẹ lọ wo borderline Ukraine, ó máa gbóná, máa yọ eruku tíjà yẹn bá bẹ̀rẹ̀. But Russia bó ṣe lágbára tó bá fún láyè, ó máa wipe Ukraine under 1 hour. Gbogbo nǹkan ni mo fi sọ. And if you don't know that, I'm going to first play this video. I don't own the copyright to it, and we will just make use of it a little bit. Anonymous Sherry. A ní kẹ́ support KOIKIMEDIA. Tẹ́ ẹ bá support wa dáadáa, àwọn olùbí tẹ́ kémi gan lọ sí Ukraine yẹn nísìn, kí lọ máa show video, kẹ́lẹ̀ understand. Journalist tí mo fẹ́ play video yìí nísìn, platform tó wà nítorí pé ó ní support ló ṣe lè lọ fly lọ síbẹ̀. Bí bá mo fẹ́ lọ Ukraine nísìn, máa ra ticket, a máa wà lótẹ́ẹ̀lì, a máa mú bí àyàn méjì kan dání, a jọ máa ṣe kámẹ́rà yẹn, a máa ṣe presentation nìyẹn. But Koiki, no. Ẹ support wa sẹ́. Àwọn ibì kan wà tó yẹ pé èèyàn ó ń ṣe UK nìkan la fẹ́ máa fi wọ̀nyí. Ó yẹ ká ti máa káàkiri nísìn kẹ́lẹ̀ káwọn tó wà nílé lè yé wọn pé Ukraine came out from Soviet Union in 30 years ago. Ọmọ tó bí ní 30 years ago ó wà Nàìjíríà nísìn, ó ń dẹpọ̀ bólẹ̀. But tíyàwó yẹn bá lóyún pẹ́rẹ́, kò sí hospital tó ti fẹ́ tọ́jú ẹ̀. Hello? So, Bishen Solo, let us now watch this video that I'm about to play now. This video was shot yesterday in Ukraine. I follow this journalist. She's very brilliant, articulated in her presentation, very powerful.
Ǹjẹ́ a máa defend ara wa? Òun ni ìbéèrè. Are we going to defend ourselves? Are we going to defend ourselves? That is the question. Ǹjẹ́ a máa defend ara wa? Mo ń bọ̀ ná. Ẹ rò pé Ìgbòho nìkan ló máa ṣiṣẹ́ ni? Gbogbo alájọ máa ṣiṣẹ́. I don't want the copyright to this video. But like I always say, there are so many things happening around the world. And if we, as the Yoruba people, if we don't take all the necessary actions now, then we're not going anywhere. It's not easy. It's not easy. If it's not easy. Nígbà tó bá ń báyàwó ẹ̀ sùn nínú ilé ṣó easy tẹ́lẹ̀ ò ní máa wá point ibi tí kìíní ẹ̀ wà kó tó fi sínú ẹ̀ tí ìyàwó ẹ̀ bá wá lóyún tán ṣé it's not gonna be easy kó tó fún lóúnjẹ tó fi di pé ọmọ inú ẹ̀ máa grow rò pé easy tí tọ́bìnrin fi ń gbé oyún oṣù mẹ́sàn-án ni ẹ fẹ́ gba Yorùbá nation ó ní it's not going to be easy ta ló sọ pé easy tẹ́lẹ̀ o rò pé show tá à ń ṣe nìkan la máa fi gba Yorùbá nation ẹ jẹ́ agbọ́n ta fẹ́ gbọ́n bíbá járe. Hello and welcome to this very special broadcast. Bó ṣe wà yìí nísìn wọ́n sanwó plane ẹ̀ lọ sí Ukraine wọ́n ṣe shoot video ìlànà ni I watch her all the time. She's a very very powerful articulated woman. She present on EON àwọn kan ló ní platform yẹn Indian and they all love her. Ó dà pé wọ́n wà lórí DSTV náà wà lórí Kenya blah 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 but without support imagine tó bá yẹ kó wà ní studio lásán tó kàn sọ̀rọ̀ tí kò lọ síbẹ̀ nígbà tó lọ síbẹ̀ ó ti yàtọ̀ sí pé kó wà nínú studio kó máa sọ̀rọ̀ and that's why we are saying that if we don't get enough of this support we will just continue to use the presentation from inside and probably tabajade èèyàn kan pè níjọ́ ọ̀nà ní Koiki bó ṣe ń show London nìyẹn bí a ká tún máa show Africa ká máa show kìíní kan mọ́ ní a lè show ẹ bí àbúrò mi tó tẹ wà ní Kenya Àkànjí máa fún ẹ ní link wa rán mi létí so that wà lè bá wa máa show Kenya lẹ́ǹkankan and that should start from today rán mi létí kí n fún ẹ ní access sí platform wa so that wọ́n ní ká máa show àwọn òdó mi so that irú òun nísìn akọ̀ lọ live látòrí KOIKIMEDIA ṣe bí Kenya ṣe rí kò mátà kò bá jẹ́ 2 minutes ló bá ṣe so that àwọn èèyàn lè mọ̀ pé kò ń ṣe pé UK nìkan but bí ṣe máa ń sọ a fẹ́ kí ilẹ̀ Yorùbá rí bí UK òun náà la ṣe ń tẹ̀ ń pè lánàá èèyàn kan bí mi pé what is this guy showing ìgbà tẹ́ kó mú gan àwọn tó wà níwọ̀ gbọ́n ọ̀dẹ̀ ni wọ́n so stupid people ṣé bí Oxford Street ṣe rí yẹn ṣé wọlé ìṣerú ẹ̀ lóṣòdì kó gbé kámẹ́rà kó máa film káwọn ọmọ olè kọ́ máa nà tiẹ̀ bàjẹ́. Let's watch this video. Like I said, I do not own the copyright. I need to play everything, but I think the first 8 minutes of it speaks. Ṣé gbogbo àwọn tẹ̀ ń wò yìí àwọn tó fẹ́ jà fún Ukraine làwọn eléyìí wọ́n ń pè wọ́n ní reservist wọ́n níṣẹ́ mi tán ṣe o bò wọ́n ti lọ gbàbọ́n pé àwọn máa defend orílẹ̀-èdè wọn tó bá jẹ́ pé kí ó jẹ́ the last man standing ìyẹn kan ṣì ń béèrè brother it's not gonna be easy like you know dey Nigeria ọ̀dẹ̀ tí bá sí Nigeria ńkọ́ eléyìí tí mò ń ṣe nígbà rò pé easy ni. Ukraine, we are with the Ukrainian reserve forces as they train today, and we'll bring you up to speed with what's happening in this conflict as both sides, the Russian military. Òtútù ló ń jẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o òtútù yẹn kò dá rárá ẹ bó yín sọ̀rọ̀ very fast it's because of the cold ẹ bó ṣe dira pa òtútù ni o. Like I said, let's enjoy this video a little bit more. And the NATO troops deployed in Europe, and of course the Ukrainian military getting ready for what may be an invasion. Kí ló ń pè ní invasion? Invasion means àwa jókòó terrorist ń wọnú ilé a fi ń ṣe ẹ̀fẹ̀ asọ́di oh my God I pity my Yoruba people. Do you understand what is invasion? Let me first, before we even play this video, gbogbo yín ni mò ń kí bàbá dárúkọ yín gbogbo yín pátápátá
let me just remind us of this video, because we are living we are living in denial as Yoruba people. This video will first buttress why we should declare Yoruba nation before the invasion that is already on our doorstep. What you are learning already, but let's watch this video. Which is it for you, Dr. Badaya? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Okay. How will the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. Now, Injawa prepare Lati. Thank you very much, Kazim Samuel. I will appreciate that if you send me a WhatsApp and a message as well. We need to start getting people that are outside the UK, our real followers. We can just give you access to the back end of our platform, where you can also show us the view from that location where you are. Kazim Samuel, reach out to me, info@koikimedia.com, or send me a WhatsApp after the conversation. Let's go back to this video. You've watched what Malafia, may Almighty Allah, continue to forgive, and those that he left behind. He's dead now. He's gone. He did his own best. His video is still what we are using. People will talk about him till thy kingdom come. Video like almost every day, if not almost every week. But at the end of the day, he has delivered a message and he has passed a message, and it's entirely up to us whether we keep that message and we work with it. Let's go back to this Eon. Why on? Or how do you, whatever the pronunciation is. It says there, the headline, Ukrainians prepare to defend themselves as people prepare for a possible invasion by Russia. Injawa were prepared for the invasion to Tiwalan already. It's not just the armed forces who are training for war here. Even regular civilians who become a part of the reserve forces are preparing to take on the mighty Russian military. Did you hear what I said? Even a regular civilian, an AK-47, an AK-20, an AK-10, but gbogbo tí àwọn bàbá ńlá wa fi ń jà níjọ́ náà lọ́hùn, gbogbo ibikíbi tó bá wà, ẹ̀yin tẹ́ bá wà nílé, ẹ rìnrìn àjò yẹn, ẹ wá lọ síbẹ̀. Èyí tó bá nídìí adìyẹ, tádìyẹ sí kí kó ta wọ́n jí níbi tó sùn sí. Gbogbo àwọn eégún wa tó ti lọ, ẹ fún wọn lóúnjẹ tó fẹ́ jẹ, àgbàdo lóúnjẹ ni ẹ fún wọn, ewúrẹ́ ni ẹ fún wọn, gbogbo ibikíbi tó bá wà, ẹ lọ máa disturb wọn, ẹ wá sàárè wọn lọ, kẹ́ ṣe tutù síbẹ̀.
pé wọ́n gbọ́dọ̀ filẹ̀ Yorùbá sílẹ̀. Àwọn mùjẹ̀mùjẹ ti wà láàrin wa, àdẹ̀ ní bá ṣe pé bá wọn jà kó dìde kó ràn wá lọ́wọ́ torí pé a máa defend ara wa, pé àní defend ara wa irọ́ ni, àní ní kẹ́ lọ gbébọn, àdẹ̀ ní kẹ́ gbé kùmọ̀. But n tí bàbá ńlá wa fi ń jà níjọ́ náà lọ́hùn tó fi ń pè wá ní ọmọ aládé, ẹ wá lọ síbẹ̀, má bí mi pé Koiki Ibo ló wà, problem ti ẹ nìyẹn, ẹ wá lọ. Lókàlùkù ló ṣà ní ìdílé, èmi mọ bí tí ìdílé tèmi wà nísìn, èyí tó jẹ́ tèmi èmi náà máa ṣe, ìwọ náà lọ ṣe tọ̀dọ̀ tiẹ̀, bí gbogbo abájọ ń ṣe, kò dé Kristẹni lọ́wọ́, kò dé Mùsùlùmí lọ́wọ́, wọ́n dẹ̀ dín lọ́wọ́, problem ti nìyẹn, kò ṣe problem tèmi. A fi gba Yorùbá nation, ẹnu lẹ́rọ̀ wa máa fi gba Yorùbá nation. Ẹ wo ìyá yìí nísìn, ẹgbọ́n kan tí ìyá yìí fi ṣe, ẹ wo jágàmù tó gbé jáde, àwọn ò ní jágàmù nísìn, but àwa náà ní tí bàbá ńlá wa fi ń jà. Bàbá ti declare Yorùbá nation, we are not going anywhere, eré ọwọ́ là ń ṣe, tẹ́ńtẹ́. Mariana Zaglo, mother of 3, is readying her long rifle. She signed up 2 years ago to be in the reserves and has undergone sniper training. This 52-year-old defense reservist insists. 52 years old, mother of 3, ó fẹ́ kú fún ìlú ẹ̀. Oh my God. Bí àṣà bàbá tí ṣe bàbá ọba àbíkílẹ̀ ń pe Solomon, àná òun fẹ́ kú. Àná òun fẹ́ kú. A tó máa fàdírẹ́sì ilé ẹ̀ sílẹ̀, àná òun fẹ́ kú. Ṣé ọba Solomon lẹ́ ń pe àbíkílẹ̀ ń pe bàbá yẹn? Àwọn ò fẹ́ kú nísìnyí ẹ̀kọ́ ẹ̀rí tí ẹ̀kan bí mi. Ó ní Koiki, ó ní brother, it's not easy like that o, because you know the Nigeria, you dey talk like that. Nítorí kò yẹn ò fẹ́ kú, kò fẹ́ kú, ó dẹ̀ fẹ́ gba Yorùbá nation. Àbí ẹni tó fẹ́ gba Yorùbá nation ò fẹ́ kú, àwa ń ṣe Yorùbá ló lọ́gbọ́n jù, Yorùbá ló lọ́gbọ́n lọ jù. Àwọn agbé show wa, àwọn agbé oríṣiríṣi program wa. Ìtò yẹ ká máa sọ fáwọn èèyàn nínú ni pé tí wọ́n bá make a declaration ní àlọ́ UN ò ní sọ̀kalẹ̀ wá, gbogbo ẹnu mo fi sọ. Wá United Nation ló jẹ́ United Nation. Àwọn ilé nísìn àwọn ò ní ìbílẹ̀ tó fi ń jà, nípa àwọn fi ń jà látàyé dáyé nìyẹn, nípa àwọn forefathers wọn fi ń jà, òun làwọn gbé jáde ní. She is going to train as a sniper. Ọmọ tó ń pè snipers tó bá fún ẹ lórí báyìí ó lọ nìyẹn. Ẹni tó lọ train for snipers ẹ mọ̀ pé ó fẹ́ kú nìyẹn. Ẹgbọ́n nǹkan tó sọ níbí, ẹgbọ́n nǹkan tó sọ, ó ní òun ò fẹ́ pààyàn but òun ready láti defend ilẹ̀ wọn. Àwa náà fẹ́ pààyàn but a máa defend orílẹ̀-èdè wa. Okay? You want yogurt? Okay. She is willing to fight to defend her country. She's willing to fight to defend her country. Ó fẹ́rẹ̀ sílẹ̀, ó fẹ̀mí ẹ̀ sílẹ̀, ó fẹ́ defend ìlú ẹ̀. A ní kẹ́ lọ jàmọ̀lá tẹ́wédú ní sẹ́ẹ̀lì ní àti máa bẹ̀rẹ̀ pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ká máa fi gbogbo ẹnu sọ̀rọ̀. Nígbà tẹ́ bá jàmọ̀lá tẹ́wédú dáadáa, that means kẹ́ fẹ́ defend orílẹ̀-èdè yẹn nìyẹn nígbà tá a bá máa make a declaration. Kó bá wọn ká ṣe gbogbo awareness láyé. Tá a bá gbé àwọn the necessary step, eré ọwọ́ là ń ṣe, Yorùbá nation yẹn, eré ọwọ́ là ń ṣe, àìtí ready. But tá a bá ṣe gbogbo tó yẹ ká ṣe tán, ká mú date, ká jẹ́ kí wọ́n mọ̀ pé àṣeré sẹ̀, then wọ́n mọ̀ pé yes, àwọn people is serious. But politician who wà nísìn ọ̀rọ̀ rí apá serious. Àwọn politician wọ́n lọ ń threaten àwọn ọmọ wa ní Òkè Ògùn nísẹ̀yìn. Mo sọ fún yín, àwọn ọmọ yẹn ní kí n sọ fún yín o, ṣé Shina Pell àbí kí ló ń pè é, àti gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olórí PDP àbí APC, bẹ́ẹ̀ bá súnmọ́ àwọn ọmọ yẹn, wá súnmọ́ yín tán, wá fi nǹkan wọ̀nyí. Wọ́n ní sọ fún yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá súnmọ́ àwọn ọmọ yẹn ní òkè, ó dẹ̀ níbẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá, tí politician kan bá súnmọ́ yín kẹ́ súnmọ́ wọn tán délẹ̀, àbí wọ́n fi ṣoríire ni. Bí politician kan bá threaten yín pẹ̀lú ọlọ́pàá, ẹ sọ fún ọlọ́pàá yẹn pé family ẹ̀, àfi tó bá jẹ́ pé family ẹ̀ ò gbé nílẹ̀ Yorùbá, èyí tí family ẹ̀ bá ń gbé nílẹ̀ Yorùbá, ẹ fọmọ Yorùbá wọn. DSS tó bá ti ń threaten yín nísìn, ẹ wá family ẹ̀ kẹ́ fi Yorùbá wọn. Sójà tó bá ti ń threaten yín, ẹ make sure pé ẹ tẹ̀lé wọn down, tó máa fi mọ ibi tó wà. Ó níbi táwọn náà ń jẹ̀ sí, tó bá wọ uniform. Ẹ̀yin mọ̀ pé gbogbo wọn kọ́ ló ń wọ uniform lójoojúmọ́ ni. Àwọn náà níbi tó ń jẹ̀ sí, ìbí lè fi wá dó, ó lè fi wá bá aláṣẹwó sùn lágbègbè yín. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa mú mọ́lẹ̀. Àbẹ́ fẹ́ kúre ní anáfẹ́ Yorùbá nation, akásí yín ni, ṣàbá yín jà ni. Then threaten àwọn ọmọ ọlọ́mọ, mò ń bọ̀ náà. I am a soldier now, and of course I must follow orders. Whatever the order is, I will follow it. I will not kill people
But I will protect my home. Это тоже имеет свое действие. Òun ò fi pààyàn. Ukrainians hardened Ó náà òun ò fi pààyàn but òun máa defend ilẹ̀ òun. Ilẹ̀ ni. Nígbà tí Russia bá invade wọn, ẹ mọ̀ pé wọ́n di ẹrú Russia padà nìyẹn. À ń bọ̀sibọ́sí wọ́n ní a lot of allies. American kó troop lọ síbẹ̀, UK kó troop lọ síbẹ̀, olúkálukú ń ṣe tiẹ̀ láti make sure pé Russia ò ní invade wọn. You know, a máa gba Yorùbá nation àbíkú. Ta ló wá fẹ́ ta lẹ fẹ́ kó wá lọ forí la kú? Ṣé Ìgbòho lẹ fẹ́ kó lọ forí la kú? Àbí ìyẹn náà ni gbogbo wa ṣe ń dúró dè. Tó bá yẹ pé àdúró dè ni àti dáhùn ìgbésẹ̀ tó yẹ kí gbogbo àjọ gbé àtẹ̀mí àtẹ̀yìn. But à ń dúró dè Ìgbòho nìkan. Ṣé Ìgbòho nìkan ló máa jà? by the years of conflict are not panicking and are readying themselves in case the worst does come. There are enough weapons for everyone. And if you want to get a weapon and go to war, the Ukrainian authorities will give it to you. Ṣẹ̀gbọ́n kan tó sọ, ìbọn pọ̀ rẹpẹtẹ, ó pọ̀ bùà wọ̀ rẹ nílùú. Ìbọn sùn lọ rẹpẹtẹ, àwọn ò níbọn nísìn. Àmọ́ a ní tí àwọn bàbá ńlá wa fi ń jà. Ní táwọn bàbá ńlá wa yẹn fi ń jà yẹn. Òun ló yẹ káwa wá lọ máa wá nísìn níbikíbi tá a bá ti lè rí. Ìbàdàn ló wà ní káwa lọ, Àkúrẹ́ ló wà ní káwa lọ, gbogbo ibikíbi tó bá wà káwa lọ síbẹ̀, ká lọ tọ́ wọn níjà, ká lọ jí wọn padà, pé kán má sùn tó ò dẹ̀ gbọdọ̀ fi wá sílẹ̀. It must be a fight to finish. If we don't get it now, forget it. Tá bá ti miss slot tá wà lẹ́nu ẹ̀ tá à ń bá lọ yìí, forget it. Ẹ bá rẹ̀ pé tá a bá gba Yorùbá nation rẹ̀ pé Kóìkì lẹ́ máa dì mú ni. Kí àwọn kan máa ti pè àti gbà pé. Ṣé ẹ rò pé Kóìkì lẹ́ máa dì mú ni? Kóìkì kọ́ lẹ́ máa dì mú. Ẹ rò pé ẹ wá sọ pé Kóìkì ṣe ìbò ní pé a máa gba Yorùbá nation. Ẹ bá ti fẹ́ gbà ní kọ́ ni mo ti sọ fún yín nísìn. Ṣé èmi nìkan mo fẹ́ gbà? Ṣé èmi nìkan ni máa gbádùn ẹ̀ tá a bá gbà tán? Ṣé kò ń ṣe pé gbogbo alájọ máa gbà tá a máa jọ jẹ̀gbádùn ẹ̀? Tẹ́ bá dẹ̀ fẹ́ pé gbogbo èèyàn ló fẹ́ kẹ́ gba Yorùbá nation. Ẹlòmíì wà bó fẹ́ 10 years nísìn plan wọn nìyẹn pé bí after 10 years ẹlòmíì á máa sọ pé after 10 years Soviet Union a year before tó máa gba independent ẹ tó bá doubt wọn níjọ́ náà lọ́hùn 1990 wọ̀ tí mo kàn máa kúrò nínú Soviet Union nígbà tó máa di 1991 December 26 ìjọ Boxing Day wọ́n ya kúrò láàrin wọn ni they become an independent country. Kosovo nísìn ti dá dúró. Ẹ jẹ́ ká fi lè sílẹ̀ because like I said I can't use too much of this video because it doesn't belong to me. Èmi kọ́ ni mo ní. Let's come back to some of these I've opened up there. How do you start a country? This article was in 2017 by BBC. Àwọn tẹ̀kúkú trust náà nìyẹn. Ẹlòmíì nísìn bí BBC bá ní kọ́ fún wọn ní £10 láàárọ̀ yìí nísìn kíákíá ló máa bẹ̀rẹ̀ sí ń dá síbẹ̀. Bí BBC bá ní àwọn ọmọ school ní UK wọ́n fẹ́ £1 gbogbo wa máa sáré fún wọn. Bí Kóìkì bá wá síbí báyìí nísìn ẹ jẹ́ ká raise owó fáwọn ọmọ wa o Kóìkì kí lẹ fẹ́ fowó yẹn ṣe ṣe máa wá ṣàkáùnt ẹ ní sóríire gbogbo yín ẹ máa ń béèrè ṣì yẹn. Bí BBC bá náà fẹ́ ṣe nǹkan kan nísìn but àwa nísìn tá a bá ní àwọn ọmọ wa tó wà ń lé o wọ́n fẹ́ jàmàlà tewédú o wọ́n máa ra àgbo wọ́n máa ṣe díso wọ́n máa rìnrìn àjò kan o ẹlòmíì àfẹ́ mọ kúlẹ̀ ẹlòmíì £20 tó fẹ́ filẹ̀ bá ó fẹ́ mọ kúlẹ̀ gbogbo tẹ́ fi ṣe àdẹ̀fẹ́ gba Yorùbá nation àwọn dẹ̀ wà ní comfort zone. Ẹni tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀ mi náà ṣe kó lọ ṣe 7 months. Tẹ́ bá ti ṣe 7 months ẹ dẹ̀ máa ṣe ju 7 months lọ ẹ ṣe ju 7 months lọ yàtọ̀ sáwọn tó wà nílé nìkan ọ̀tẹ̀ gbogbo atájọ́ wà níta tá à ń ṣe Yorùbá nation tẹ́ bá fẹ́ sọ̀kọ̀ ẹ lọ sílé tẹ́ bá ti délé kémi náà máa rí yín báyìí pé yes ẹ wà nílé èmi lọ lákú ni ẹ rò pé létí mo lọ yẹn nǹkan kan lè ṣẹlẹ̀ ni àbẹ́ ẹ̀yìn ọmọ yẹn. Let's go straight to this document. How do you start a country? Wọ́n la fẹ́ sọ̀rọ̀ lé. Báwo nìyàn ṣe ń bẹ̀rẹ̀ ìlú? How do you start a country? Mo rí ẹ̀ ń bẹ̀ Bashiru Mustapha, mo rí ń bẹ̀ yín ti Ifọ̀, mo kí gbogbo yín ti Sango, mo kẹ́yìn ti Badagry, mo kẹ́yìn ti Ìdíròkò, mo kí gbogbo yín pátápátá.
Let's continue. October 1st, Catalonia held an unofficial vote to determine whether or not the region should break away from Spain to become an independent state. Ẹ̀rọ pàwọn nìkan la fẹ́ dá dúró ni. Àìmọye àwọn ìlú tí wọ́n ní wọ́n lára nínú ìlú tó wà. Catalonia wants to break away from Spain. It is not the first time that such a region has sought independence. But what things do you need to become an independent state? Kí làwọn nǹkan tíyàn máa fẹ́? Kí làwọn nǹkan tíyàn máa need? Kó tó di pé o máa jẹ́ ìlú tó fẹ́ dá dúró. That's the question mark. If you want to read a little bit about this document, let me share the link, but I'm going to come out of this slightly so that we don't have a double screen. Once again, Akibugbe yín ọmọ Oòduà kò ní sú wa ẹni tó ń tọwọ́ bọ̀ ìtòrí Ọlọ́run. Okay. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. Ẹ má yẹ kí èèyàn kan sọ fún yín pé Yorùbá nation yẹn ẹ ó máa pẹ́, àwa la fẹ́ kó pẹ́. Tàbá ti fún wọn ní date pa máa declare ẹ bí gbogbo international ẹ rí bí gbogbo media pátápátá all over the world. Free press la máa gbà. Wọ́n máa ṣe interview for everybody. Kí á lọ máa gbé bàbá Akintoye lọ sí United Nations. Because wọ́n mọ̀ pé wà la fi dé nìyẹn. But nígbà tá a fẹ́ ṣe yẹn, that means we are not ready. Ká máa ṣe analysis, ká máa sọ̀rọ̀. Nàìjíríà ọ̀dà àti mọ̀ yẹn tẹ́lẹ̀ ni. Ṣọ́ṣẹ́ máa sọ fún yàn pé Nàìjíríà ọ̀dà ni. Kò sómi, kinní kan ṣẹlẹ̀, kinní kan títí ọ̀dà, wọ́n jíyàn gbé. Gbogbo àmọ̀ yẹn tẹ́lẹ̀, gbogbo akọ́lá àmọ̀ yẹn tẹ́lẹ̀. Everybody knows that ìyẹn ò ń ṣe conversation mọ̀. The conversation now is how do we declare Yoruba nation? That's the conversation on the table now at the time. We're just under 370 days. Káwọn tó ṣe election ọ̀nà fẹ́ ṣe. Ọ̀nà fẹ́ gba Yoruba nation. Àwọn dúró fún àwọn governor. Kò ní dá fún governor náà. Governor kọ́ governor ni. Let's continue. Again, what things do you need to become an independent state? Question mark. Yẹ máa highlighted. Because olè náà rí ibi tí mò ń kà nísìn. But àdẹ̀ ti share link yẹn náà lè lọ kà fúnra yín. The four characteristics. You can't be a real country unless you have a beer and airline. So they say, rock musician Frank Zappa, ìyẹn ṣẹ̀fẹ̀ ni. Ó ṣe jẹ́ pé ó máa ní beer àti airline kó tó lè sọ pé you are a country. But actually, international law experts are much more likely to identify four main facets of a state: a people, a territory, a government, and the ability to conduct relations with other states on a sovereign basis. Let me just highlight that alone for now. It will be more highlighted, and let me increase the front so that those of you that are watching can be able to read along with me. According to international law, kí làwọn nǹkan tó lè fi identify èèyàn pé ẹ fẹ́ jẹ́ Yorùbá nation tẹ́ ń sọ yìí, kí làwọn nǹkan náà? Nǹkan mẹ́rin làwọn international law experts sọ. Territory, ìjà ní orílẹ̀-èdè gan tẹ̀ ká lè sọ pé àwa la ní territory yẹn. Yes, ilẹ̀ wa kò wà entangle, kò lọ́pọ̀ mọ́ bí ti àwọn Palestine àti Israel. Ilẹ̀ tiwa nísìn tẹ́ bá lọ wo geographical space wa, encroach ẹlòmíì bí àwọn Igbo, encroach àwọn ẹlòmíì bí Hausa àbí Ṣẹ̀kírì àbí whoever. Tiwa dá dúró ni. Tẹ́ bá lọ wo map, fún àwọn tó mọ map yẹn wò. Tẹ́ bá lọ wo map ilẹ̀ Yorùbá, ó dá dúró ni. Ìyẹn ló ń pè ní territory. People, àwọn wo ni people? Àwa elédè kan náà. Mo kúkú gbá Hausa. Tó bá gbá Hausa yàtọ̀ sí pé elédè tiẹ̀ gangan. O gbá Hausa torí pé ohun ẹ̀ kò gbọ́ ni. O gbọ́ Igbo, ohun ẹ̀ kò gbọ́ ni. O gbọ́ Fùdédé, ohun ẹ̀ kò gbọ́ ni. Bọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, bí ṣe ń sọ Yorùbá yìí nísìn, ó lè yàtọ̀ sí Yorùbá mi, bọ̀ Yorùbá tí mo ṣe ń sọ yìí, ó yé gbogbo èèyàn. Okay? Ìyẹn ló ń pè ní territory. The ability to conduct relations with other states. Gbogbo ìgbà ni bàbá Akintoye sọ pé we are not going to be hostile. Ní láti wà hostile sí Hausa àbí Igbo àbí àwọn ẹ̀yà míì nígbà tá a bá gba Yorùbá nation tán. Kí la fi bá wọn jà fún? Let's continue. The definition of a people is much disputed, but some might argue that it means a permanent population
with a concept of and a belief in their own nationality. Ǹjẹ́ ìdí tá a ṣe fẹ́ gbà? You want more? Eh? Okay. Báwọn ọmọ ṣe náà ṣe ń béèrè nìyẹn tó ń wọnú fíríjì lọ fún wọn àbó òun yóò dì í. Ǹjẹ́ táwọn ọmọ ẹ bá bẹ̀rẹ̀ yúgọ̀tì láàárọ̀ ìyẹn orí ìgbọ́dọ̀ ẹ̀ ti fẹ́ rí yúgọ̀tì. Olówó ló ń mu yúgọ̀tì Nàìjíríà, ìlú òṣì. Yúgọ̀tì lọmọṣẹ́ mu tán nísìnyí tó wá gbà mí. Nígbà kan fẹ̀yẹ́ pé màá ló tọ́ ń dá gan kò mú yúgọ̀tì jáde. The definition of a people, tẹ́ bá wo background yẹn ẹ rí pé Yoruba nation òun ni mo fi lò pẹ̀lú bàbá Akíntóyè. One people, one language, one culture. The definition of a people is much disputed, but some might argue. Then close the lay and need them. The definition of a people is much disputed, but some might argue that it means a permanent population with a concept of and belief in their own nationality. Ǹjẹ́ believe nínú nationality Nigeria? Mo rí ẹ̀ ń bẹ̀ Saheed Ọmọbọ̀tá. Tàbá ti ṣojú òkú gbogbo náà lè máa pẹ́ ṣe sùúrù díẹ̀. Ẹ jẹ́ ká ṣe analysis dáadáa. Torí ibi tá a fi ń lò gangan lélẹ̀, a fẹ́ gba Yorùbá nation. Tí wọ́n bá ti fún wa ní date tá a máa declare, gbogbo à ń ṣeré ọwọ́ nìyẹn. That means pé a fi lọ. À ní ìdí ọba kankan kó tẹ̀lé wa. Yorùbá bá ti declare, ọba tó bá fẹ́ kó ń ṣì máa wà lórílẹ̀‐èdè yẹn kó dúró. Ìtó bá dúró kó wà lábroad tá a máa fi settle down. Politician tó bá lè dúró kó tètè kúrò lórílẹ̀‐èdè yẹn. A máa bá wa sọ̀rọ̀. Bóyá kó máa bọ̀ ni àbí kó má tí wà. Nígbà tàbá tí gbogbo ẹ̀ bá débi tó yẹ kó dé. Ìjọ tàbá ti make a date tá a máa make declaration, gbogbo flag Nàìjíríà máa wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Police station ni, DSS office ni, kò sí kankan tó jẹ́ government official kankan mọ́. Gbogbo ẹ̀ wind down. Ìbá ti sọ fún wọn pé kó wind down tẹ́lẹ̀ tó dá wa lóhùn níwọ̀n dá wa lóhùn. But tá a bá ti máa sọ eléyìí, gbogbo èèyàn fẹ́ jẹ́ kí Yorùbá nation di another 10 years nìyẹn. Gbogbo ẹnu ni mo fi ń sọ. Let's continue. According to James Ivan, who teaches international law at the London School of Economics, àìmọye àwọn ọmọ ńláńláńláńlá ibẹ̀ ní DJ Copy lọ. Ọmọ Ọ̀tẹ́dọ́lá, ọmọ ẹ̀ tó ń san níbẹ̀ thousands of pounds a day. Lọ sórí Instagram ẹ̀ ń comment, hey fine girl. Tó bá jẹ́ pé ìwọ náà bàbá tiẹ̀ náà ó lówó ni, ó fi pé ìwọ náà kò yẹ ká ló fi lọ sí London. Ó mọ̀ pé tó bá lọ sí London School of Economics, ó mọ̀ pé ó ti ní advantage against ẹni tó lọ sí òkùnkùn Michael àbẹ̀ni tó wà ní Unilag. Kí ló rò pé àwọn yẹn ṣe ń sáré kúrò tó fi lọ sí abroad láti lọ study sí? But àwọn nísìn bàbá ẹ̀ kówó jẹ onóhùn ṣe oil and gas. Oil Nàìjíríà wọ́n kò fún wọn. Àwọn olè they all become proxies. Àwọn ọmọ wọn gbádùn. Wọ́n lọ sábẹ́ Ṣèyí Tinubu Èkó, Sanwó Èkó. Ìyẹn wá tún kọ síbẹ̀, a ní give me something now, I don't DM you. Tó bá yẹ pé ìlú dání, ṣé ọmọ Ṣèyí Tinubu lẹ́yìn kó máa DM àbọ̀mọ Ọ̀tẹ́dọ́lá, ṣèbí ìyẹn kó aláti máa wá sàkáǹtì automatic ni ọ̀dẹ̀ òmùgọ̀. A fẹ́ gba Yorùbá nation rò pé lásán ni. A máa defend ìlú wa. Let's continue. Also ties relating to those of practical share interest. Mo ní ká gbogbo eléyìí délẹ̀. So màá kọ̀ fà wálẹ̀ díẹ̀ sí ibi tí mo fẹ́ lò ń bẹ́ẹ̀ mo ti rí. Now recognition. Ibi táwọn kan ti máa ń sọ pé UN ò ní recognize wa. Ibo ni UN wà nígbà tó wá kó wa lẹ́rú? Ṣé ti dá UN sílẹ̀? Ṣé UN ò mọ̀ pé yà ń jẹ wá? UN ò mọ̀ pé bí ń pààyàn? Yìí ṣé UN mọ̀ pé àwọn èèyàn jẹun? Ṣé báwọn náà lọ sọ fún wa pé Nàìjíríà àbí ẹ ti gbàgbé data mi ti máa ń lò gbólówó àmú ti bá ń tọ́jú ẹ̀ sí bíbá ẹ jẹ́ bá yín lọ mú jáde ìlú jágbajàgba bó bá táìpù Nàìjíríà tí ẹnìkan tí ẹ ti ta ìlú tó yẹ pé àwa ní number 1 capital poverty of the world òun lówó yẹn passport yín ṣorí bó ṣe rí passport Kosovo lélẹ̀ Kosovo ti kúrò láàrin Serbia kò dẹ̀ sí nǹkan kan tó máa dá padà kódà wọ́n sọ fún wọn pé tẹ́ bá gbé mú pẹ́rẹ́ òun ló wà níbà Serbia can never reverse Kosovo independence Kosovo ti já wọ́n ti lọ́n ti wọ́n declare independent wọn ò dúró de anybody ó bá àwọn international community kò gbọ́ ó bá wọn kó má gbọ́ a ṣe ń bọ̀ lórí ibẹ̀ farabalẹ̀ wọ́n ti yá dànù àwọn ń ṣe lẹ́yàmẹ̀yà àfi kúrò lọ́wọ́ statistics nísìnyí gbogbo atrocity tó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà láti January kò síbi kankan tó lálàáfíà
bí kò géèyàn lórí kò fọyàn kò ṣe kinní kan kò gé lábẹ́ kò farun ìsàlẹ̀ gbogbo wọn fẹ́ ṣe rituals ẹ wo gbogbo ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀ lórí nínú ìlú jágbajàgba ìlú wèrè ìlú tó ń pè dẹnu ọmọ Nàìjíríà passport ẹ lélẹ̀ kò síbi kankan tí passport yẹn lọ sórí gbogbo ẹ red ni visa o máa need visa kó tó dé Afghanistan o máa gba visa can you imagine Afghanistan kó tó lọ Afghanistan tẹ́ pé àwa àti wọn lájọ ń tákà nípa terrorism sórí Afghanistan ní number 1 so yẹ kí Afghanistan tó máa béèrè visa lọ́wọ́ ọmọ Nàìjíríà tó jẹ́ kí Afghanistan máa béèrè visa lọ́wọ́ ọmọ Nàìjíríà àwa ní number 3 àjọ ń ṣe òwò terrorism ni àjọ ń ṣe òwò terrorism àwa àti Afghanistan tó ń béèrè pé o máa gba visa kó tó wá sílùú òun can you imagine unbelievable ọ̀dẹ̀ ó jí láàárọ̀ yìí nísìn ó ń lọ ṣọ́ọ̀ṣì ó ń lọ mọ́ṣáláṣí ó ń lọ sàlátù ìtọ́kọ̀ máa pín níbẹ̀ ló ń wá bí wọ́n máa pín ṣinṣin wọ́n máa pín àkàrà gbogbo ìgbà ló ń wá ẹni tó ti kú ẹni tó bá kú kọ́ lè gbé sàárà wá sí mọ́ṣáláṣí o rò pé tèmi bá lọ sí man ní sí Muslim Association of Nigeria bọ́ gbé sàárà wá tó bá gbé rẹ̀ sí wà máa tọ́ Koiki ṣe fẹ́ máa ní mo fẹ́ mo fẹ́ fi ṣe ebi kọ́ ló pa mí débẹ̀ bó bá kírun wá jáde ìwọ lọ sàlátù káàkiri London wọ́n ń da oúnjẹ nù bí wèrè ni ta ló máa jẹ́ bíyàn kan bá kú kọ́lọ́n foríjì òkú la máa ń sọ ọ̀dọ̀ tí ní sìn bíyàn bá kú ní sìn bó ṣe máa jẹrẹ sí wọn ló ń wá ẹni tó invite sí party ní sìn ó ti change aṣọ wò mí láàárọ̀ bá àbí bá fún ẹ nígbà tí ṣé mo parọ́ mọ́ ẹni ó ti kó sí white ó ti mọ̀ pé white làwọn èèyàn máa ń wọ̀ lọ sí àsàlátù tó bá busy dáadáa tó ti máa pín àkàrà tó máa pín ẹ̀kọ́ tó máa pín mọ́ínmọ́ín ìlú òṣì àwọn ọmọ ló ti jí láàárọ̀ ní sìn lọ́n ṣeré pa wọ́n ti gbé internet wọ́n lọ ń bọ̀ tó bá dọ̀ làwọn lọ school bọ́ bá bí mi dá kan máa lọ sí school ọ̀dẹ̀ ṣé mo parọ́ mọ́ ni Saheed gbogbo àdúgbò kankan nísìn ká ló kú lọ́n béèrè ẹni tó kú gan nísìn gan ọ̀rẹ́ owó fi sí ẹ ṣáà lọ ẹ wúlẹ̀ kẹ dábò kó máa bá tiẹ̀ lọ ìlú òṣì ìlú tó ti àlákà ó rí passport yìí bó ṣe rí red ní gbogbo ẹ̀ gbogbo bí torí red yẹn visa ní o ìwọ náà máa wò ó bó bá fẹ́ lọ Afghanistan ó nídìí visa bó bá fẹ́ lọ Albania ó nídìí visa bó bá fẹ́ lọ Algeria ó nídìí visa African country Algeria ìlú jágbajàgba I love Nigeria mo rí wọn lórí Twitter wọ́n debate let's go and get PVC rínú ìyẹn ṣe bí tó gbọ́n kankan òun mẹ́kọ̀ọ́ òun wà okay now ẹ̀wọ̀n pẹ́ tó bá jẹ́ activist òun máa wà okay irú èmi báyìí nísìnyí mo lè sọ pé mo wà okay ó kàn lè má dàbí ó lè má dàbí nì ẹ̀wọ̀n fáwọn èèyàn máa tọ́jú mi pé Koiki ìwọ ló láyà báyìí ibi ò lè ṣe tó ń ṣe yẹn ó yá gba 10 pound má bínú Saheed tó ń ṣe yẹn mi ò lè ṣe àkí ìwọ tẹ̀ ń pariwo ní Nàìjíríà ó dà gba 20 ẹ lọ máa fún wọn ní support ẹ fún support fún bàbá Èkìtì ẹ fún support fún Omíyalé ẹ fún support fún Gbàgede Mọ̀ ẹ fún support fún Ọmọlúkà ẹ support wọn àwọn lọ́wọ́ nílé àmọ́ tán fowó ṣe kíní kọ ìwọ náà lọ́lé kó lọ ṣe lọ́lé kó lọ jókòó ti bàbá Èkìtì lọ jókòó ti Ọmọlúkà o rò pé easy kí àwọn Nàìjíríà kó máa jágbe mọ́ ìlú jágbajàgba ìlú tó yẹ pé dadiyata ní sàmọ́bí tó wà ìlú òṣì ẹ support wọn ẹlòmíà fún wọn ní $20 á fẹ́ mọ tó fẹ́ á máa béèrè kílẹ̀ fowó yẹn ṣe ẹ̀yin ò ṣe lọ́lé kẹ lọ jókòó kẹ máa pariwo Yorùbá nation a ní ká lọ́lé nísìn ẹlòmíì Koiki mi ò lè lọ́lé o anyway ẹ má yẹ kí n kọ mo fẹ́ presentation mo fẹ́ ó níbi tí mo fẹ́ lò torí pé tí báyẹ kí spirit ẹ̀ tún lọ sókè díẹ̀ sí nísìnyí mo lè má land síbi tí mo fẹ́ lò gangan ẹ ní kúure gbogbo ẹ̀yin politician àjọ pàdé ní 2023 ẹ wá ṣe election àwọn ọmọ ń bèrè awareness campaign àríkà bàbá Dr. Aliu nìyẹn ẹ fún irú bàbá yẹn níṣẹ́ ká gbé 10 million fún ni kó máa káàkiri kó máa bá a sọ Yorùbá nation káàkiri àwọn Omíyalé nídìí èèyàn bá mi sọ̀rọ̀ níjọ́ òní wọ́n nídìí projector wọ́n nídìí ìrìnsọ̀rọ̀ ọ̀kadà mọ́ nísìn wọ́n nídìí projector kọ́tẹ̀ lọ́ọ́ máa fi báwọn èèyàn sọ̀rọ̀ ní abúlé kọ̀ọ̀kan ẹlẹ́mìí ni mo ti náwó sínú Yorùbá nation yìí ó wàhálà yín ti pọ̀ jù ẹ kú oríire o ẹ káàbọ̀. nígbà tó bá di gbàásgbòs gbogbo ó máa tètè yé wa but a bá ti make a declaration that means pé we are still going on the diplomacy náà nìyẹn ní òní di gbàásgbòs kankan mọ́ a máa ti fún ta bá ti ní a fẹ́ mú date ṣẹ́rí date yẹn lásán ta mú yẹn international committee private jet wọ́n máa lọ fi gbé bàbá Akíntóyè wọ́n ní di visa kan tó wọ Amẹ́ríkà pé kí ló ń ṣe wọ́n máa gbé lọ sí White House ni nígbà Yorùbá nation lójú ẹlòmíì nísìnyí let me just continue so ṣé wọn náà rí gbogbo òlú torí yẹn red tó bá fẹ́ lọ Australia visa ló need Argentina ó need visa
ṣé àwọn ìlú yẹn máa fún yín ní visa? Angola wọn náà ní di visa. Angola ní àwọn akéde Angola wá jẹ́gẹ́ bí ìlú orí ń bẹ bàbá mi Kúnlé. Angola bí wọ́n tẹ̀ sọ gbòòlù Angola. Let's continue. Ẹ jẹ́ ká padà sí orí BBC link tá à ń lò yẹn. Now ẹ jẹ́ ká wá sí, you can go and read more of this. The whole thing is, now kankan tí mo fẹ́ lò ń bẹ. Okay, let's go to Somaliland. Is a case in point. Britain kò síbi tí wọ́n ti jalè wọ́n ti dé Somali náà ní East Africa. Wọ́n káàkiri bí ẹ̀ṣọ́ oníwò lè mọ̀. Àwa ń dúró káwọn fún wa ní independent. Britain jọ fún wa ní independent. Queen Mother wá fún wa ní independent. Àwọn ọmọ aládé. Mo rí ń bẹ̀ bàbá mi Fẹ́mi Kàsálí, welcome on board. Ẹ ṣé gan ni sir. Mo rí ń bẹ̀ Dr. Benjamin, mo kí gbogbo yín pátápátá ni mò ń kí. Mo rí ń bẹ̀ bàbá wa Mr. Olatunji Awofeso. Angola, an oil producing country. Angola. Mo ń bọ̀ oríṣiríṣi ní Koiki bá ṣe ti bá wà lórí program. We are always online with people sending messages at the background. Oh no, send kankan Àkànjí mọ́ orí nǹkan tó send o. Kò tún lè send ẹ̀. Okay, kí ló send yìí? Ẹ̀yin ìyá ara mi ní Odùduwà nation. Bẹ̀tẹ̀ bá ti ń bá wa ṣe fídíò, ẹ bá ti fẹ́ bẹ̀rẹ̀ fídíò yẹn, ẹ jẹ́ kó wà ní slant. Kò ń ṣe tẹ́ bẹ̀rẹ̀ ní portrait, ẹ tún yí sí slant. Orí èèyàn máa yí bí mọ̀tòmọ́tò ni. Tún fídíò yẹn ṣe ìgé kò send ẹ̀ sí mi. Kò ń tẹ́ bá ti fẹ́ ṣe fídíò gbogbo ẹ̀ tẹ́ wà ń lé náà, ẹ jẹ́ kó mọ yín lára. Nígbà tẹ́ bá fẹ́ ká máa wò bẹ́ẹ̀ ṣe ń wo bí screen báyìí bẹ́ẹ̀ náà ṣe ń wo tọ̀dọ̀ mi báyìí nísìn. Ẹ bẹ̀rẹ̀ fídíò yẹn pẹ̀lú ẹ ṣe landscape lélẹ̀ àbí kò ń ṣe kẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú portrait kẹ́ tún dá padà báyìí kó yàn máa yírùn. Kí ló ń pa Ismaila lẹ́rìn? Ṣé mo parọ́ ni? Wàá máa wo fídíò mi báyìí, wàá máa wo government official tó gbé àwọn boys jáde, àwọn náà máa ń ṣe media, wàá tún máa yírí báyìí. Gbàtẹ́ pé what? No training, no nothing. So Àkànjí lọ tún fídíò yẹn ṣe, ètò send yẹn mo lè lò. Ìyànṣẹ́ ṣe fídíò, ẹ bá fẹ́ ṣe fídíò, kẹ́ tó click, kódà tó bá fẹ́ ṣe Facebook live, kó tó bẹ̀rẹ̀ live yẹn ló máa gbé fóònù yẹn sí ṣe portrait landscape ni tó flat. Kó tó click, tó bá ti mú ẹ click live lórí portrait tó wá dá padà báyìí, ó ti di gòbé nìyẹn, ìyẹn máa yírùn tí yẹn máa fi wò tán nìyẹn. They're just basic things of life. Oh, mà pọ́nyàn lọ ń ṣe one day training nílùú yìí. Wọ́n ní ìlú yìí, ẹ wá níwọ̀n ní PR. Kódà bó bá fẹ́ ṣiṣẹ́ nínú kitchen, wọ́n á ní kó lọ ṣe one day health and safety. Bó bá dẹ̀ mú certificate yẹn wá wò lè ṣiṣẹ́ kitchen yẹn. A máa rí government official tó tẹ̀lé àwọn government jáde. A máa ṣe fídíò, a máa yírùn, a máa ṣe báyìí. Wọ́n á máa wo fídíò náà bá ọgbà wá tí ń wò báyìí, akọ̀tún dá padà báyìí. Ṣé orí òpé ni? Ṣé pé kí wọ́n fún ọ ní kò lórí? Àtẹ̀yẹ́ pé gbogbo ìjàgbàjàgbà náà ni. Ẹ wo ti Britain káàkiri wọ́n dé East Africa náà kò síbi tó lọ. Olè ọjàlè káàkiri ni Britain lẹ́yìn pọ́n lé bẹ́yẹn. Olè gidi, tá a bá ń wá olè gidi àwọn ló lè. Musba Karo, a former British protectorate in East Africa. It was independent for 4 days in 1960 before it joined up with Italian Somalia. It remained part of Somalia until the government there collapsed in 1991. Then Somaliland unilaterally declared independence. Kí ló ń pa Elizabeth ìyàwó àṣẹ ọkùnrin náà yẹwà bí àbọ̀kùnrin ṣọ́bìnrin ní àbọ̀kùnrin Kọ́láwọlé Elizabeth orúkọ yẹn olórúkọ ọkùnrin nínú tó lórúkọ obìnrin nínú. There is a remarkable strong government, explains Rebecca Richard. It's had a series of democratic elections. It is peaceful, it is stable. There is an incredible amount of economic development that's taking place. It is pretty much everything that you will expect to see in a state, according to Dr. Richard. But Somaliland is not recognized by anybody
making life hard. Advantage táwa ní nísìnyí ní ọ̀dọ̀ tiwa ni pé ọ̀dọ̀ tiwa ní ilẹ̀ tó sùn tó pọ̀ pẹ̀lú a lot of things that people will negotiate with us. Countries will negotiate with us. Èmi mọ̀ tí Somaliland ní, but lórílẹ̀-èdè tiwa we have gas, a ní oil, a ní crude oil, a ní human resources. Human resources ní pé ọpọlọ wa báyìí ó ṣiṣẹ́ bí aago ni. There is limit access to some types of development assistance or humanitarian assistance. Kí ló ń fáwọn èèyàn ní humanitarian assistance? Nígbà yẹn pódè náà ni humanitarian assistance. Paul báwo ló máa ń sọ wọ́ọ̀dì yẹn? Peter Pay Paul àbí kí ló máa ń sọ ọ̀rọ̀ yẹn? Somaliland collapsed after the overthrow of the General S. Barrel. Okay, àtìgbọ́. There's limited access to some types of developmental assistance or humanitarian assistance, but a lot of that, especially aid that comes from UN, goes through Somalia. Access to international market is difficult without legal protections. Àwa yàtọ̀ nísìn sí Somaliland because ọ̀dọ̀ tiwa Elédùmarè bless wa dáadáa. Àwa la bless ara wa torí àfi declare Yorùbá nation. Àfi máa sọ̀rọ̀ ká máa sọ̀rọ̀. Nàìjíríà ọ̀dà àti mọ̀ pé Nàìjíríà ọ̀dà kí la fẹ́ ṣe sí yẹn. As Somaliland currency is not recognized outside its boundaries, it has no international value. All hail Biafra. Yeah, rob Peter to pay Paul. Thank you very much. For long. Now, let's come back here again. The concept which underlies the idea of nation state is self-determination, which is what we've been fighting for. Self-determination is not a crime. If anybody tells you that the job or what we are doing is a crime against the Nigerian government, tell them to toss it off. We're not fighting the Nigerian government, we're fighting for our self-determination. And it's our right under the UN chapter, even though we know UN is not going to come down anytime soon. If we like, we shout. Nobody goes, UN was anywhere. Yes, I should go on Yoruba. Rob Peter to pay Paul. We open the phone line maybe around 9 o'clock, which I believe I should have pushed this presentation to somewhere. Then, if we have a date to declare, that date alone becomes a threat to every part of the globe because destabilization is coming. According to the Oxford Dictionary, define it as the action of a people in deciding its own form of government, free determination of statehood of Nigeria that is killing us, postulated as a right. Break it down. Postulated. And sometimes the pronunciation is also something I love as well. Postulate. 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 Bí yàn bá click lórí ẹ̀, èdè Yorùbá ló máa sọ. Iṣẹ́ pọ̀ tá a máa ṣe. Iṣẹ́ pọ̀. So, into mean ni pé postulate. Suggest or assume the existence, fact or truth of something as the basis for reasoning, discussion or belief. Ṣé Yorùbá nation yìí, ṣé rọ́lá ń pa ni? Ṣé a mọ̀ pé Nàìjíríà ò kì í ṣèlú ni? Is that not what this is talking about? Let me go back again and give you the whole full meaning. Ultimate meaning postulate, me say, but I think the past sentence at the beginning is postulated. So the Oxford Dictionary defines it as the action of a people. Àwa ọmọ Yorùbá, àwa ni action. Tàbí sọ pé àfẹ́ Nàìjíríà mọ́, a máa make declaration in deciding to form our own government. Àfẹ́ kí Sanwó-Olú jẹ gómìnà wa mọ́ nítorí pé Nàìjíríà ló ń support. Àfẹ́ jẹ́ kí Mákindé jẹ gómìnà wa mọ́ nítorí pé Ọ̀yọ́ tó wà yẹn ilẹ̀ Yorùbá ni. Àmọ́ ìjọba Nàìjíríà ló ń tẹ̀lé, and that goes to all the Southwest governor. In terms on here now, the action of the Yoruba people deciding to form its own government. We form our own government. Heaven is not going to fall. It has been done before. When you and Korea accept to her, and they have something that we have, or we have something that we can give them as well. Yoruba land is blessed. We have so many things to offer everybody. So if we declare Yoruba nation, they would have to decide to us and tell the Nigerian government that we should start moving away from us. Because eventually we will have maybe 3 or 5 countries that will support us when we eventually declare. How about to declare? We secure our borderline. That's the first thing we do.
so that we don't have any kind of invasion, just as we can see happening in Russia, where they want to invade Ukraine, but more countries are flying all their artillery, their weapons, every logistics, blah, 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 satellite to Ukraine to make sure that Russia doesn't invade them. And it will, the reason the gas is one news the BBC in the last week, the gas price has gone up. It's because there will be a cut off gas very soon because Russia also supply Europe the gas. So again, this right was enriched in the UN chapter in 1945. And I think I was able to open something around there. Where is that template? I think I have it somewhere here. But well, yeah, if you look at this now, again, like I said, this was done after United Kingdom has already amalgamated Nigeria. So now let's leave this for now. Let's now come to this. Let me close this one. Let's come to this country, East Timor. Àti sọ̀rọ̀ lórí East Timor inori. I did a presentation on East Timor. The same problem tí àwa náà go through nísìnyí. They've gone through it as well, and eventually they are now their own country. It's called Timor East, Timor Leste or East Timor. It's a Southeast Asian nation occupying half the island of Timor. It's ringed by coral reefs, teeming with marine life, landmark in the capital. Only by one shake by independent one. You understand? But right now, they are free. Their population is 1.8 million. 1.3 rather. And if you look at it here, East Timor declared itself independent from Portugal in 1975, but was invaded by Indonesia. The militia killed approximately 1,400 Timorese and forcibly pushed 300,000 people into the West Timor as refugees. The majority of the country's infrastructure was destroyed during this attack, but they are now picking up again. They are better off now. So, we're going to see crisis here before we balance everything. Yes, there will be. But eventually, it will lead us to the best way to out of Nigeria. I can't understand what you're saying, Mr. Andy. So, if you look at here, 1975, they declared itself from independent from Portugal, East Timor. The Indonesia law invaded one. So the problem a lot of people are thinking is, okay, KOIKIMEDIA law declare Yoruba nation. Nigerian government will come and invade us. Who is the Nigerian government? It's not the APC government. You are looking at the whole mechanism of Nigeria. But Taba declare, we are also looking at the mechanism of every Yorubas. In their millions that believe in that nation would defend it to the last man standing. And that is where the international community will now say, okay, ìjà yìí ti tó, àfẹ́ kẹ́ para yín mọ́, ẹ má jà mọ́, ó dà kólúkálukú máa lọ. And that's it. And then things will start, occupying itself, things will start walking back. But if we are waiting for UN and all these people, gbogbo àwọn wa káàkiri ká máa lọ gbọ́ show káàkiri ká máa gbọ́ meeting ká máa ṣe this ká máa ṣe Zoom, it's not going to give us anything. Fact like Bolenu here. Let's come to Kosovo. Kosovo, officially the Republic of Kosovo, is partially recognized de facto sovereign state in Southeast Europe. Oh, you 1.8 lọ. Currency on euro. Continent under Europe lọ fi wọ́n sí. Or better off ju wọ́n tó wà nínú Nàìjíríà lọ tó gbé àmì wọn Nàìjíríà ó gbé flag ìwé dání ó gbé passport tó ti àlákà red ní gbogbo ẹ̀bẹ̀ ṣe rí yẹn ó máa gba visa ní kó tó lọ Belgium ó máa gba visa ní kó tó lọ Barbados wọ́n máa fún ẹ ní visa ó máa gba visa ní tó bá máa lọ sí Bangladesh okay Barbados ó máa gba visa free 180 days but tó bá fẹ́ lọ Bangladesh àwọn yẹn tẹ̀ ti band wa COVID ban pé kẹ́ má wà rárá wọn ò fẹ́ yín. Azerbaijan àwọn ìlànà òfin rí rárá Bahamas ó máa gba visa Australia e-visa visa require Argentina Armenia gbogbo àwọn òbí tó ń wò yìí as a Nigerian passport holder gbogbo tó bá ti rí red ó need visa ni o ká lọ wo United Kingdom UK tó colonize wa ẹ̀rí pé wọ́n ní ṣoríire
ẹ wò America visa, UK visa, ìbáwọn olùtẹ́fẹ́ wá náà nìyẹn. Turkey visa, Tunisia visa, Trinidad and Tobago visa, Tonga visa. Àwọn tó bá dé Togo nídìí visa kí lèèyàn wá káàkiri ní Togo. Togo wá gẹ́gẹ́ bí ẹ tún wá wo list tí mo sọ yìí visa free. Ẹ mọ̀ pé a ti sọ̀rọ̀ wọn ìlú wọn nísìn ẹ wòran ó better off kó máa gbé níbẹ̀ yẹn o than Nàìjíríà o bó ṣeré. Timo list ẹ wo tó bá máa lọ ò nídìí òǹdà òṣètìrì visa free. So what is the essence of all this, you know, UK àwọn ni masters wa níjọ́ náà lọ́hùn àwọn ló dá wàhálà sílẹ̀ wá fi wá sọ́dọ̀ wọn nísìn wọn ní kó lọ apply for visa ṣe ní document ṣe ní visa ṣe ní kinní kan tó bá kódà wá fẹ́ lọ sí Vatican City gan àwọn yẹn ti band wa pé àwọn fẹ́ rí wa COVID ban. Venezuela onídìí visa, Zambia àwọn yẹn ní o máa gba e-visa, Zimbabwe máa gba e-visa. Àwọn ọmọ aládé àwọn káàkiri all over the world. Wo Ukraine e-visa, Ukraine tó ń rúwà rúrú màrú mọ́ Russia. Let's come back here. Now, kí la mọ̀ nípa Kosovo? What do we know about Kosovo? Ṣojú ń rọ̀ ni. Ọlọ́run ìjọ àlàáfíà ni. Ìjọ ń rọ̀ ẹ kí n lọ ṣe tíì ni o. Ṣe tíì kì í fi jógẹ̀. Is Kosovo a country or not? Ìbéèrè. Ó dẹ̀ ní answer. The United States formally recognized Kosovo as a sovereign and independent state on February 18. Till date, Kosovo has been recognized by a robust majority of the European states, the United States, Japan, Canada. Kí lè rò pé wọ́n máa fẹ́ fi recognize wọn because àwọn náà ní kankan tó fẹ́ jẹ níbẹ̀. Báyé ṣe rí nìyẹn. Tẹ́ bá rò pé tá bá declare America máa bínú sí wa, UK máa bínú sí wa. Kí yálà máa yíṣẹ́ padà lọ́ máa support wa. Torí pé wọ́n mọ̀ pé we become an ally that they need, especially in West Africa. They will know that. Yeah, they will even deny you. I applied transit visa at UK embassy. I was denied. UK, yeah, where they gone. There was a poll that appeared that if you should declare Yoruba nation, I suddenly delete it. Please, can you send it back? I can't send it back. It's just something that we set up on the template. Let me set a lot of me now. So there's no way you can delete it from my own end. I bet you want to system in it. So you accidentally delete it. You must have done something on your own timeline. Once again, a very good morning. Happy Sunday to each and every one of us. We must not give up. We must continue to demand to opt out of Nigeria. That is the only way out. And if you think that to opt out is something that the federal government will give you for free, we're going to be here forever. We must declare so that we can move forward to opt out of that messed up country. Nigeria will never work. It is not designed to work anyway in the first place. But in time of confidence, they want to drag this forever. That's why they're not going to do anything now to make sure that we're out of Nigeria. We must be out of Nigeria. I still have it there. Mission in me now. So in Mountain, you said, Lord, should Yoruba declare our nation? Yes or no? So we're going to start taking calls in just about 20 minutes. So I've got a few things again. Yugoslavia. Yugoslavia was a country in Southeast Europe and Central Europe for most of the 20th century. It came into existence after World War I in 1918. Just ọ̀dọ̀ wa ni wọ́n ti ń kó epo àwọn Britain níjọ́ náà lọ́hùn. Àbẹ́ẹ̀mọ̀ gbogbo epo tó ń lò crude oil tó ń lò ọ̀dọ̀ wa ló ti ń pump ẹ̀ kó tó ṣe máa sọ fún wa pé hey, we found crude oil in Nigeria, in that land. They've been pumping the crude oil for a very long time. Even Barbados visa free is not free because you won't get a transit visa to get to Barbados. Gbogbo àwọn kìíní ẹ̀ 419 I pity I pity people. Look, go on. Màá share link yìí pẹ̀lú yín. You'll be amazed that so kí ló wá ní value passport in Nigeria gan torí gbogbo bí tó ń rí tó red yẹn gbogbo bí tó ní di visa nìyẹn. Okay, let me tell you in breakdown
148 countries around the world, you need a visa to get there. 30, you probably get a visa on arrival, and probably most African countries. You can see it there, right? Visa required in 148 countries around the world. Our population is about 206 million, and we still remain. And when you drop it down, it should be more than that. 214 are really low. Even of figure or wrong, we have about almost 90 something million people living in extreme poverty. So now, what Kosovo is saying, I don't know any problem, but they are still better off as a country on their own than being part of Serbia. Àwọn náà ní ìlú tó yẹ kó wọ́n nídìí okay lọ́dọ̀ tí wọn àwọn ní 147 countries that they have visa on when they have to go to those countries. Their passport power rank 84. Ẹ jẹ́ ká lọ wo ti Nigeria. Our passport power rank 85. So Kosovo is still far better than Nigeria. You can see the difference. Their population is just under 2 million. Their mobility score is 51, while our own mobility score is 50. So the question is, why then do you want to be part of Nigeria? Using the same passport, when we can have a Yoruba nation, a new passport, a new identity completely. Gbogbo kí nìyàn ní pẹ́ tá bá ti declare Yoruba nation. Wọ́n ṣe passport, wọ́n máa tẹ passport ní àwọn tó ń ṣe. Again, lọ́wọ́ dà kí mo ti who print passport? Wọ́n pọ̀ àwọn company kan ló ń ṣe yẹn. No, not passport photograph. Who print our passport for traveling? There are so many companies around the world. I'm a fún wọn ní contract yẹn ni. Òun lè lè nísìn. Who print your passport? I'm a fún wọn ní contract ní òun ní gbogbo kí ni yóò lè tá a bá tẹ̀ tí lè set up fúnra wa. Àkọ́kọ́ fún company kan kó bá wa tẹ̀ kọ́kọ́ ṣe passport wa tá a bá ti design ẹ̀ tá a bá ti agree sí. Gbogbo kí ni yóò ṣe tó lè náà. A ṣe wá ń fa kí ni ìgbà tẹ́ pa ń fa bí kan mọ́. Why are we wasting our time? I don't understand. Kí ló ń bà wá lẹ́rù gangan sẹ̀? Why are we kí là ń bẹ̀rù gangan sẹ̀? Ṣé Buhari là ń bẹ̀rù ni? How old gan ni Buhari fún wa rẹ̀? Ṣé Sultan of Sokoto là ń bẹ̀rù ni? How old ni Sultan of Sokoto? Ṣé àwọn tọ̀dọ̀ tiwa là ń bẹ̀rù ni? How old ni gbogbo wọn gan sẹ̀? Look at it now. Òun lélẹ̀. Okay, jẹ́ ká wo Nigeria. Let's see. Nigerian e-visa to improve migration. Kí ló mú jáde? The Nigerian Immigration Service has adopted a web-based portal on visa application and arrival 419. We just give this contract to people. In no time, we will have our own passport. Okay, passport index, Lele. It's almost similar to this one as well. Passport index, it's just a different rank. It will be what you rank a passport and would right by you. This year. Kappa. Ẹ̀yin ọmọ Yorùbá. Ìyà ń jẹ wá. Ẹ wo passport bó ṣe rank ẹ̀. Global Passport Power Rank 2022, United Arab Emirates. Australia company print Nigerian passport. Okay, she gonna Mr. Oluwakan. We have a lot of intelligent people that are watching this program. Ẹ jẹ́ ká wá fìyẹn ká sọ fún everybody. Ká mú date kó fún wa ní date ká. A lè declare Yoruba nation before the 2023 election. Kí ni kàn wá pẹ̀lú pé àgbáyé fẹ́ gbọ́ wa lọ ní gbọ́ wa. Lẹ́sẹ̀kẹsẹ̀ we opt out of Nigeria nìyẹn and we defend our land. Kò sí nǹkan tí ọ̀rọ̀ Buhari kọ́ ló wà nílẹ̀ kò ní kankan ṣe pẹ̀lú Buhari kò ní kankan ṣe pẹ̀lú APC PDP. Ìjọ tá bá ti declare gbogbo State House of Assembly wa kò function mọ́ nìyẹn kọ́ wa lọ jókòó síbẹ̀ nígbà tá bá declare tán. The next one is the next passport is Italy. Really? Ṣé pé passport Italy lágbára bẹ́ẹ̀ yẹn? Unbelievable. Really? Passport Italy lágbára tó yẹn. Wow. Then German.
passport tó máa gbé dání tó yẹ pé tó bá ń travel èèyàn láwọn passport kan lọ́wọ́ kò ní ṣe passport burúkú Nigerian passport yẹn wọn fi wá ń travel báyìí wá rà àwọn tó ń lọ pẹ̀lú àwọn passport gidi lọ́wọ́ àmọ́ pé yes àwọn eléyìí ọkàn wọn máa ń balẹ̀ ní. Nwoko said, I stopped using Nigerian passport in 2013 because of the insult around the world. You will be traveling with some passport. You will be given some kind of respect in the world. You travel with some certain passport, they will recognize you that And sometimes olórí burúkú lè làwọn òyìnbó yẹn náà, especially when they know that you're a black man holding a German passport, they'll be looking at you, they'll be looking at that passport. But they know that they cannot say that passport is fake because the moment I put it on the machine and the machine read it and say that passport is clear, they'll just be wondering, how did he get this passport? Our immigration officer, they think like that. How did this guy get this passport? You know? Ekaro, everybody. We open the phone line in 15 minutes. German passport, Sweden, Netherlands, Finland, all these small countries. Yoruba people. Austria, Luxembourg, France, Poland, Switzerland. Anybody to UK, wawake. Anyway, UK passport now where they, now they can't travel with the UK passport, they kidnap and they take and go Nigeria. What can you have effect? Where is Nigerian one? No, maybe they go down small. New Zealand, Belgium, Spain, Portugal, Czech Republic, Norway, Hungary. Okay, United Kingdom is almost out there as well. They're not very. I'm not now in late. United Kingdom too now very. You're now in there. So either one late. This is why you are suffering. Because of this nonsense passport. Let me move it closer so that it's easy for me to. Because of this your passport. This your passport. This one. They say ECOWAS passport. When it can Malta, we get there. Just a minute. Oh, look at Malta. Yes, all this small country. Ireland, United States of America, God's own country. Australia. Allow kan tó wà àwọn Yorùbá kan tó wà Australia. Greece, mélòó ni Greece. Kí ló wá? What do you want? Hello, Omodua. What do you want? Strawberry yogurt. Okay, let's just go on a short. Yes, red. Yeah, that's red. Yeah, squeeze. You squeeze it. You got. Yeah. You got it. You got. Yeah, let me show them. Come, bring it. No, not you. Work on him also. Just your yogurt. Let me show our people. You see? I'm gonna take it away. Oh no, for you got. Okay, you want bench up or book your wa. Yeah, bye. Yeah, upstairs. Okay, yes, Kasari, wait it on. Into everything back come. We need to lash it. Lithuania, Iceland, Estonia, Latvia, Japan. You know, travel to around Japanese yẹn. Àti kódà wọ́n máa ń gbé flag wọn máa fi inú wọn máa dùn ni. Tó bá ti rí àwọn ìlú kan tó yẹ pé àwọn ọmọ wọn máa ń lo flag wọn tó bá tún travel wọn máa fi sára aṣọ wọn, wọ́n máa fi sára kínní. Màmá wò pé ǹjẹ́ yóò lè tra. Ìjọ́ tí wọ́n ti ń travel ìwọ rí kódà àwọn tó ń lọ ṣe sport gan tó bá lọ gan wọn fi wọ aṣọ sport wọn lọ sí airport. Ìwọ rí yàn kan tó lọ tó wá fi flag Nàìjíríà wá fi gbogbo ara rẹ̀ wá ń bọ̀. Kí ló fi máa dùn náà ẹ̀? Slovenia, Canada. Mo kẹ́yìn ti Canada lọ́hùn. Ìlú wà lágbàáyé. Èwo lélẹ̀? Liechtenstein. Ìlú wo nìyẹn kẹ̀? Àwọn small European country yẹn nìyẹn, àwọn East Bloc. Singapore. Àwọn ìlú nìyẹn. Kábíyèsí. Cyprus, Croatia, Romania. Àwọn náà wà ń bẹ̀. Bulgaria. Gbogbo àwọn Eastern Bloc làwọn yẹn. Monaco, San Marino, Chile, Andorra, Argentina, Hong Kong. Àwọn ìlú nìyẹn. Malaysia. Àwa la fún wọn lépo yìí. Brazil, Israel, Obieda, Israel. Àwọn passport gidi. Wọ́n náà máa wo ti Nàìjíríà tí ìdè bẹ́ẹ̀ ó kò díẹ̀. Vatican City, Ukraine, àti sọ̀rọ̀ Ukraine lẹ́ẹ̀kan nísìn. Uruguay, Mexico,
Barbados, Brunei, àwọn yẹn lówó bí yẹpẹ̀. Peru, Bahamas, Marco, St. Kitts and Nevis. Now, why do you think people will come to Nigeria when they can travel to all this country? Wá sí ìlú tẹ́ máa jí wọn gbé tán máa lọ fi 15,000 pounds fi bẹ́ẹ̀lì èèyàn. Costa Rica, Taiwan, Panama, Colombia, Serbia, Antigua and Barbuda. Seychelles, is a very beautiful country but very expensive. St. Vincent and Grenadines, Trinidad and Tobago, Paraguay, North Macedonia, Georgia, Grenada, El Salvador, Montenegro, St. Lucia, Russian Federation. Wọ́n fi mo wo fídíò Zion yẹn. Russia wọ́n fi gbogbo mice wọn pé sẹ́. Ìjà yẹn máa dùn gan. Ìjà yẹn máa dùn. I hope they're not gonna fight. We don't need any fight around the world now. We just need peace. Russia. I mean Russia passport lọ́wọ́. Mauritius, Venezuela, Dominica, Vanuatu, Turkey, Moldova, Solomon Island, Honduras, Tonga, Samoa, Albania. And you think people will come to Nigeria? And all these countries, they go different places. But they're not going to come to Nigeria to come and do what? Nicaragua, Kiribati, Bosnia, Marshall Island, Qatar, South Africa, South Africa, Micronesia, Palau, Kuwait. Owó Kuwait ní agbára. Ó ní ìyàwó kan tó máa ń pè wá láti Kuwait. Owó Kuwait lágbára ju ti UK lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ecuador, Belize, Jamaica, Belarus. Ibo ní Nàìjíríà wá wà torí Ọlọ́run. Saudi Arabia, Oman, Bolivia, Azerbaijan. Àmàrí Nàìjíríà kẹ̀. Ibo ní Nàìjíríà wà ọwọ́ ìsàlẹ̀ pátápátá. Gambia, Kenya, Cote d'Ivoire, Mungano, Ghana, àti ndé ọwọ́ ìsàlẹ̀ 72. Ghana gan tó bẹ́tà wa. Tajikistan, Uganda gan tó bẹ́tà wa. Àbí mo ti kọjá Nàìjíríà ni. Benin gan bẹ́tà wa. Ibo ní Nàìjíríà wà. Ibo Nàìjíríà wà. Àmàrí Nàìjíríà látẹ̀ nǹkan kan. Àbí mo ti kọjá ẹ̀ ni. 85. Nigeria 85. Ìlú wèrè. Ìlú àwọn asínwín. Ìlú àwọn wèrè. Ìlú tó ti àlákà. Ẹ̀rí Nàìjíríà. Nigeria on the last page. Wá wà àwọn ìlú tó wà lábẹ́ Nàìjíríà. Libya, Congo, Ethiopia, Sudan, Bangladesh, South Sudan, Sri Lanka, Congo, Iran, Nepal, Eritrea, North Korea. Wo bi tí wọ́n talk join our mọ́. Kódà people are better off to live in all these countries than even in Nigeria. Imagine where Nigeria is and look at all the countries below Nigeria. Okay, I'm a true Nigeria. I'm going to go and vote. I will go and get PVC. Hello, Twitter, but she yama. Wọ́n ṣe ìranù. I will go and get Peter Obi to come and be Okorocha Ole. I will be the new pilot. I'm going to pilot this nation to a new Nigeria. Ọmọ àlè ètò ẹ̀kọ́ fi kerosene sí kọ́ ṣáná lè kó jóná tèrú kẹ́dẹ̀rú ẹ̀kọ́ kẹ́ má dá sínú omi o kẹ́ dá sátẹ́gùn kó máa bá wa gbé lọ sọ́nà tó jìn. All these 419 politicians. I will take Nigeria to quote the Quran. I will be the new pilot of Nigeria. All these 419. I pity you, my Nigerian people, who they call yourself Nigerian. I pity you. Look at Nigeria. Look at all the countries below it after Nigeria. Even people are better off in Libya. Mobilization not to be Libya is okay. Maybe we should tell these people that they must put Libya on top because more Nigerians are living in Libya. More Nigerians are living in Congo. More Nigerians are living even in Sudan and all these countries. So Nigeria should be at the bottom. Am I lying, my Biafra brother? Imagine Biafra passport on the top. Yoruba passport on the top. Look at Nigeria. Where do you want to go with this passport? Look at it now. Everywhere now red. Osha Jenny, red. All the way through. Or red the Lenny. Anywhere you want to go now red. That red means that 148 countries you will need a visa before you go there. Even United Kingdom. And you can't make it there, can't make a declaration. Talk about this song. Why don't you repani? Oh my big bass goes bang.
Anyway, let's open the phone line now and let's get your views as well. Even though we're almost now, let me quickly just touch on these. For those that might be thinking that some of those countries like US and European Union urge Kosovo to honor the local autonomy deal with Serb region. According to this article, prisoner European Union and the US envoys are urging Kosovo on Wednesday, and this article was put out there this year, February. So you can see that as much as Kosovo has left Serbia, but they are still pleading with them for some few things, because there will be some areas that even after we leave Nigeria, there will be some gray area that we have to tidy up among all other ethnic groups. Maybe we will tell them, okay, to use our waterways, you will have to give us some kind of commission. You know, there will be those ones are the nitty gritty. And this is what they're saying here as well. Okay, I want to leave you. All right, let's take the call since they've already come in. Hello, okay, Koti connect. European Union and US envoys urged Kosovo on Wednesday to implement a deal granting more autonomy to Serb majority municipal. So one beg Kosovo ní sẹ́ pé kó jọ kó tẹ̀ fáwọn àwọn Serb majority yẹn tó wà ní agbègbè wọn kó fún wọn ní autonomy. So that is on that. And on this side, Serbia can never reverse Kosovo independence. Ìjọ tá bá ti declare, nobody can pull it back. Ẹjọ́ tá bá ti ń pè ẹ ṣe ní kíákíá so that can get as many people in. Let's go straight. I think we have somebody calling from Germany. Hello. Hello, Ekaro, sir. I push it. One year. Push it. Mr. Koiki, that's the best. Mr. Koiki, anyway, she can declare the nation, which is what I saw authority, but kidney I have to defend Misale. You go home. Last time, we got down, and got down, every say, so I love the declare nation, bros. The map, you know, be with me, so you know, I declare. Clear the event that I want to sell it. Go see my colleague, yes, so clear you feel me, mommy, more be a female of the neon. Those are sensitive areas that we can't discuss on air. Okay, bros. Okay, yeah. Bros. Okay, all right, later. All right. Let me say this clearly: a declaration of a Yoruba nation and the fear of a lot of our Yoruba declare, defend, just like the last brother said. I'm sure we all know that there are things that belongs to us inside those territories. Taba declare, it belongs to us, doesn't belong to anybody anymore. Automatically. Let's go straight to Kuwait. Okay, that call dropped. If we don't do so, Bashimamawa Lele every day. How much analysis I won't come in, but I've given you everything that you need to know today. How do you form a country? In that one, look what it declaring. You've had it there. It has been done before around the globe. People have declared. With a single contalati were fearful. We have to declare. Let's go straight to the next caller. Ekaroma. Ekabo Soreto. Àwa ni ẹ mọ̀. Ẹ jọ̀ọ́ mo fi àsìkò yìí sọ fún àwọn èèyàn wa Yorùbá tí wọ́n ń gbọ́ tí wọ́n dẹ̀ ń listen. The best way to come out of this Nigeria is I declare Yoruba nation. Yes, because Tabankigbe referendum UN 81 deal. Wọ́n gbọ́ bó ṣe ń pa àwọn èèyàn tó ń kidnap àwọn èèyàn bá fẹ́ pé àwọn gbọ̀ngàn pàápàá ni wọ́n rán terrorists sí wa wọ́n máa terrorize wa lórí ilẹ̀ wa. So they will not come and do anything. But ìgbà tó bá ti di pé a ti declare Yorùbá nation wọ́n rí mọ̀ pé àwọn people ready láti gba ilẹ̀ wọn lóòótọ́ ìgbà iná máa wá. Wọ́n kàn ṣe ń wò pa bóyá ready lóòótọ́ ni. Èyí tá a ṣe ń sọ sí bẹ́ẹ̀ ṣe ń ṣe program all the time táwọn máyégún táwọn yìí ló ti di eyín. Wọ́n máa wé pé ṣèbí ọ̀rọ̀ náà náà mọ̀ sọ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀ lọ. But tí wọ́n bá ti lè jẹ́ kán declare Yorùbá nation tó bá ti lè gbọ́ déètì sétí
everybody wọ́n máa sit right gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ. They will keep calling on Professor Banji Akintoye because wọ́n máa mọ̀ pé there's going to be a crisis already. Wọ́n máa mọ̀ pé crisis máa wáyé. So ẹjọ́ àwọn èèyàn tó wà nílé náà tí wọ́n ń gbọ́ kí wọ́n máa múra sílẹ̀ torí ẹ ti ń sọ fún wọn ẹni tó bá lè ra ata gbígbẹ kó máa fi sábẹ́ bẹ́ẹ̀dì ẹ̀ kó máa fi pamọ́ pé kí ni ìjà yẹn ó ṣèjà oṣù mẹ́ta ó ṣèjà oṣù mẹ́fà ẹlòmíì ebi wà nínú nǹkan tó fi ń jagun kò kì í ṣe bọ́ nìkan ebi máa fẹ́ lómi ẹjọ́ káwọn èèyàn tó wà ní kó máa fi nǹkan pamọ́ sílé kó máa fi nǹkan pamọ́. Ẹ máa tọ́jú seed àwọn seed wà important. Ẹ máa tẹ́ bá ti ní seed ẹ máa dè mọ́ plastic bag ẹ dò sábẹ́ bed àwọn seed àti ẹgbẹ́ fẹ́ àtẹ lóúnjẹ ẹ tọ́jú seed yẹn because ó lè dé stage kan everything will just be grounded so seed yẹn tẹ́yìn bá ti dà síta á ṣì máa germinate ẹ máa rí nǹkan jẹ. Ẹ ṣé gan ni ìyá wa. We're still taking calls. This is now the time. You can disagree with me. You don't have to agree with my views. But that is what I feel from this platform. Speaking as the platform owner, that for us to move forward out of Nigeria, a date must be given now, not to Nigerian government. Because we're not fighting the government. We don't have any issue. The government does not own the Yoruba land. The federal government does not own Yoruba land. The land was put together by Great Britain, by the Queen, because our Queen, our generation, not even this Prime Minister, Boris Johnson, that created Nigeria. Queen Gongon Lomo Nipe, she's 95. She knows about everything. Slow the other one here. Slow the other one here. Slow the other one here completely. Ukraine. And don't pay We have a caller from Ukraine. Hello, caller. First time caller. Hello. Hello. That's Ukraine, Abi. Number Ukraine will show. Yeah. Ukraine only. Yeah. More questions close to the borderline. China ti launch a training. China máa gbé bọn. Of course, no, jagun no la wa no da wa wi ba yi no. Mo ti bá yín sọ̀rọ̀ sometimes ago no rí. So more wisdom sir. So idea that need ni gbogbo àwọn UN àwọn people yẹn they are full of hypocrisy. Likewise all these ECOWAS full of hypocrisy. Kò sí nǹkan tó fẹ́ ṣe. Come on, respect to Adam. Tabari nǹkan tó ṣẹlẹ̀ ní bí àwọn Guinea Conakry, Burkina Faso, tó ń ṣe ń jáde, tó ń ṣe ń sọ̀rọ̀. Where are they before? Wọ́n rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So action ní nǹkan like one need. So kọ́lọ́dẹ̀ ṣàánú. So tabakàn torí full support. The support ara wa taba declare kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ àgbà Yorùbá nation wa nìyẹn àgbà Yorùbá nation nìyẹn. Mo really appreciate effort you with ẹ ṣé gan ni. Love energy yẹn kò ẹ ṣé gan da. Yorùbá nation no going back. Ọlọ́run máa fún wa gbà. Àwọn náà dẹ̀ máa jà fúnra wa náà. Ẹgbọ̀rọ̀ lọ. Ẹ send message sí mi, mo máa fẹ́ connect mọ́ yín dáadáa pẹ̀lú Ukraine yẹn. Ó ní àwọn kankan tí mo fẹ́ connect. Ẹ send WhatsApp sí mi, ẹ kàn sọ pé orúkọ mi láti Ukraine. Màá bá yín sọ̀rọ̀ lẹ́yìn. Thank you very much. That's a very good call there. Ẹ̀yin dádì wa tẹ pè lẹ́ẹ̀kan láti Nàìjíríà. Tẹ bá ń wà láti Nàìjíríà, we love to listen to every one of you. Ẹ pè, but ẹ kọ reduce ìtẹ̀fín bẹ́ mi sọ̀rọ̀ yẹn. Tẹ́mi bá ti rí Nigerian call, máa override ẹni tó ń pè lábúrò, ẹni tó wà lábúrò àwọn lè pè anytime. But call tó ń bọ̀ láti Nàìjíríà tó bá jẹ́ direct, I override ẹni tí a bá ń bá sọ̀rọ̀ so that kẹ́yìn lè tètè wọlé because sometimes network, battery cell ńlọ́lẹ̀ gbogbo ẹ̀ ló ń ṣe hàn Nàìjíríà. Diarrhea ní Nàìjíríà ojoojúmọ́ ni kò dìgbà tó bá yàgbẹ́. Diarrhea ní Nàìjíríà tá a bá kúrò níbẹ̀ ojú kan la máa wà. Ẹ já lọ sí South Africa where we have a new caller. Ẹgbẹ́ òsókè. Hello, Mr. Koike Kusha. Ẹ káàbọ̀. Àkúsí mẹ́rin. Ṣé rí nǹkan tí program tẹ̀ ṣe láàárọ̀ in fact is a very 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 important and very enlightening program because ó jẹ́ kí làákàyè àwọn èèyàn ṣí. Because most àwọn èèyàn wa number one ìbẹ̀rù ti pọ̀ jù fún wa jù. Then a mọ̀ wípé èèyàn tó bá fẹ́ mumi inú àpáta kò ní wọ inú àáké òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Declaration yẹn is the only solution
kí àwọn àgbààgbà wa kó máa gbọ́ ẹ ṣe ń sọ bàjẹ́ ṣe ń sọ yìí. That is the only solution to our problem. Without that, 100 years to come, we will still remain in Nigeria. So declaration anyway, this is my boundary. And if you invade my boundary, anything that you see, then you see. That is just like it's just a direct declaration of war to the enemy, to whoever that want to come to your land. So if they want peace, they will be in their own boundary. If they don't want peace, then they will come. Then anything that happens, then they will see. So it's just as simple as that. So and our country to Mahaboshi in all over the world. Before since the extent of the world. So our countries don't share. All they gain independence one day, but they send to invade the country. So if we can do the same thing, then we remain a Yoruba nation for forever. And no country born of woman can come to invade our country. Kò nǹkan tó kún wa pẹ̀lú Nàìjíríà mọ́. A kàn ní the constitution ti wá ní. Anything tó wà lórí ilẹ̀ wa, èmi ni barracks army ni o, èmi ni unity DSS ni o, police station ni o, school ni o, banks ni o, everything, market ni o, it belongs to us immediately. With immediate effect ni. So nǹkan tó yá àwọn èèyàn ó pọ̀ gan ju nǹkan tó yá àwọn èèyàn lọ. So only contribution they may need to contribute to. So that's the only good, the best, and the good and the best idea. And the people. Thank you very much. All right. Joe. Àwòrán Queen lẹ́wọ̀ yìí. This is a new update. They've been talking about her in the last 24 hours. When did young Elizabeth realize that one day she will become the queen? This was 8 hours ago on BBC. The young Princess Elizabeth is far right. A woman tí wọ́n gbé sí orí ẹsẹ̀ yìí tó wà ní far right. Òun ló ń pè ní Ìyá Charlie. Tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Charlie. Ìyá Charlie la máa ń pè ní ìlú yìí. Ẹ gbóhùn sókè ẹni tó ń pè wá. Hello. Ẹ káàbọ̀ sà. Hello, White Lion. Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, akọ̀mọ́. Mo ń gbádùn ìwé yín sọ̀rọ̀ yẹn o. Pẹ̀lú bẹ́ẹ̀ tó ṣe gbé passport Zazu country. Òun náà ni Zazu country náà. Zazu country ni o. Bẹ́ẹ̀ ṣe gbé wọlé síta. Òun lẹ́ ń wò yẹn. Ṣé rí nípa ọ̀rọ̀ tẹ́ sọ? Bẹ́ẹ̀ni sà. Wípé kán declare Yorùbá nation. Bẹ́ẹ̀ni sà. It's a good thing, but a ò tí ì sanitize ilé wa dáadáa. Okay. Tá bá sanitize ilé yẹn dáadáa, ó máa wà easily fún wa. Okay. Oníkálukú àti boundary yẹn. Even ẹni tó jọmọ Ògùn state àdógùn state yẹn. Kò ní sí wípé oníkálukú máa lọ máa pàdé lọ́yọ́dọ̀ èèyàn kankan. Okay. For my own opinion. No. Every opinion is better. Àwọn èèyàn kan. Kí lẹ wí sà? Mo ní gbogbo opinion yẹn náà là ń tèkì yẹn náà la ṣe ń ṣojú òpó. Àwọn tó dẹ̀ ń So gbọ́ ń gbọ́. gbogbo àwọn èèyàn àwọn ilé wa gbogbo anídà tí wọ́n fi kọ̀ọ̀kan tó ṣe fọ́. Ká jẹ́ kán mọ̀ because bí wọ́n ṣe wà yẹn bílíìmù pé eré láti ń ṣe. Torí ẹ̀ tá ní wọn bílíìmù pé eré láti ń ṣe ni kò yẹ kán máa gbé àpótí APC or APDP kan kiri. Ó yẹ kán ti gbé conference gidi. Wọn ò respect àwa tá a jẹ́ Yorùbá gangan. Wọn ò respect wa àwọn olórí tó àwọn politician tó wà bẹ́ẹ̀ wọn ò respect wa wọn fún wa lọ́wọ́. Ń pé àwọn ọmọ táwọn ń jorí lórílẹ̀ òkìkí náà fẹ́ ẹ jẹ́ ká fún wọn ní nǹkan tó fẹ́ ẹ jẹ́ ká gbọ́ tẹnu wọn ò respect wa àpò àwọn àtọmọ wọn náà ń dùn so anídìí àti ọkọ sanitize lé wa gidi kan gbogbo corona orí wọn káwọn kọ́ bá wọn wọ̀ ṣe dànù náà ìyẹn gangan lẹ́yìn ìyẹn àwa fún ní kó wọn go ahead because tó bá happen now wọn ò ní believe wa especially àwọn kankan tó ṣe ń ṣe particularly tó ń dagbada white kiri so. Opinion, and I love that because that is why we are still doing what we do as an awareness. Awareness is not ended yet. Awareness is still an ongoing. Awareness. So we are still doing what the last caller said. These are Nigerian security wahala in the last January till date, right? Hardly had the dust raised by the death of the University of Jos student settled and a 32-year-old suspected Yahoo identified as Afis Mumbo Olalere revealed that he used his younger brother for money rituals on the dictate of his mother. Fi younger brother. Ọmọ Yorùbá ni o. Ele oni baba ṣe pẹ̀lú Fúlàní o. Ọmọ Yorùbá fi àbúrò ẹ̀. Àti wọ wàhálà. Gbóhùn sókè Àkànjí. Àti wọ bàbá wàhálà. Ẹ káàsán sá. Káàbọ̀ sórí ètò. Ẹ kú díẹ̀ ló sá. Ṣé rí nǹkan tí mi rí sí ọ̀rọ̀ yìí, ó ní ọ̀rẹ́ mi kan tó nǹkan tí program lè ṣe láàárọ̀ yìí. Ó ní ọ̀rẹ́ mi kan tó sọ̀rọ̀ yẹn fún mi still I think 3 days ago.
ó ní tí a bá fa wàhálà. Àkànjí jẹ́ override ẹ jẹ́ lọ sí Nàìjíríà jẹ́ override ẹ máa padà pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ jẹ́ lọ sí Nàìjíríà máa pè wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ padà ká override wọ ẹ ló kọ́là láti Nàìjíríà. Láti Nàìjíríà ni. Mo ti rí ẹgbọ́n dádì à ń gbọ́ yín sà. Ẹ ṣé gan ni inú mi dùn láti bá rí yín bá sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ ṣé gan ni dádì. Gẹ́gẹ́ bí mi sà. Ara sà. Ṣé rí ìgbésẹ̀ tá a fẹ́ gbé gan-an ohun kankan láti ń retí ti pẹ́? Tí ẹ bá lè jẹ́ ká gbé ìgbésẹ̀ yìí, ohun ló lè fi tutù. Ṣé ń gbọ́rọ̀ bí sì yìí? Ohun ló lè fi tutù. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ yìí nítorí gbogbo ariwo tá a kàn pa ìkò jọwọ́ lójú kò múbu wọn. Tó bá múbu wọn ni ọ̀ nílé máa sọ fún àwọn tó fẹ́ máa dìbò. Ẹ̀yà ń jẹ wá wọ́n pa wá. Ẹ wo owó èmi tí mo bá yín sọ̀rọ̀ 25 acres ní oko tí mo ní tí mo gbin ọ̀pẹ sínú ẹ̀. Bí mi dàgí débẹ̀ ní Ondo State mọ́ báyìí. Kábíyèsí ẹ. Bí mi dàgí débẹ̀. Nítorí pé kí ni àyè ẹgbẹ́ tèmi ẹgbẹ́ oko mi ṣe ló ń pa àwọn èèyàn bẹ̀. Gẹ́gẹ́ tì mí sì yín bí ẹlẹ́gbẹ̀ẹ́ka ó ń pa àwọn èèyàn bẹ̀ bí rẹ́rẹ́ ni. Torí bẹ́ẹ̀ tó jẹ́ nsá owó olówó mọ̀tẹ̀ lọ yá mo fi gbin ọ̀pẹ yẹn. Wàhálà wà báyìí ó yé mi sà. Fúnjẹlé ìgbésẹ̀ yẹn la lè gbé ló lè fi rọ gbogbo wa lọ́rùn sà. Inú mi dùn fẹ́ bọ́ bá ló yá lónìí èmi gan fún ara mi ṣe bí láyé àtijọ́ ṣe bá kì í lò fún fi ń jà. Ẹ̀rọ ti gbàdú bí ẹ̀ kíní kan tó jẹ́ pé kí la fi sun lẹ́gọ́dún yẹn lọ. Bẹ́ẹ̀ni. Ìgbésẹ̀ yẹn ṣì wà gbogbo àwọn kíní wọ̀nyí ṣì wà ṣùgbọ́n kò sẹ́ni tó máa tẹ̀lé wa dá báàkì wa kan tó ṣe wá tẹ bá ló yá lónìí. Nọ́mbà mi nìyí. Tẹ bá pè mí, ó ń kan ohun kan tí àbàbà wa sílẹ̀ láyé àtijọ́ sì wà nulẹ̀. Táàrí mi ló sí. Tó bó ṣe rí nìyẹn sà. Ẹ ṣé gan ni dádì. Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe rí fún gbogbo àwọn bàbá wa tí wọ́n gbé oko rẹpẹtẹ 25 acres kò ń ṣẹlẹ̀ kékeré. Bọ̀wọ̀ lè débẹ̀ mọ́ ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ Àkànjí àbúrò mi àtàtà ní Kenya níbi tó wà lọ́hùn. Ẹ ṣe sùúrù ẹ̀yin tẹ́ ń pè láti UK ẹ jẹ́ override kọ̀ọ̀kan lẹ́ẹ̀kan ni. Ẹ jẹ́ ká padà lọ sí ọ̀dọ̀ kọ́lá ẹ̀ kó parí ọ̀rọ̀ tiẹ̀ gbogbo iná lè máa láǹfààní àti sọ̀rọ̀ ẹ lè disagree pẹ̀lú mi ẹ lè mú opinion yín wá ẹ lè mú view yín wá ọjọ́ tá a bá ti make a declaration date yẹn pé in the next 3 months a máa gba Yorùbá nation the whole world will start talking to Professor Banji Akintoye and all the other groups on the round table where everything will be said live and direct ká dẹ̀ máa wò báyìí tó ń ṣe ìtọ́ tó máa lọ subscribe lọ gbà kankan nísàlẹ̀ tó máa wà against ìtafẹ́ Yorùbá nation independent is what we want fẹ́ bá Nigeria government jà. But we must make a declaration now, and then we can defend our land. Go okay, Akanji. Ẹ ṣé gan sà. Ó ní nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan, ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ yẹn ní jẹ́ta. Ó ní tí a bá gbé ìgbésẹ̀ fún ara wa, kò sí nǹkan tí United Nations fẹ́ ṣe o. Sọ̀yìn àgbàlagbà ẹ̀kọ́ ẹni líla ti ń kẹ́sọ̀ lóde. Ju ti yín. So nǹkan tẹ́ sọ láàárọ̀ yìí tí kò bá ṣẹlẹ̀, tá a bá make declaration, nínú ọ̀pá serious. To me, ṣe lọ́kọ̀ ṣe obìnrin pé irọ́ pàjáre, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Gbọ̀ngbà tó bá rí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ King Solomon tó ní àwọn tó fẹ́ kú àlè àwọn àti ìnáwó tó fẹ́ òun dẹ̀ sẹ́ tó dẹ̀ máa pín inú wa pé kò tí mo tọ́ lè ṣe. So to me mo support it 100% wípé government declaration yìí gbogbo kí fẹ́ẹ̀tì báyìí la fẹ́ gba nation wa káwá wò tó máa ṣẹlẹ̀ nígbà yẹn. Ojú Ọlọ́run ò ní ṣàdúrà wa Ọlọ́run dẹ̀ ń gbóhùn wa. Ṣùgbọ́n pípé yìí ọbẹ̀ ká gbé gbèsè ọmọ South Sudan sọ fún mi. Mímọ̀ kó máa ń wo program Yorùbá nation bàbá yìí sọ fún mi ní training I think last 2 weeks. Only 21 years ló take àwọn láti gba independent. Mo ní tọ̀dọ̀ wọn lè tó yẹn. Ó ní bọ̀ nǹkan táwọn ṣe ni pé wọ́n fọ̀ wá láàdúrà wọn. Ó ní ṣùgbọ́n tí Yorùbá tí Yorùbá if you don't want trouble in your country just make declaration. Mo fi Ọlọ́run ṣeré tí mo sọ ní 2 weeks ago. A máa pè ọ̀bọ̀ yìí ní black. So nǹkan tí mi ní tó sọ̀rọ̀ yẹn nìyẹn. I gbọ́dọ̀ make declaration yẹn. I even as much as possible say. Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan ni. A declaration date lásán pé akọ̀mú date lásán ó máa change the whole conversation. Mo appreciate gbogbo èyí tí ẹ ràn wá lọ́wọ́ tẹ ní Kóìkì iṣẹ́ tó ń ṣe mo gbádùn ẹ̀ ìwọ náà gbà £50 £10 £20 ara ìjàlẹ̀ yín wà àwọn kan ní ẹ fi ń gbowó ni mo ní èmi nìkan kọ́ ni mò ń gbà kódà Guardian newspaper nílùú ìwọ̀n gbà tó bá bí ẹ̀dá ìwọ má san TV license gbóhùn sókè ẹ̀gbọ́n mi àtàtà happy Sunday fún gbogbo ẹ̀yin Kristẹni bẹ́ẹ̀ bá wo church program yìí tán àbẹ́ bá lọ church ẹ padà wá kẹ́ wá gbọ́ tẹ́lẹ̀ tá à ń sọ yìí ó ṣe kókó láti lè move forward ẹgbọ́n sókè alàgbà. Àgbọ̀yìn alàgbà ẹgbọ́n sókè. Only I hereby declare Yoruba Republic
what we need to do is see when we are going to declare, we get Professor Banji and the declare. About it declared, or they got declared before the end of this year. Marching ballot. So Tabati declared, we just go our house of I want to the house of rep which Yoruba state will lock the businesses up, no more business, no more anything. I lock people down. I want to my wallet interimly. I want to hold the positions down, just to organize things a bit. And then we'll move on with our Kenny. Then obviously Nigeria and my FEBAURY just till then people should be ready. Because they come out so this is I also want to they need to announce, declare it. Some are very key because the man to pay campaign they call stop one. So what is declared, let's just move on. Let's do what we need to do. There's no more time because I want to shake it. One fee company because one do I know what it. So we just need to declare it. Once we declare, we have the right to go because fraudulent constitution. So the constitution you have fraudulent for us, Yoruba for us, Igbo for us, our Togo for us, our army general, the color for us. So we can't be your lawyer come only over them, we pay for our constitution and military feeling. Only pay it's an utterly disgraceful constitution. Very much that. So that constitution is the fraud. The only thing we can do now as a Yoruba nation, let's declare. Declare. Gbogbo bẹ̀yẹ ká lọ sí pa. Kò sí kan tó ń ṣe àwọn house of rep, àwọn kíní kan fẹ́ la, àwọn whatever tó ń ṣe kíní bẹ̀yẹ tí gbogbo ẹ̀ pa lókun state náà everywhere tí gbogbo ẹ̀ pa government house tí gbogbo ẹ̀ pa. Then we move in pé kíní bẹ̀ ẹ̀ tó bá dẹ̀ fẹ́ jà pé tó bá fẹ́ kó àlùwà kó kó àlùwà. Ṣé àwọn politicians tó wà bẹ́ẹ̀ ti máa dúró tó bá kó àlùwà? Wọ́n lè kó àlùwà because everything will be over the grass supposed to be now. That's the only solution. Pé kíní bẹ̀ àfẹ́kú àwọn èèyàn pariwo ọkùn ti dé náà. Ogun kan wá sí ogun gbogbo ẹ̀ ti dé gbogbo ẹ̀ wà bẹ́ẹ̀ pé kíní bẹ̀ ṣe pé òun lẹ́yẹ ṣòwò ṣe ń pé ọlọ́pàá fún ẹ̀ pé kíní bẹ̀ ṣe ìyàn ṣòwò. This is what we need to do. We need to declare it. Once it's been declared, everybody will find their own square root pé kíní bẹ̀ they will know we are serious. When you go back, you have to see we don't want to declare that your state kíní house of kíní rep that kíní that Tokusi that your state that Osun state everything máa lọ pọ̀ náà. But we need to declare it now before the end of this year. I understand them try to go the legal way. They do deal with we need to do it ourselves. Because constitution that law is fraud. So because constitution you will rule anybody but the so-called army generals. So we need to declare it. We never mind if they have a president, a foreign president, because what if we want to go foreign only constitution don't say don't power only foreign. We need to declare that Yoruba nation, and we need whether I want to go, whether I want to go, we can even everybody must go at some point. Let's declare it now before the end of this year. Everybody must go at some point. So we close down the government, so we shop for government to our best. Àwọn Yorùbá ṣe tó máa close it down. Tó bá dẹ̀ fẹ́ kó wá nígbà tó kíní bẹ́ẹ̀, àwọn náà dẹ̀ mọ̀ bá ṣe máa fèsì wọn pé kíní, so ẹni tí ó jẹ́ gọ́ọ̀nà ṣe bẹ́ẹ̀, òun náà máa sálárù ni, àwọn aṣọ ọ̀pẹ máa sálárù ni. So when everything is shut down fún kíní bẹ́ẹ̀, ṣáàbì mi fẹ́ gáàdì wọn forever ní kó máa overrule ilé. Wọ́n lè ṣe bẹ́ẹ̀ náà, so they will just have to close everything down and gbogbo ẹ̀ bóyá máa erupt nìyẹn. So bá ṣe fẹ́ ṣe nìyẹn, because these people will never want it fún ọjẹ́ ká lọ gbọ̀rọ̀. Already púpọ̀ ọ̀tá yẹn ti sọ fún wa pé ká lọ slug it out. So let's go and slug it out to them. Because they will never leave the power. So so that's the only way you declare it, lock every government, so-called government, foreign government houses now. We lock everything. Because those government houses at the moment, they are run under a fraudulent constitution. And we must not tolerate that anymore going into 2023.
we can't say going to the end of 2023 because it's a fraudulent constitution of the only. So to write about fraudulent constitution, and our fraudulent constitution is people in the country. So let's stop the whole thing. Go to shop, you are also a party ethical shop. You can go to the shop and let everybody say, okay, this is your nation. Let's declare, let's shut down the government house, get people quiet. So I don't want to say, I sọ pé lórí right wa dájẹ́ tí wọ́n dẹ̀ máa jà fún níbẹ̀ èyí international community wọ́n ti fi gbogbo ẹ̀ṣẹ̀ lọ. We are wasting too much time pé níbẹ̀ àwọn pípẹ́ ò lè gbélẹ̀ oníwò ní gbélẹ̀ fún ọ pé níbẹ̀ sọ láti take action pé níbẹ̀ because that's the only way tábà bá wọn sọ wọn ní tó afọ́tí ni wọ́n àdétí ni wọ́n ẹranko ni wọ́n wọ̀ ní gbọ́. So that's the only way tá lè ṣe because wọ́n ti declare pé níbẹ̀ wọ́n tó jẹ́ kí ní gbogbo businesses freeze nothing moves gbogbo border nothing moves pé níbẹ̀. So that's the only way that they say. Eshegani, my brother. Thank you very much. You can disagree with the scholar leader. You can disagree with me as well. Koiki support a media platform. We've already continued to say our email for the PayPal is musakalam1@yahoo.com. You can also do a First Bank. It helps those at home that are working and doing their best on behalf of the Yoruba people, for the job that they are doing. There's a lot of things that we want to do, cultural-wise. And these are part of what we want to be putting on our platform so that people can see our culture the way it is. But two events now like that, we need to cancel any when we didn't have the fund for me to send them. Ẹni sùúrù yá wa ẹ̀ta pé gbé dìde pé ẹ lọ bá wa shoot ibi tó ti ń sọ̀rọ̀ ifá tó ti ń ṣe tradition wa tó ti ń ṣe culture wa máa fún ọ lówó mọ́tò a máa ra data ìgbà míì wọ́n máa láti sùn hòtẹ́ẹ̀lì kan tó ń ṣe hòtẹ́ẹ̀lì yìí tó pa Timothy wọ́n ti da gbogbo kéèsì ẹ̀rú báyìí Timothy wọ́n ti da kéèsì ẹ̀rú ẹgbọ́n sókè àwọn Kuwait nìyẹn owó ló lágbára jù mo ti sọ̀rọ̀ yìí kọjá lẹ́ẹ̀kan. Ẹ káàsán. Nǹkan tí kọ́là tí wọ́n sọ̀rọ̀ àti nǹkan tí everybody ń sọ nǹkan tèmi gan wà in support because àwọn tá a bá dìrì wọn ò ní jẹ́ ká lọ ibùdó gan èmi gan tiẹ̀ ṣe prefer pé ká tiẹ̀ declare Yorùbá nation yẹn before àwọn election tó ń sọ pé wọ́n fẹ́ ṣe lẹ́kìtì àti Ọ̀ṣun yẹn because tá a bá declare kílé yìí ká kàn ń wá sí everyday ká kàn ń wo show ká make attempt pípé a kàn ń ṣeré ni àwọn tá a bá ṣeré criminal gidi ni wọ́n. They are all criminal. Gbogbo àwọn politician wa criminal ni wọ́n. Tábà declare Yorùbá nation yẹn. Tábà declare Yorùbá nation. Gbogbo wọn everybody wọ́n máa sákàkiri ni. Wọ́n á gbọ́dọ̀ bàbá bá jẹ́ Akínsóyè. But gbogbo ilé ìta ń ṣe wọ́n ṣe wò pé kí làwọn èèyàn sọ yìí. Àwọn tó dẹ̀ wà lé náà everybody ti prepare ara wọn sílẹ̀. So that is the only solution o. That is the only solution. Kí bàbá bá jẹ́ Akínsóyè kan bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ kọ́ dẹ̀ mú date ọjọ́ tó máa ṣe. Bàbá kan wá sórí rédíò látòló everyday ká kàn ń sọ̀rọ̀ wípé àmọ́ kọ́tà níbi tá a fẹ́ lọ ni. Nàìjíríà ò ṣe wọ́n ṣẹran rírọ̀ gbogbo àwọn United Nations ṣe tí wọ́n sọ pé wọ́n gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ bọ́n ṣe ń pa àwọn èèyàn everyday. Wọ́n gbọ́ náà wọ́n ti sọ pé Nàìjíríà is not their African country is not their priority. So nǹkan tẹ̀mí ní tí mo fẹ́ sọ nìyẹn o èmi support nǹkan tẹ́ ẹ sọ 100% mo support yín. So nǹkan tí mo ní pé kí n dá sí nìyẹn o. Ọ̀dà ẹ ṣe gan-an mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa ẹ̀yin tí ẹ tí mọ̀ nípa ìlànà especially ti UK àwọn kan máa ní Koiki kí ni nǹkan tó wà níbẹ̀ ṣé commission kan wà níbẹ̀ ló ṣe ń polówó wọn ni. The same way I speak about the Global Directorate, the Yoruba Central Office, and then another group tí wọ́n ń pè ní Yoruba Self moríyìnbẹ̀ yá mi Tómilọ́lá Agnes ẹ káàárọ̀ ẹ tí sùn ẹ̀yin ti America lọ́hùn tó ẹ̀kẹ́ wà lójú oorun YSDM Yoruba Self-Determination Movement àwọn yẹn is about a collective of every one of us. I mean we are not, as much as I always say this platform is independent, but we also work with everybody that wants the vision to be opt out of Nigeria. That is the only way we can leave Nigeria. Mr. Koiki, from now on to 3 months, if we don't declare Yoruba nation,
I'm going to stop supporting Yoruba Nation. I might stop that to support Yoruba Nation. We need everybody's support. We're still taking all your calls, so don't hesitate to continue to try. I will pick your number. Gbogbo náà lè máa sọ̀rọ̀. Ẹgbọ́n sókè moment tó ń sọ̀rọ̀ náà. Ẹ káàbọ̀ sórí ètò sà. Ọjọ́ kan pẹ̀lú. Hello. À ń gbọ́ yín sẹ́ ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ fẹ́ lọ sọmọlógìtì wà ń ta ni. Hello. Mo ní sọmọlógì wà ń ta ni tẹ́ ń tilẹ̀kùn tẹ́ ń ṣílẹ̀kùn. Àwọn olójú ò sí ta. Ariwo yẹn pọ̀ díẹ̀ ni. À ń gbọ́ yín sà. Wo a ní ká dá sétò nù. Ṣé tí ọ̀rọ̀ tó ń sọ látàrí tó bá ti dìtẹ́ sí sọ pé ọ̀rọ̀ pé kìíní jáde whatever nǹkan tó ṣẹlẹ̀ sáà tó máa pọn fẹ́nu ṣe lórí social media kò sí nǹkan tó máa ṣe nǹkan tó máa ṣẹlẹ̀ ọtí tá a bá jà fúnra wa náà kó tó lè ṣètò. The best way nìyẹn. Tó bá ti lè raise tó ọjọ́ bá jọ́ ti raise right àti ibẹ̀ shift tó bá ti raise anything náà àwọn ọ̀rẹ́ rẹ̀ àwọn ìgbà tó ti ń wá sọ́dọ̀ àbẹ̀ tó wà ní ẹ̀kọ́ àgbà kékeré kan APC pdp kò sẹ́ tó ń dá wọn lóhùn ẹ̀ máa ń pọ̀ fi ládùúgbò sí mi wà àdúgbò mi lẹ́gbẹ̀ẹ́ dá ní top estate ṣé mo tún dá wọn lóhùn so wọ́n mi jù gbèdéke sọ fún yín ọlọ́run á dúró tí wà àjà yìí lá máa ṣe. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Alimosho is one of the biggest local governments in Lagos. Ìjọ ti declaration bá ti ẹ ṣe sùúrù àfi go by àwọn tí wọ́n ti pè náà ni so that we are not missing anybody because everybody is important, especially when we are on this live transmission. So let me go to Belgium where we have a caller that we missed there and then we go straight as well. Taba to make declaration date lásán, it sent a strong energy to the whole world. Not Nigerian government. But Nigerian government we are telling the world that the Yoruba wants to stand on their own. Nothing more than that. Egbo's okay, Mr. Tony. Welcome on board. Hello, Akaro, Mr. Koiki. Sorry, our declaration, I've said it before. Where Angola did declare all this is will of time. Kosovo, you have to declare. It's not to take a date. We need a date. Ever for a date and for any chance that you plan their own mind. But now to take attended to one. Gbogbo kọ́kọ́ la máa sọ náà. Gbogbo kọ́kọ́ la máa sọ. Tí bá sọ pé date. Gbogbo kọ́kọ́ la fi fún wa náà. Àfi fún wa ní gbogbo information nílẹ̀ náà. So we just have to be talking like that. Okay, because that is it. Because that's what I'm waiting for. Once they declare, that's what they declare. Everything will be okay. There will be no problem. Everything tó bá ti wà ní láti sọ pé ṣẹ́ríkẹ́ bá tẹ̀ sọ pé Muritala mọ̀ bí wà tẹ̀ kàn testify everything tó bá ti wà lórí ilẹ̀ wa ọjọ́ tó bá ti declare. Okay, ẹ̀ náà gbogbo yàn ọ̀tẹ̀ ìgbà mélòó la fi ń ṣe billboard tó fi ń ṣe gbogbo yẹn ní gbogbo láti ṣe máa point pé kinní kan ìjọ tó bá ti declare gbogbo tó wà lórí ilẹ̀ wa kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà mọ́ simple as that. Òkè ò lè wá sílẹ̀ heaven will not fall ó ti ṣẹlẹ̀ rí Kosovo kúrò lára Serbia wọ́n dúró de ìlú kankan East Timor wọ́n kúrò lára ìlú tó wà wọ́n dúró de anybody. Ṣé kí la wá ń sọ pé àtẹ́ pé àwọn ìṣèlú àtẹ́ pé kò lè possible dissolution ni gbogbo táàtẹ̀ náà fẹ́ referendum yẹn àwọn waste time nìyẹn ẹlẹ́jẹ̀ referendum kọ́. I said the other time mo sọ pé Nigeria kan bí dájú pé Nigeria we are going to be Jesus country. Fraudulent politician bó bá àwọn kó pín sí gbogbo ti court case yẹn sì lè máa lọ ṣẹ́rí ìyẹn ò ní stop anything kódà kò ní stop anything it only makes a different conversation to the international community. Ìlú wo ló ń sọ pé òun make mọ̀ pé tá a bá ti make a declaration people want to know why kí ló ń ṣẹlẹ̀ it will become a topic of the world. A new country has emerged, but they've not been given opportunity at the UN. It becomes a conversation about the global community. It will change the whole dynamic of conversation. Okay, I make a declaration. They say BBC will want to know analysis. This country called Yoruba Nation has left Nigeria. They've not been given the seat in the United Nations yet. They've not conversation around the world. Ẹ má wọlé nípa tó wà lé o. Ìyẹn kan tún ní ká túbọ̀ máa ṣe awareness. À ń ṣe lọ àti ìdákẹ́. Ẹgbọ́n sókè Mr. Tony. Àwọn máa ṣe awareness bẹ̀rẹ̀ tó àti ìkẹ́ Tony. Even wo China nígbà tí wọ́n ti none of the Chinese
they move out of their country. Emma, what do you want? Only get by APC card. You know that stress on you. Close everything. When we do Yoruba Nation, you close everything. There by export, got actually Yoruba Nation. Everything is free. Even we have our central bank, the old Western region, Ibadan. The central bank, the British Sabadaka, Ibadan. They go slower. You have the central bank, you have they just bring the money out. Mr. Tony, thank you very much. Emma Binu, sometimes I talk over when people call but Emma Binu, it's just that sometimes these things happen. Let me go to Georgia. About one thing is after that Kaban Sheripa, a bonus okay. That's Georgia. Ọjọ́ tí wọ́n ti declare Yorùbá nation ọjọ́ yìí láti lọ́wọ́ àtàkì bàbá rẹ̀. Mo ti máa bá sọ sí pé ẹ jẹ́ ká tájẹ́tì ọjọ́ yẹn fún declaration wa. Wọ́n ní a ní ìgbìmọ̀ tó ṣe kókó tó yẹ ká bíbí àsílẹ̀. Ìkíní àti national item wa. Ìkejì a ní the flag wa tamara ta surplus. Ìkẹta currency wa. Ìkẹrin law wa temporary law. Ilé tó parí ẹ̀ ní currency mo ti dárúkọ currency wa. So táwa ti ní gbogbo nǹkan yẹn ọjọ́ yẹn táwa ti declare àwọn tó dẹ̀ mọ print nǹkan wọ̀nyí ẹ jẹ́ ká wá kọ́ọ̀kì tó máa print owó wa currency wa passport wa ó wà available. Táwa ti make a declaration ẹni tí ò bá láìkí kó lọ ṣèwé wá. Tó bá dẹ̀ fẹ́ ṣe àwọn Ìgbò náà yẹ ká carry wọn along underground nǹkan bẹ́ẹ̀ làwọn fẹ́ ṣe báwọn náà kọ́ lọ ṣètò ọjọ́ yẹn ní ọkàn wa. So ẹ jẹ́ ká focus ká kó measure pé July 1st ká máa declare Yorùbá nation kí gbogbo abẹ́ sì ṣiṣẹ́ lé lórí. Ní time à ń lọ sí kóòtù ọdún mẹ́wàá náà lè wà bẹ́ẹ̀. Kóòtù ọdún ṣe báwọn táwọn lọ wá ń kóòtù tí ò dá síwájú báwọn náà ló wà ń kóòtù. So gbogbo kìíní tí a bá lè ti fà ká já lọ́wọ́dé ká já lẹ́gbẹ̀ẹ́ ká já láàrin ọ̀nà lọ. So bàbá ní ká bá sọ̀rọ̀ kọ́ di player anywhere ní parliament house Ìbàdàn. So ká lọ bẹ̀ ká lọ ṣíbẹ̀ dáadáa ká dẹ̀ declare flag wá sílẹ̀ ká dẹ̀ declare mẹ́jọ rẹ̀ ká dẹ̀ kọ́ àwọn ọ̀rẹ́ wá sílẹ̀. So náà bá ràn wọ́n lọ́wọ́ yẹ ká work hard ọ̀rọ̀ táìmù yẹn à ní ìjẹ́jọ́ mọ́. Project by project ló kún sí gbogbo gúrúùpù tá a kó káàkiri wọn kọ́ mú project kọ̀ọ̀kan project wo ló fẹ́ ṣe ókè flag mo fẹ́ ṣe kó mú kó produce ètò fẹ́ mú passport kó mú ètò fẹ́ lọ ṣe owó kó mú ètò fẹ́ ṣe constitution kó bẹ̀ sí print gbogbo nǹkan wọ̀nyí náà má bẹ̀ sí print jẹ́ ń sìn tó jẹ́ pé àkàn kà ní ọ̀la ìlàsì. Gbogbo ẹlẹ́ẹ̀kan organization tàbí nísìn gbogbo tẹ́ ẹ̀kọ́ máa ṣe nísìn nìyẹn they should start forming this committee to sort all this thing out. Àwọn organization yẹn ń sìn gbogbo àwọn organisation yẹn kó wá mú project yẹn lẹ́yọ kọ̀ọ̀kan ilé tó bá ṣe passport kò sì tó kàn pẹ̀lú currency èyí tó bá ṣe constitution kò sì tó kàn pẹ̀lú flag so kó wá pín sí ìsọ̀rí everybody èèyàn ń du ẹ̀ kó wá ṣe gbogbo kéèyàn kó surplus ká kó lọ sí parliament house ọjọ́ yẹn ká declare kò sí tó fẹ́ ọ̀run yàpọ̀ àwọn ní kọ̀ọ̀kan ní nísìnyí ẹ ṣẹ́ẹ̀kì online how many countries tó sì náà dá UN ṣé wọn ò ẹsì sí ẹ wò ní online nísìnyí àwọn countries tí ò sí náà dá Taiwan ṣe kò sí ní UN Taiwan nǹkan tó ń produce yìí ṣé UK produce yẹ so ẹ wo oríṣiríṣi country tí ò sí náà dá UN tó pọ̀ tó dẹ̀ succeed so ọlọ́run bá ràn wá lọ́wọ́ ẹ bó ṣe sọ. Only kan tí ẹ̀gbọ́n mi concern sí mi these are areas that we should also wọ́n bọ̀ ní tẹ̀ ń pè and then I have another one that was sent by I think one of our mothers. These are some of the concerns that people also do raise. Ní sùúrù tí bá ti ní ká ní sùúrù ká má ti pè ní mo mean by that. We also need to start discovering the areas of operation like ibi táwọn bandits yẹn wà. They are not bandits, they are terrorists. So that in the eventuality we know at every point. Ẹ̀yin tẹ́ wà nílé gbogbo iná lẹ ti máa ń sọ pé amọ̀bìtán wà. But because of the logistics and all that is the reason why T actually flush one out. And it seems the governors in the state, in Yoruba land, àwọn yẹn ti compromise. Ní governor, ẹ bá rí pé ní governor, ní tó pè ní governor, bẹ́ẹ̀ lẹ̀ ní senator, ní house of reps. Àwọn kan guide ara wọn
wọ̀ guide aráàlú gbogbo ẹnu mo fi sọ títí dọ́dọ̀ Dàpọ̀ Abíọ́dún Mákindé tọ̀sùn yẹn ìyẹn orí ẹ̀ máa ń lo kankan jáàzì kan Arẹ́gbẹ́ṣọlá ẹni máa ń rántí tẹ́lẹ̀ but Arẹ́gbẹ́ṣọlá kọ́ ló wà níbẹ̀ and all the Yoruba land anyway. Also having a radar at the borders of every Yoruba state in order to know where man stands. We need a lot of the technicality. We're going to need drones. We're going to need a lot of things, to prepare the ground for all these things. And to understand, they say, we must also identify our strong strength and where to deploy them when the time comes. And we have a vision all the time. Ìwọ tó wà ní local government ní any reason láti lọ sí local government lómi o ibi tó wà náà ló máa dúró sí. Already we have people in all the states. Àwọn tí kò ń ṣe ọ̀rọ̀ Yorùbá nation nìkan. There are people within all the Yoruba land. Kódà àwọn tó wọ̀ believe nínú Nàìjíríà tí ìgbà ẹ bá dé ẹ̀rí bọ́ ṣe máa wá sí in terms of defense mechanism. Because the first point is to defend the land to the last man standing. That is always the first point. In the eventuality of anything, mo ní kẹ́ lọ gbé AK-47, mo dẹ̀ ní kẹ́ lọ gbé AK-48, mo dẹ̀ ní kẹ́ lọ lo bomb or anything. But in the first thing of whenever anything is going to happen, we must be ready to defend the land. Just as we saw the Ukraine. Àwọn ń lo ìbọn because in tọ́mọ̀ ló nìyẹn. Ẹ wo ìyá 53 tó bí ọmọ mẹ́ta tó ní òun máa defend ilẹ̀ òun. Ó ní òun ò fi pààyàn, but òun máa defend. Àwa náà dẹ̀ fi pààyàn. Sọ́dọ̀ kan máa lọ sọ pé Kóìkì ìwọ ló sọ bẹ́ẹ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹ̀gbọ́n tí bàbá yìí sọ fún wa bí ẹ tútù gbàgbé. Everything going for you. And I don't want you to feel discouraged. Please, things are bad in Nigeria, but I believe it's only for a short time. Because it depends on you. Whatever my generation might have done wrong, and I will be the first to admit that my generation has done a lot wrong, it's for your generation to do it better. And don't just sit down and complain. Don't just sit down and complain. Sitting down and complain is like the anger of the cripple. You're on the same time, you will be on the same ground, on the same level, but you have to be proactive. And you have to make sure you get enough of what I call critical mass of people, like-minded people, who will be ready to say, yes, we can bring about a change. And you can bring about a change if you get the critical mass of people that are ready to slug it out. I always say when people say, hey, well, when will this old hag go out of the way politically? They won't go out of the way. You have to make them go out of the way. They won't voluntarily go out of the way. You have to make it uncomfortable for them. I'm not talking of violence, but bringing pressure to bear to make it uncomfortable for them. They will go out of the way. Now, you've heard him there. We have to make it uncomfortable for them. Àwọn wo ló máa wá make it uncomfortable? Ṣé Ọbásanjọ́ náà ní ká tún lọ pè kó wá make it uncomfortable? After tó ti sọ tí a ní láti ṣe. Ìbéèrè ni o. Èmi ò mọ̀. Mò ń béèrè lọ́wọ́ gbogbo àwa tí a jọ ń wo ètò yìí. Ẹ má bínú mo fẹ́ because fídíò yìí aláti máa play to the conscious mind of an average Nigerian. He has said it all. There's nothing for us to be waiting for. He is going out. I pray for another 100 years for Ọbásanjọ́. Èmi ò gbàdúrà kú fún. Èmi fún ní 100 years more. Mo fún Buhari, mo fún ọba ẹ̀ gbogbo wọn pátápátá. But if we are not going to make that decision now, then by this time next year, which will be February, right? By this time next year, don't come here and say, Koiki, we're all involved in this together. Let me open my glass. Baby bá ń sọ̀rọ̀, mo ń try láti jẹ́ kí ẹ mọ̀ pé in tí mo ń sọ yẹn is the fact. Àfi tó bá yẹ pé ẹ fẹ́ believe tí politics in Nigeria ń sọ fún yín.
So we are all involved in this together. It's not about KOIKIMEDIA. It's not about Olami Koiki. Èmi ti ṣetán, àwa ti sacrifice for this movement. Ẹ̀yin má worry. Ìtẹ́bá lè ṣe fún wa ẹ ṣe. Ẹ̀gbọ́n wa kan sọ nísìn pé we need to start, putting funding together and all that. Ẹ ṣe sùúrù, ẹ̀yin tẹ́ ń pè. Which is true. But I don't want that funding to come through us anymore because it seems when it comes to money issue, some of our people tend to look at it from a different angle. And that is why I've stopped talking about it. Ẹ lọ support àwọn tó wà nílé, ẹ fún wọn ní owó. But èmi mọ̀ pé tí gbogbo ẹ bá dàrú tán, àti arówó àtòrówó, gbogbo ẹ máa níyànjú tó bá yá. But yes, we need to put some things in place. But don't expect me to come here and say, what is the woe? Hello, my first account. No, intimally, my son is hello support Ilano UK. That's all I can say. Hello support one. But endo ba je ologbon to je oloye, ó mọ̀ pé there will still be some stuff that needs to be put in place. I expect Baba Akintoye ma go wide my just for after my shiba. No, the man is 86. Call on to fún Baba lálàáfíà mo fáwọn náà 100 years. Èmi náà fúnra mi 100 years. Mo fún gbogbo ìtajà ń wait to 100 years. Káwo bí tílẹ̀ Yorùbá máa wà. Android UN ní gbóní ìgbà ọlọ́dá US sílẹ̀ 1945. It's just a building. Mo kí gbogbo ẹ̀yin uncle wa tí ẹ̀ ń wò wá ní all over the world. Àbúrò yín lèmi jẹ́. Ẹ má expect pé Koiki ló ní gbogbo strategy yẹn. Èmi ò ní strategy kankan. Ẹ̀yin lẹ́yìn ní strategy. Tèmi ni pé kí n jágbe mọ́. Ẹ̀yin má gbójú. Èmi ò tẹ̀ fẹ́ lójú tí yín rárá. Ẹ má dárúkọ yín tẹ́ bá pè. But ẹ máa wà nísàlẹ̀ kẹ́ máa ṣekùn mọ́ yẹn. Ẹgbọ́n sókè, ẹgbọ́n mi. Ẹ fèmí àti gọ́ọ̀mẹ̀ntì sílẹ̀ àti international community. Ojú tèmi ni kọ́ máa rí. Wọ́n ní láti mẹ́yìn. But ẹ máa ṣiṣẹ́ lábẹ́lẹ̀. Ẹ kàn máa fi yín mi létí pé Koiki ó ti ń lọ. Ẹgbọ́n sókè, ẹgbọ́n mi. Hello, Koiki. How are you doing? Very good, sir. Ẹ káàbọ̀ sir. Ẹ kú iṣẹ́ takuntakun. Èmi ni ẹ sir. Ọlọ́run á gba ilé yẹn fún wa láṣẹ. Agbára Ọlọ́run. I don't want to be on there. I want to talk to you directly. Ṣé ká sọ̀rọ̀ yẹn later? Mo mọ̀ pé màá tètè communicate. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. All right. Because they are strategic. All right. I'm sorry later, ẹ̀gbọ́n mi. I thought you wanted to contribute something into it. Ẹ ra o, ẹ káàbọ̀ sórí ètò. Gbogbo ẹ̀ tẹ́ ń pè náà àyè wà lẹ́nu ló jẹ́ ká ẹ ṣe sùúrù, ẹ má rush, ẹ má sọ̀rọ̀. Ẹ ti wọlé, ẹ ṣe sùúrù. Ẹ kọ̀ bá wa slow tínú ilé yẹn, mo sì ń gbọ́ yẹn. Kẹ̀dẹ̀ ẹ wá sọ̀rọ̀ tẹ́ pé sọ. Ẹ ti wà. Okay. Kò ń crack díẹ̀ ni. Internet fẹ́ sọ owó important. Ẹgbọ̀n yẹn sẹ́gbẹ́ kan. Ọ̀rọ̀ tá à ń sọ àwọn Yorùbá pèrè tá a bá ti sọ. Ẹni pé ojú mi lè kóró kan láàárọ̀ yìí. Mò ń gbọ́ yín dáadáa ní sẹ́gbọ̀n sókè. Mò ń gbọ́ yín. Ẹ kú iṣẹ́ takuntakun the white lion. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Program dẹ́ ṣe láàárọ̀ yìí, mo rí lè fọ́lù yín láti gbàdẹ́ ti bẹ̀rẹ̀ ni. Ìmáa jẹ́ kí alàgbà ikọ̀ lọ fún few minutes máa pè wọ́n padà because mo ní láti gbé kọ́ọ̀lì ó wà urgent mo ń bọ̀ padà. Yàmàláyà di àrá orúkọ tó ń dẹrù bó lórúkọ gan-an. Ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀ dá kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan lè ṣí wá lọ́nà mọ́ ẹjẹ́ àfimọ̀ṣọ kan ká lè débi re. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho ṣá ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi ọmọ gègèlè wodò sànyà ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè gbòó ìkan ṣe yín ní dábọ̀dàbọ̀ ìkan ní mọ́ rọra ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Gbòho mọ̀rẹ́ kí ló dé Gbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Gbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀ wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ ẹ̀sìn òní bímọ méjì ní Gbòho mọ̀rẹ́ bẹ́sìn bá bímọ méjì ní Gbòho àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́ àfiṣẹ́rù wálé wàràmùjẹ́ ọmọ onílé ọ̀la àwọn
àwọn àjòjì tó ń ṣe ségesège tán láwọn ò ní bomi kó sí mu wọ́n láwọn ò ní bomi sàn ìyàwó ẹsẹ̀ ìgbà tójú kò fi rí ńkọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu wọ́n sì bomi sàn ìyàwó ẹsẹ̀ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀ kò pọ́sibú kó dòdò láyé ń bí ó kún díẹ̀ títọ́ domi láéláé ìtọ́ mi lè domi Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. ọmọ Ìbàràpá lápapọ̀ ẹ̀jẹ̀ adúpẹ́ lọ́wọ́ àkí ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan mọ́ Adéyẹmọ Chief Sunday Adéyẹmọ Ìgbòho orúkọ ńlá tí ń jámọ́ láyà bí ara orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an ọmọ Yorùbá ẹ má sùn o torí pé bùrà a kò lè fojú kégbodò láyé títa ríro lẹ̀dá ń kọlà wúrà tó máa dán alànà kọjá dandan o ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́ ẹjẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Igboho. ẹ má bínú màá pé alàgbà tó pè mí tán yẹn ẹ má bínú mo ní láti pé nígbà míì tí a bá ń ṣètò àwọn nǹkan míì a máa wá especially tí ọ̀rọ̀ tá a bá ń sọ bá wà very very sensitive ẹ má bínú alàgbà wa pé mo yọ yín kúrò lẹ́ẹ̀kan ẹ má bínú mo bẹ̀ yín torí Ọlọ́run ẹ gbóhùn sókè à ń gbọ́ yín nísìn ẹ máa sọ̀rọ̀ lọ nísìn. ẹ kúṣẹ́ takuntakun bàbá mi ṣe rí gbogbo nǹkan tẹ̀ sọ látàárọ̀ gbogbo ẹ̀ ni mò ń gbọ́ yékéyéké gbogbo àwọn èèyàn ń tẹ̀ kí wọ́n rò pé bóyá tàbá dúró de olóyè Sunday Igboho kó jáde ni òun nìkan máa wá jàjà pé bóyá ní nǹkan tí ò yí púpọ̀ àwọn èèyàn wa nìyẹn àlejò àwọn èèyàn wa tó dẹ̀ tó ń bẹ̀rù ilé àwọn kò sí kankan tó ń bẹ̀rù ju àwọn sójà yẹn náà lọ. gẹ́gẹ́ bí ẹ ṣe máa ń sọ ẹni dáàbà tí gbogbo ìbáyìí ti di gbàásùgbòs àwọn ìjọba orílẹ̀-èdè yẹn wọ̀n ní wọn nǹkan tá à ń ṣe wọ́n fi gbogbo yá eré ní gbogbo nǹkan tá à ń sọ yìí ni but nígbà tá a bá ti ilé àgọ́ tẹ̀ sọ lára ẹ̀ sẹ́rí program tá à ń ṣe lára ẹ̀ ó bá very important gan o gbogbo ẹni tó bá ń gbọ́ ní gbogbo orílẹ̀-èdè tó ní kálukú bá wà lọ́wọ́ mọ̀ ẹ́ pé níṣẹ́ láti ṣe gẹ́gẹ́ bí bàbá tó sọ̀rọ̀ láti Ondo àbí ìwọ́n ti bá ti sọ̀rọ̀ láti ìlú Nàìjíríà yẹn tó ní àwọn ní 25 acres of land pé àwọn ò lè débẹ̀ pé gbogbo nǹkan tó wọn bàbá wọn lè láyé ìgbà yẹn nígbà yẹn ọmọ borí owó tán fi gbogbo kiri ródóródó funfun yẹn tán jù sí kan tí gbogbo ẹ̀ ńlá náà yẹn ṣé a rí gbogbo ńgbà tí gbogbo ẹ̀ bá di gbàgbó gbogbo àwọn sójà àwọn tó wà ní orílẹ̀-èdè wa tó wà ní orílẹ̀ wa gbogbo wọn lọ́wọ́ padà síta nítorí àwọn lónìí ẹni tó hẹ̀ẹ́dì wọn àwọn tó ń jẹ́ fẹ́dà àwọn lónìí ẹni tó hẹ̀ẹ́dì wọn àwọn tó máa ń kọ́ dà síta jù wá nìyẹn ṣùgbọ́n bàbá wa ti kọ́kọ́ calm down àwọn yẹn down so gbogbo àwọn tó jẹ́ gbogbo wa nílẹ̀ Yorùbá wa yẹn gbogbo ló máa sáré. ẹ má bínú pé mo intervene tẹ́lẹ̀ àwọn tó wà lórílẹ̀ nísìn tó wà ní tán kó sí gbogbo barracks tó ọba ti dance to our tune Yorùbá sọ tó ń pe Yorùbá fún wọn bó ṣe máa rí nìyẹn. Mr. Koiki ẹ má sọ bẹ́ẹ̀ wọ́n máa dáàsì sí tune àwọn federal government yẹn wọ̀n ní dáàsì tó wá nítorí àwọn ló ní ẹni tó ń pè wọ́n so nígbà táwọn bá ti wá fi Yorùbá hàn wọ́n nítorí graduate máa pọ̀ ẹ má jẹ́ kí kúrọ́tọ̀ ẹ̀jẹ̀ púpọ̀ ẹ má ti gbà pọ̀ tí wọ́n tẹ̀ wọ́n tó bá ti Yorùbá nation kan èmi tẹ̀ ń bẹ̀ wọ́n ni pé kọ́tẹ̀ dance to our tune bẹ́ẹ̀ dẹ̀ ti ní pé wọ́n ní dance to our tune so okay no problem ẹgbẹ́ òṣèlú. orílẹ̀-èdè mùjẹ̀mùjẹ̀ ni ẹ má jẹ́ kí n kúrọ́tọ̀ yìí orílẹ̀-èdè mùjẹ̀mùjẹ̀ ni wọ́n lójú àánú ní òjò wọn lójú. àwọn fẹ́ waste everybody dànù ní àwa náà dẹ̀ múra dè wọ́n pé lóòótọ́ àwa kan ò bẹ̀rù yín mọ́ o nítorí nǹkan táwọn white yẹn àwọn tó wà nílùú ìdẹ́wà yẹn nǹkan tó believe pé àwọn fi àtàkùn wa nìyẹn pé gbogbo àwọn tó jà wa yẹn tó wà lọ́dọ̀ àwọn Haúsá yẹn gbogbo wọn ló máa finish wa but afẹ́jẹ́ ká fi Yorùbá hàn wọ́n pé gbogbo nǹkan tó gbójúlẹ̀ yẹn gbogbo wọn tó gbójúlẹ̀ yẹn aṣọ fún wọn gbogbo lè dẹ́wọ̀n sẹ́yìn tí nọ́ọ̀bà ti ń là ní gbogbo àwọn báràkì wọn yẹn gbogbo wọn máa hands down gbogbo ọmọ ló máa sádànù kò sẹ́ni tó fẹ́ kù náà so tí gbẹ̀yẹ bá ti káàn tá bá ti mú gbẹ̀yẹ wọlé kò sẹ́ni kò ní ìdíkọ́ nìkan ní sá lọ sí state kankan ẹ jẹ́ kó ní kálukú ìlú tó bá wà mú state tó bá wà mú nílẹ̀ Yorùbá nǹkan tá a lè fi dá ìjà yìí nìyẹn lẹ́nu kò ní ìdàtí sá lọ sílùú kankan gbogbo èèyàn wa àti ó bá mẹ́ pé òun ò jẹ àmàlà àtẹwé yóò gbogbo tó ti tara òun lọ́rùn kò ní ìdíkọ́ àwọn èèyàn máa tọ́jú ilé wọn máa tọ́jú ọmọ àti ìyàwó tá a bá fi sílẹ̀ nílé. yes á dá fún yín bàbá mi gbogbo wa la ní nǹkan ní ìlú ìta tiwa ọmọ Ìjẹ̀bú Òde gan lèmi ìta àtẹ̀bọ́ lèmi tiwa ní Ìjẹ̀bú Òde
oníkálukú á lọ sílùú ẹ̀ á lọ dúró ẹ̀ tábà fira wa tábà jagun yẹn tó à ń padà bẹ́ẹ̀ náà kó ṣàforíjì fún wa tó bá jẹ́ kó gbogbo nǹkan lẹ̀ títí tá a lò ọlọ́run á fagbára sí fún wa tó gbé ilẹ̀ wa lẹ́gbẹ́ gbà ọlọ́run ọba tó dá wa ó mọ̀ pé òun dá wa sórí ilẹ̀ wa ni kò mọ nǹkan tó ń pè Nàìjíríà lọ́dúnlùgán ìdúná ọlọ́run fìyà jẹ lọ́wọ́lọ́wọ́ báyìí torí nǹkan tó lọ́run ṣe lọ́dúnlùgán ló yí padà tó sọ ní nǹkan míì torí nǹkan tó fẹ́ jẹ so ọlọ́run kọ́ níṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ọlọ́run bá dẹ̀ ti rí pé àwọn ìran kan ti dìde abẹ́ka orílẹ̀-èdè yẹn padà ó dá Jésù sórílẹ̀-èdè Jésù náà ó sọ fún Jésù ó ní òun rẹ̀ lẹ́nu kọ̀ọ̀kan o àfi ilẹ̀ Ísírẹ́lì nìkan lòun rẹ̀ lẹ́sí wọ́n lọ sí kọ̀ọ̀kan ilẹ̀ Ísírẹ́lì ni tí ọlọ́run fẹ́ pé ọmọ Ísírẹ́lì kò fẹ́ pé ilẹ̀ Ísírẹ́lì lòun dá sí i ṣùgbọ́n mọ̀ pé àwọn nation mi wà bẹ̀ ṣùgbọ́n àwọn ilẹ̀ bẹ́ẹ̀ ṣe wá láti dá àwọn ìran tí ò tọ́lọ́wọ́ kó pọ̀ tó wá ń dà wọ́pọ̀ tó ìjọba méjì àyè ọlọ́run ti wà lẹ́yìn wa ó sọ pọ̀ tiwa ayé ìdè máyà àkójọ takuntakun bá mi. Thank you very much. Láti UAE. Program Taroi is not to scare anybody out of this movement. Ẹ máa ń pé ibo lọ́nà tí aláyè tún fẹ́ gbà yìí. It's not about that. Bọ́yẹ́ ká lọ sí Italy mò ń padà bọ̀ náà. Hello caller láti Italy. Hello, ẹ káàárọ̀ sà. Ẹ káàbọ̀ sà. Mr. Koiki. Ẹ káàárọ̀ sà. Nǹkan tí ń bẹ dá sí ètò yìí. Ṣé ẹ gbọ́ mi sà? Loud and clear. Okay sà, orúkọ tèmi ni Mujai. Mo sọ̀rọ̀ láti ìlú Italy. Mo mẹ́ tó sọ̀rọ̀. Ṣé rí okay sà, ẹ ṣe gbọ́ sà. Ṣé rí nǹkan tí mo fẹ́ try láti sọ sórí ètò tó ń sọ yìí? Inú mi dùn lórí ẹni tó sọ̀rọ̀ yìí. Ṣé rí ẹni tó fẹ́ ja ìjà òmìnira tá à ń jà yìí? Nǹkan mẹ́rin lágbọ́dọ̀ ní nǹkan ẹ̀kọ́ la fi ń jà láti jọ yìí. Nǹkan ẹ̀kọ́ la fi ń jà láti jọ yìí yẹ ó weak Nigerian government. So tábà wá ní mẹ́ta tó kù, mo ní gbàgbọ́ pé easily ló máa bọ́ sí wa lọ́wọ́. Nǹkan tá a fi ń jà láti jọ yìí ni mídíà. Àwọn mídíà ló ṣòjà fún wa. Ṣé ẹ gẹ́tì mi? Mídíà nìkan la ṣe ní. Ṣé ìkejì a ní ìdí owó kù sí Cameroon? Àwọn tó ń jà Cameroon tó fi bàbá yìí nísìn, kò sí olówó. Àwọn ó dà fáwọn èèyàn mọ̀ pé ẹni sọ̀rọ̀ àlàgbà ó dà fáwọn èèyàn pé kàn ń lọ nínú Cameroon yẹn ìjọba pàkan ṣògbó àlè máa ṣògbó àwọn fídíò yẹn ni nǹkan mì kìkìkìkì nínú Cameroon báyìí. Ṣé ìkejì nìyẹn o ìkẹta a nídìí kákókó mú ènìyàn àwọn politician wà nílẹ̀ Yorùbá. À ń bẹ̀ wọ́n náà. Àwọn politician tí mò ń sọ ọmọ tó wà against Yorùbá nation dábàá ti kà kàn nínú kó yẹ pé ọmọ dáńtò àwọn tún àbí káwá dáńtò àwọn tún a gbọ́dọ̀ ṣe yẹ. Ìkẹrin ni a gbọ́dọ̀ ní àwọn ọmọ ogun wa ìkéèsì ṣé wọ́n pé ẹjọ́ sọ̀tọ̀ nísìn ó ní ìkéèsì àwọn Nàìjíríà sójà tí ọba tabalóbi gbogbo ní àtàkì wa tọ́ba àtàkì wa kọ ọ̀hún làwọn ti kojú wọn. So a gbọ́dọ̀ ní àwọn ọmọ ogun wa táwọn mọ̀ pé èèmọ̀ bí ẹ̀bọ Lagos nísìn ọ ní barak like mẹ́ta sí mẹ́rin pé tó bá ṣẹlẹ̀ àwọn ọmọ tó lè àtàkì lè barak Èkó Ogun State àwọn ọmọ tó lè àtàkì tó Ogun State Ọ̀yọ́ State àwọn ọmọ tó lè àtàkì tó Ọ̀yọ́ State gbogbo bí tọ́jú barak sí ilẹ̀ Yorùbá wa gbogbo mọ̀ wọn a gbọ́dọ̀ ṣe increase wọn ṣé ìjọba ti ní kọ́mẹ́rin yẹn ẹ̀sà Yorùbá lè ṣọ́ ti dúró because àwọn politician wa dábàá ti àtàkì wọn àti ìní kọ̀ọ̀kan ṣe. Dábàá ti attack àwọn politician wa nínú kọ́ gbà fún wa nínú kọ́ gbà fún wọn dábàá ti lè ṣe yẹ ẹ rí pé Nigerian government Fúlàní kọ́ ló ń bá wa jà Ìgbò kọ́ ló ń bá wa jà àwọn politician wa nílẹ̀ Yorùbá àwọn ló ń ṣe gbogbo tó ń ṣe lè yìí so nǹkan tẹ́mi ní sọ sí mi yẹn sá. Thank you very much all the way from Italy where that call has come from. We don't have to be scared of anything. Báwo ló ṣe máa rí báwo ló ṣe fẹ́ rí it doesn't matter bó ṣe fẹ́ rí it doesn't matter bó ṣe máa rí kí la ti rí náà nínú Nàìjíríà látijọ́ ẹ̀ dádì pé wọ́n náà ní 25 acres tó yẹ kó fìdí àwọn fúnra wọn bó bá tẹ̀ fìdí aráàlú kó tẹ̀ kọ́kọ́ fìdí ẹmọ tó ń pè ní 25 acres ni wọ́n wá sọ pé Kóìkì àwọn ò lè débẹ̀ mọ́ ṣé kò sí dádì wọ́n ní wọ́n ń pààyàn níbẹ̀ àwọn ò lè fẹ́ kú ẹ wá ní oúnjẹ máa wà nílùú àbí kò ní sóúnjẹ so ẹ yẹ ká fi
sentiment, ká fi politicking. Bí platform yóò bá sọ báyìí kò matter. Ọ̀nà tèmi fi pé a máa lò òun lè ní líla èmi lèmi sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ kúkú ń pè wá ọmọ yín. Èmi lèmi sọ̀rọ̀. An advantage ta ní nísìn ni pé àwọn òlú tá à ń sọ níjọ́ tó ń declare àwọn ò ní compensation báyìí. Ẹ gbọ́ mi yé? Àwọn òlú ti artificial analysis pé wọ́n make independent wọn without àwọn kò tí technology báyìí níjọ́ náà lọ́hùn. So àwa tẹ̀ ti connect ara wa. So it will even gonna be very easy for us. Ti gbọ́, it's gonna be very easy in the sense that even if they disconnect the communication in Nigeria, which they will do, there's no doubt about that. But àwa ṣì máa communicate among ourselves. And we can still be sending signal down there because, you know, the nearest border to us will still be open. The politicians want a Nigeria for me and you. Are we ready to stop that now, peacefully? We can do so. They're not taking us serious. Who cares? But we are pleading with them to come back and listen to us, because when the time comes, we will not listen to them. And how we are doing? What if a politician Yoruba nation? No, we are not telling them to go and do that. Ṣé Tinubu máa náwó mọ̀ nípa fún Ṣọ́wilẹ̀ tó kú ni? Kó jáde kó sọ pé kó mú lọ sí ibi Ògúnrè àbí ibi tó Ògún wọlé sí. Kó wá lọ sọ pé òun ò mọ̀ bí fún Ṣọ́wilẹ̀ ń ṣe kú. Kí Ọbásanjọ́ lọ sí ibi tí Ògún wọlé sí. Kó sọ pé òun ò mọ̀ bí Bọ́lá Ìgè ṣe kú. Let them come out. Kó jáde kó wá sọ fún wa. Ṣáwa lápá wọn yẹn ni. Kí Babangida jáde nísìn kó lọ sí ibi tí Ògún wọlé sí. Kó ní òun bí Délégi wá ṣe kú. Ṣé mi mo pa wọ́n ni? So why are we now worried that, you know, like, in terms of is a big deal? Ṣé àti ní kéèyàn kọ́kọ́ lọ pààyàn kọ́kọ́ ni? Ṣèbá kan wà ní wọn ni pé ẹ fà àwọn ọmọ tó ń ṣe Yorùbá nation sílẹ̀. Mo tún sọ fún ìtẹ́wà nísẹ̀yìn. Ẹ sọ fún wọn pé kó má disturb àwọn ọmọ tó wà nísẹ̀yìn. Ṣé rí gbogbo ìta ṣì ń káàkiri Koiki tí bá wọṣọ Yorùbá nation wọ́n máa mú mi wọ́n máa ṣe kíní kan. Kò tí ì dojú ẹ̀ ní. Tó bá dójú ẹ̀ kódà ẹni tó bá wọ Yorùbá nation gan ní táìmì ẹ̀gbọ́n sẹ̀ á kù díẹ̀ káàtó. Ẹni tí kò bá waṣọ yẹn nígbà yẹn ṣe gbogbo yìí pé DSS ń múyàn wọ́n gbéyàn wá gbé ẹwọ kéèsì Adédoyin yẹn nísìn ṣé ìlú nìyẹn? You can never get a justice in Nigeria. There's nothing called a justice in Nigeria. Nídìí àfọ àwọn ọba sílẹ̀ tí gbogbo rùtùrùtù yẹn bá dé bí ọba kan sì máa lọ jókòó sí Benin àbí Ghana táwà níbẹ̀ tí gbogbo ẹ̀ máa fi níyànjú ká máa fi decide pé ọba ẹ̀ máa padà bọ̀ nílé. Wọ́n ọ̀pọ̀ tó wá. So gbogbo ìpè tí military bá jáde gbogbo ìbọn tó gbé dání yẹn it has a number. Gbogbo military formation Nigeria gbogbo security is 500,000. It's 500,000. Kó mú wọn kọ́ ní helicopter tó máa ju bọ́ǹbù wá sísàlẹ̀ tó bá yà wá náà wá nǹkan tá máa fi já wá sísàlẹ̀. So pé ìyá máa wá dúró de UN ìjọ lẹ́fẹ̀ẹ́ máa dúró de UN dà ta ló okay mo sọ fún UN summit tó ṣe yẹn was not for Yoruba nation. It's called the General Assembly. All we just gonna do there is protest. But tá bá ti mú pé a declare Yoruba nation kí á lọ máa rán private jet kó lọ gbé bàbá Akíntóyè tó máa gbé wọn lọ sí the biggest office in New York ní tó máa bá wọn discuss. So if not, we are not going anywhere. It's good to see, you know, so many people during the rally yesterday again. If not, I come at Joko. Koiki tó ti bẹ̀rẹ̀ show. Kí ló máa sọ lẹ́nu? Ẹnìkan tó ti bẹ̀rẹ̀ show. Ìyẹn la kàn máa lọ máa gbọ́. Àní máa kí n kọ́ sọ fún yín pé ó máa tẹ̀jẹ̀ sílẹ̀. Ẹ̀jẹ̀ oní kò tí ì ta sílẹ̀ Nàìjíríà. Ẹ̀jẹ̀ tó ti ń ta sílẹ̀ for years. For the last 60 years, ẹ̀jẹ̀ yìí náà ló ń ta sílẹ̀. Ṣé máa kí n kọ́ fúlù yín pé ó máa di wàhálà ṣé wàhálà ò sí Nàìjíríà? Diarrhea ní Nàìjíríà lójoojúmọ́.
And the only way we can do this now is we put a full stop to it. And we can do so. And it is not too late to do so. We have every right to do so. If not. Lẹ́ẹ̀kan sí àkí gbogbo ẹ̀yin ọmọ Oòduà. Ẹ má jẹ́ kí wọ́n fún yín ní impression pé n tí mo sọ yìí. Nígbà táwọn ìlú yẹn declare, wọ́n máa ní social media tó fi communicate. And they were still able to declare. Do you understand that? There was less communication. The communication was not as beautiful as this. You know, tí mo jókòó sórí screen mi, tí ẹ̀ ń wò mí all over the world. Àwọn oníyẹn nígbà yẹn. Ẹgbọ́n sókè. Láti Nàìjíríà. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín. Àgbọ́n yín o. Ẹ lọ sẹ́ńkùlé iwájú yẹn ó dà pé nẹ́tíwọ̀kì iwájú yẹn ò da ẹ rìn lọ sẹ́ńkùlé kó àgbọ́n yín rárá. Nàìjíríà nìyẹn. Ó sì kò dá rárá kò múná lóko. Ẹ kúrò níbi tẹ́ wà yẹn ẹ rìn lọ sípò míì ẹ̀yin náà ṣáà ti mọ bó ṣe ń lọ ní láti máa sọ yẹn fún yín. Bí a tó bá ti dán mọ́rán kẹ́ pé padà. This is the frustration that people are going through. Bẹ́ẹ̀ ni ìyá mi Tómilọ́lá Agnes, we should be thankful for the new era of technology where I can sit down in the comfort of a location and put in the necessary information, the screen behind me, the write-up, and boom, switch on. You're watching me all over the world, live. Easy Benny, some 30 years ago. Before you can do this now, Wakokomawa, FRC, NTA, or whatever network, and you have to even have the money. But here we go now. We are communicating with ourselves, you know, without any English. Hello, caller. Hello. Better there. Go ahead. Better there. Okay. Iṣẹ́ rí tí mo ní láti sọ ni pé kẹ́kẹ́ yìí sọ láàárọ̀ yìí tábí mílẹ̀ yàrá ti kíkẹ́ kìíní yàrá ti kíkẹ́ ọ̀dọ́ ẹni ṣe pẹ̀lú Yorùbá ní síláfẹ́. Mo sọ pé àwọn èèyàn wa bí báyìí náà ara wọn mọ̀ ẹ́ jì. Because for drama lágbà ṣe lágbẹ̀jọ yìí like ọ̀rẹ́ ẹni tí wà ní hometown mi. Ibi àbára wa àwọn community ti pẹ́pẹ́pẹ́ ń bára wọn jà náà. Ó ní tí wọ́n ń lò náà. Ṣé bí a ní nǹkan tá a fi ń wọnú inú àwọn villages yẹn. Ṣé wọ́n ń ṣàbíẹ̀ wọ́n wọ ọ̀pọ̀ kí ni ẹ̀ wà bàbá mi? Ó ní àwọn nǹkan tí wọ́n ń ṣe ń gbà yẹn náà bàbá. Ó láwọn nǹkan tá a ṣe nípa last 3 years. Ìjà kan tó ṣẹlẹ̀ ní mi ò ní dárúkọ ìlú yẹn. Mi ò ní dárúkọ but kẹ́rí gbogbo kí ni ẹ̀ ṣì wà. Báyìí lèmi tó mọ̀ pé ó ṣì wà because mo lọ witness ẹ̀ ní bàbá kí ni ìṣì wà náà wọ́n bá dáwà tó ṣe báyìí àwọn ọmọ Yorùbá a ní kí ni ilẹ̀ gbogbo ẹ̀ wà lẹ̀ but àwọn bàbá wa yẹn wọ́n kàn fi kí ni yẹn falẹ̀ torí tí wọ́n ń jẹ ní ẹjọ́ ẹ jẹ́ kí wọ́n fix date particular date wọ́n fix ẹ̀ àti máa rí pé nǹkan kan máa ṣẹlẹ̀ ó pọ̀ ńlẹ̀ náà ó pọ̀ bàbá ó pọ̀. I'm going to let him go. I think he's delivered his message, and that is the most important thing. Lankonsi, it's 1 minute past 1. And I also say kudos to every single one of our team. And when I say our team, mo meet gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa pa Koiki team wo ló tún sọ yẹn. Pa wọ́n yàn. Ẹni mọ̀ gbọ́ àtẹni mọ̀ sọ ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé ni mo put together. Let's hold on to our feet.
and let's continue to push our way out of this contraction called Nigeria. It is not going to work today. More people going to tell Lori Instagram that have joined us, and likewise those of you. Okay, we have a new caller. Let's hope this one is clearer. Hello. Hello, Mr. Koiki. Ó dà pé Airtel ẹ̀yin ló àbí MTN ó dà pé network yín dá. Mo rí pé ṣé engineer ní ní pẹ̀lú laptop ẹ gbé dání tẹ̀ ṣáà ń connect gbogbo ẹ̀ mọ́ra wọn. Hello, Mr. Koiki. À ń gbọ́ yín ẹ̀ dáhùn. Mo ń gbọ́ yín. Hello, Mr. Koiki, kí lẹ wí sà? Mo ní ṣé engineer ní ní mo rí laptop níwájú yín mo dẹ̀ wo wáyà tó ṣáà jáwọn mo ṣe connect ẹ̀ mọ́ra yín mọ́ bẹ́ẹ̀. Èwo lẹ ń ṣe? Engineer ni mi. Ọlọ́run fún wa ṣe délẹ̀. Iṣẹ́ pọ̀ tá a máa ṣe tá a bá ti gba Yorùbá nation. Kò yá àwọn èèyàn yìí. Àmì sọ̀rọ̀. Ẹgbọ́n sókè. Ẹ kú ètò. Ètò ni ẹ. Àti Lagos Island ló ti ń pè. Mo kí gbogbo ẹni tó wà lẹ́kọ̀ọ́. Ṣé rí Nigerian government wọ́n fi ìbẹ̀rù sí àwọn èèyàn lọ́kàn. Èmi tí mò ń pè yín, our boys we are many. But problem ta ni ìbẹ̀rù pọ̀ especially àwọn sójà because ní ọjọ́ tí olóyè fẹ́ wá sí Ọjọ́ta at 9 o'clock làwọn ti wà ń bẹ̀. Àkó ń bẹ̀ ní after 5 rọ̀lẹ́. Ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn oṣooju wa ṣe ti yé but láti gba ẹ̀ wọ́n fi bẹ̀rù sí anybody lọ́kàn but àwa kan ìwà olórí pé àyè dúró kò sí ṣe ti yé but àti mọ̀ next thing. Ẹ torí pé ẹ mọ̀ pé bí ṣe máa ń sọ fáwọn èèyàn ọ̀rọ̀ Ọjọ́ta kọ́ ló wà ń lẹ̀mọ́ nísìnyí. Ẹ mọ̀ pé tí rally bá ti jẹ́ point kan ó easy kan mobilize lọ síbẹ̀ but tó bá ti jẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá ní gbogbo local government wọ́n ṣe fẹ́ mobilize lọ síbẹ̀ ní ká máa wò gbogbo ilẹ̀ Yorùbá ní gbogbo local government káwọn èèyàn máa kó máa rú wúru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 
election this and even in àdúgbò tàwa àwọn èèyàn tiẹ̀ fi bẹ́ẹ̀ àwọn èèyàn tiẹ̀ kọ́ bí kọ́bí àsùn wọ́n lè kọ́ lọ gba bíbí kọ́ lọ gba àwọn èèyàn tiẹ̀ jáde wọ́n tiẹ̀ kọ́bí àsùn wọn bí people at time òfin èèyàn ló ní ìpèsè àwọn èèyàn lọ́kọ̀. Àlàyé wọ́n ń díbọ́n ní gbogbo election yẹn wọ́n ń díbọ́n ní sẹ́ ní Koiki ló sọ bẹ́ẹ̀ ẹ sọ pé ẹnu mi ń jàkàrà mo ní sọ jù bẹ́ẹ̀ lọ ẹ ń díbọ́n ní election wo ó dà ètò ìgbẹ́ ìta wà lẹ́kọ̀ọ́. Ọ̀dẹ̀ máa wọlé àwọn akọ́ wà ń lè kó ń ṣe ṣeréṣe. No problem má sọ̀rọ̀ jù má pariwo jù ó kí gbogbo ẹni tẹ́ wà ní Domota ní Lagos Island wọ́n ń dún màrúurú mọ́ yín ẹ fi wọ́n sílẹ̀ ẹ mọ̀ pé torí rally yẹn jẹ́ 1 point ni tá bá declare rally nísìn pé gbogbo community kọ̀ọ̀kan ọlọ́pàá mélòó ló fẹ́ lọ síbẹ̀ sójà mélòó ló fẹ́ lọ síbẹ̀ gúgúrú defense mélòó ló fẹ́ lọ síbẹ̀ but because a ti sọ pé rally máa ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà bíi Bọ́lá Tinubu Ọjọ́ta Sanwó-Olú ó kó gbogbo sójà lọ síbẹ̀ àwọn tó lè kó sójà wọnú igbó kọ́ máa lé àwọn èèyàn kọ́ pa gbogbo àwọn terrorist tó wà níbẹ̀ ó kù díẹ̀ òun nìbọn ró ẹ̀sọ̀ ẹ má sọ pé ẹnu ni mò ń dán bẹ́ẹ̀ ni ẹnu náà ni mò ń dán bí àjàkàrà àbí ẹ̀hàn pé máa ń dẹnu gan láti 2.5 years ago mo ti ń dẹnu yẹn ẹ̀hàn pé mo change ọ̀rọ̀ mi ẹ̀hàn pé mo ti change ọ̀rọ̀ tí mò ń sọ mo ní change ọ̀rọ̀ yẹn orí ibi tọ́rọ̀ yẹn dúró sí náà ni pé elections èmi ò sọ nílẹ̀ Haúsá ìjọba mo kò sí tó kàn mí pẹ́ ilẹ̀ Haúsá bọ̀ lọ́dọ̀ tiwa election yẹn ò ní ṣeé ṣe wọ́n ní legal means la máa lò mo ní ẹ̀ náà dá ní legal means náà la máa fi bá yín jà bọ̀ a máa defend ara wa orí ara wa ló ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ àwa àtàwọn politicians ibi bí abúlé wa bẹ̀rẹ̀ lórí ara wa UN á sọ pé kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn ẹ̀yẹ́ máa wọ́n náà àwọn kan mọ̀ọ́ta kan wọn náà àwọn kan ìgbèrè kan àwọn kan Sanwó-Olú kan àwọn kan MC Olúọmọ àwọn kan auxiliary kan ẹ já lọ sí South Africa lẹ́ẹ̀kan sí. Hello Mr. Koiki. I'm going. Ẹ kúṣẹ́. Ṣé rí ó dàgbẹ́ nǹkan kan tí ìyá àwọn yẹn dáadáa. Ṣé rí tá a bá declare Yorùbá nation lénìí. Gbogbo báràkì tó wà nílẹ̀ Yorùbá, gbogbo police station tó wà ní Yorùbá, DSS tó wà nílẹ̀ Yorùbá, tí Yorùbá ní àwa lámà it's like a change of power. Power change hand. Òun ni ìtumọ̀ declaration because gbogbo di barracks yẹn head of police station àwa la máa fi àwọn olórí wa sílẹ̀ tó máa darí àwọn èèyàn wa.
gbogbo àwọn Fúlàní àwọn Málà àwọn Haúsá tó wà ń bẹ̀ a máa lé wọn lọ sílùú wọn they don't belong to the Yorùbá nation the Igbos there they will go back to their home àpapọ̀ àwọn ọmọ Yorùbá àtàwọn tá a máa rò kútù mọ́ wọn àwọn olóòmọ máa ṣiṣẹ́ ń bẹ̀ kò sí nǹkan tó kàn wá pé bóyá they want to fight us pé wọn ò ní gbà fún wa wọn máa tẹ̀lé ìjọba 419 kò sí nǹkan tó kàn wá pẹ̀lú gbogbo yẹn any Fúlàní àbá Haúsá tó bá wà lórí ilẹ̀ wa tó bá sọ pé àwọn ò fẹ́ lọ máa push wọn ni one time kò jù bẹ́ẹ̀ lọ. So all I so many things to tell you, if you want to declare your territory, this is your territory, this is your boundary. So anybody to buy invade the boundary, you could not know which place is so Russia. Networking yẹn ti fail. Ẹ má bínú, mo ní láti drop it because ó ti ń ráhùn. Mo mọ̀ bí alátọ̀dọ̀ mi ni bí alátọ̀dọ̀ ti ń dẹ̀ ni, but ó ti ń ráhùn gan. But I think we got the message. A lot of people don't know that. Ẹ dà pa àwọn èèyàn wọn tán. Ẹ jẹ́ lọ máa wá kí náà ń pè ní declaration nílẹ̀ Yorùbá, kí náà ń pè ní Yorùbá. Ẹ bá mi ṣàlàyé fáwọn, ẹ bá mi kọ́ in case tó yẹ pé àwọn èèyàn bá mọ tán pè ní declaration ní àyàngbìfọ̀ lédè Yorùbá. Ẹ bá mi type ẹ̀ fáwọn tí wọ́n bá ń ka comment. Kí ni meaning declaration? And I been declare àwọn kan sọ̀rọ̀ sójà máa lé wa, ọlọ́pàá máa lé wa. Ẹ mọ tán pè declaration. Sójà gan máa yá dànù dé. Ní jẹ́ sójà. Téèyàn fi 5,000 bá dé àlàyé tó pè yẹn látẹ̀kọ̀. Kí ni the nearest police station tó wà lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀? Táwọn èèyàn bí 5,000 rọ́ wọnú bẹ̀. Táwọn èèyàn bí 20,000 wọnú barracks. Wá ṣe mélòó kan léṣe náà. But àwọn náà mọ̀ pé ìtọ́sí ńlẹ̀dí mọ́ yín torí pé pick by pick ẹyọ kankan ni. À ń sọ̀rọ̀ pé tí declaration bá ti ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Díjọ́ tó bá ti kódà ẹni tó support Yorùbá nation kan tó bá sọ̀rọ̀ gan sẹ̀ á arrest ẹ̀ mọ́lẹ̀. Nígbà tá a bá ṣe tán la ṣe máa release ẹ̀. Wọ́n á ní Koiki ìyá wèrè gan. Ilé tó fi arrest ẹ̀ tó ṣe Yorùbá nation. Bẹ́ẹ̀ni, à ń sọ̀rọ̀ Yorùbá nation, à ń sọ̀rọ̀ Nàìjíríà. A máa arrest ẹ̀ mọ́lẹ̀ ní a máa lọ fẹ́ sí prison ni. Tá bá parí gbogbo ẹ̀ la máa fi ẹ́lẹ̀ pé òmò tó ń sọ nígbà yẹn ni. Tá bá ti declare Yorùbá nation, o tún sọ̀rọ̀ Nàìjíríà. Kí ló ń jẹ́ Nàìjíríà? Everything shut down, grounded completely. Bíyà fún 3 months ni, bíyà 2 months ni, bíyà 6 months ni. International community a máa bá wa sọ̀rọ̀. Kí ló ń ṣẹlẹ̀ gan ní ọdún nísàlẹ̀ abẹ́ yà wèrè ṣé ti yí di? Ìgbà tá à ń pariwo láti jọ ìṣe ẹfẹ́ ní ẹ̀gbọ́. It goes sweet. Ìkéde rẹpẹtẹ bẹ́ẹ̀ ni. Ọba mi nearest border ló máa gbé jáde ló máa sá lọ. Kò ní dúró wò tán. Àfọ̀bá tó bá ń sọ nígbà yẹn pé yes ẹ̀yin ọmọ mi níta tí ń fẹ́ lélẹ̀ yẹn ṣé àní kábíyèsí àfún ní àwọn ọmọ tó máa wà pẹ̀lú yín. Gbogbo tó bá wà lórí ilẹ̀ wa nígbà yẹn wà lání. Gbogbo tó bá wà níbẹ̀ ẹ̀rí bí àwọn èèyàn máa nearest gbogbo international community máa bẹ̀rẹ̀ sí ọmọ máa Afghanistan ẹ̀rí àwọn Taliban ọ̀sọ̀ fún America pé tó bá bí ìdá ẹ̀ṣì wà nígbà títí di August ending. Do you understand what that means? Taliban sọ fún Afghanistan pé déètì tí àwọn fún yín yẹn tẹ́ ẹ̀ bá release airport yẹn fáwa. Ìkéde okay declaration means ìkéde okay ṣé gan ni. Bí ẹ̀yẹn ni kì í máa ó dà pé àwọn èèyàn understand meaning declaration. Bí ẹ fi orúbi ṣe ń sọ ní ìkéde. À ń sọ̀rọ̀ ìkéde, à ń sọ̀rọ̀ Nigerian government soldier, Nigerian gúgúrú defence, Navy force, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó máa ẹgbọ́n sókè jàre ẹni tó ń pè wá. Hello, Koiki. Ń gbọ́ yín sà. Èmi ni ẹ sà. À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín. Network. Ó dà ń pé Libya ni 218. À ń gbọ́ yín. Libya ni. Ẹ mo ti rí ẹgbọ́n sókè. Bẹ́ẹ̀ ni. Ìjọba pé last day mi àti ẹ sọ̀rọ̀ pé network can fluctuate. Ẹ increase volume yín díẹ̀ látọ̀dọ̀ ń sà. Okay. Last year ni mi àti ẹjọ́ sọ̀rọ̀ ẹ pé tàbá ti clear all necessary máa follow ẹ̀rù máa bá àwọn ọkọ̀ náà máa. Àwọn abẹ̀ wá ni ẹ̀yìn ló máa dùn jù ó máa ṣe o network yóò máa jẹ́ ká rí ẹ̀yin tí Libya bá sọ̀rọ̀ dáadáa láàárọ̀ ìkẹ́ ẹ̀. Ọ̀rọ̀
tó sọ̀rọ̀ látàárọ̀. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn. Many people ready we can declare. They can declare this date. You see what will happen. Àwọn tó ti jẹ àmàlà ìdánwò jẹ gbogbo ẹ̀. They are ready. Oda, I really enjoy yín láàárọ̀ yìí ẹ̀gbọ́n mi. Network ń fluctuate gan. Ẹ go ahead. On fluctuate báyìí ṣe máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín wọlé díẹ̀díẹ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ. So all those military barracks. That's it. Àkọ́kọ́ dáhùn olóhùn náà. Ẹ máa arrest everybody mọ́lẹ̀ ni. À ń pe Yorùbá nation, ń pe Nàìjíríà. After that they make a declaration. Ta ni wọ́? À ń sọ pé Yorùbá nation sọ yẹn. Ohun tó sọ Nàìjíríà. Má ṣe o. Dábàá ti dá Kéde òmìnira orílẹ̀-èdè. Federal government wọ́n máa lò wọ́n. Wọ́n máa fẹ́ kó wá láti ọ̀dọ̀ náà wá sí sálẹ̀. Ìyànkan ní can we stand with the declaration? Ẹ ṣé gan-an ẹ̀gbọ́n mi network yẹn ń fluctuate gan-an but mo quick message yẹn ṣé gan-an ni ẹ jẹ́ a lọ sókè lọ́hùn again ìyànkan ní is it gonna be easy sir? Kí ló easy tẹ́lẹ̀? Tí wà tìyàwó ẹ̀ bá fẹ́ sùn nínú ilé tó ẹlòmíì máa ń tanná kó tó bá yẹ̀wò ẹ̀ sùn nítorí ó fẹ́ mọ tó wà ń sàlẹ̀ òní ṣé kankan wá easy tẹ́lẹ̀ ni ẹgbọ́n sókè alàgbà tó ń pè wá aṣọ fún èmi sọ fẹ́ kó máa easy tẹ́lẹ̀ ni òmìnira la fẹ́ gbà ó fẹ́ bí London ṣe rí ó dẹ̀ fẹ́ jà hello increase volume ẹ̀ hello. Ẹgbọ́n sókè à ń gbọ́ yín sà ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi láti Libya network yẹn bá díẹ̀. Sórí ọ̀rọ̀ yín mo kàn tají nísìnyí mo kàn wo orí iPad mi mo wá ní kí n sọ sí ètò yẹn. mo tún jí yín lẹ̀ ẹ̀yìn Amẹ́ríkà. Bẹ́ẹ̀ ni má wọrí bílí mi ìgbà míì tí mo bá wà níbi iṣẹ́ màá sá lọ sínú bathroom màá lọ wo gbogbo nǹkan tó ìṣẹ̀lẹ̀ máa tún pa fún un. But point mi ni pé mo fẹ́ sọ ọ̀rọ̀ kan àwọn Yorùbá tó bá mọ ilẹ̀ Yorùbá wọ́n mọ ìtumọ̀ tó ń fẹ́ sọ yẹn igi kan ò lè dágbó ṣe. Igi púpọ̀ là ń pè ní forest. Sórí ọ̀rọ̀ kíní tó sọ yìí ó make sense. Ọ̀tá bá dá alẹ́ lọ́dọ̀ wa tó bá yẹ kí a lè mú ọjọ́ kan kí àwa Oòduà ká mú ọjọ́ kan kí àwọn ọmọ ẹgbẹ́ wa náà kan mú ọjọ́ kan tí àwọn ọmọ òkè mo mí ní middle best àti àwọn south east ni ó kọ́ mú ọjọ́ kan kí gbogbo àjíjọ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà àwa wo ìtàn ọkọ̀ àmì náà rántí pé bẹ́ẹ̀ ni àwọn kọ́ńtì kan léra Russia bẹ́ẹ̀ ni wọ́n ti break out lè kí Russia wọ èyí tó lè kó attack mọ́ wọn. Tá a bá ṣe bẹ́ẹ̀ yẹn ìwọ tó bá sì ti tó bá ṣe ìrẹ̀wẹ̀sì ìwọ náà wàá mú ọ ìwọ náà pàjù ọ ìwọ ni wọ́n kì mọ́lẹ̀ ní ṣáìdì àwọn Oòduà bá a ti múra tán tí àwọn ọmọ Ìgbò náà bá múra bẹ́ẹ̀ tí àwọn middle belt ká bá wọ ẹgbẹ́ ọdún tó kọ. Nítorí ẹ̀ mo fi sọ pé igi kan ò lè dágbó ṣe. So kò ní fi sọ́dọ̀ wa kò ní fi sí ọ̀dọ̀ wọn náà àwa wọ ẹgbẹ́ máa lé káàkiri olúkàlùkù ìkóyà di àlà ìmúlòkù ẹ máa bí jùlọ ṣe. Ẹ ṣe gọdí gbádùn ẹ̀gbọ́n tó pè yìí the cat and mice ìgbà yẹn ló máa dojú ọlọ́mọ tọmọ wọn ni Kóìkí ọmọ àkẹ́ àwọn wò mí báyìí wọn ní ọmọ àkẹ́ wọn ní jókòó sí lóyìnbó wọn ní kọ́ declare a máa wá ń sàlẹ̀ èmi ò ní jó láyé gbogbo ẹnu ni mo fi ń sọ fíìmù yẹn a máa wà nú ẹ̀ fíìmù tó máa dùn ní màá wà ní London màá wà ní màá máa pariwo Yorùbá nation tó ń ṣe declaration fíìmù tí máa wà nísàlẹ̀ tó máa dùn gan bí gbogbo yóò bá lọ èmi máa lọ kò sẹ́ni tó lè sọ pé kí n máa lọ kí ló ń jẹ́ pé kí n máa lọ àwọn ọ̀dà máa sọ̀rọ̀ fún yàn pé kí n máa lọ ìyàwó mi gan lè dá mi dúró gbogbo ẹnu mo fi sọ ní tàǹfàì bí ẹ lọ sókè lọ́hùn Àjàní Àjàlá àwọn tèmi lọ́hùn Libya ló ń sókè ló wọlé àbí kò wọlé láàárọ̀ yìí gbogbo ẹ̀yin ti Libya àárín bá sọ̀rọ̀ tí wọ́n ti di nẹ́tíwọ́ọ̀kì yín mú lọ́hùn ni Àjàní mo gbọ́ ẹ o títí já ìyá má ṣe o
ìwọ kò fi wá sí Nàìjíríà ń gbà yẹn wá bí a Nàìjíríà ló fi láǹdì sí ni àbí Yorùbá land ló fi láǹdì sí. Àròlé tẹ́ntẹ́n bàbá àgbàlagbà àìwà lórí ètò. ẹ wà lórí ètò bàbá. ẹja sọ̀rọ̀ lẹ́yìn tàǹgbà ẹ̀ mọ́ lórí ètò. Okay. ẹ rò pé mi máa jẹ́ òjò tó máa declare pé máa wà ní abroad àwọn ọmọ mi. àwọn kan wà lábroad lóòótọ́ kó tó gbọ́ aláma wà ń lè. èyí máa wà nínú fíìmù yẹn ni. ajá ní àgbo ẹ o àwọn tó ṣe network yẹn ara Libya àgbo ẹ rárá tó bá ń gbọ́ mi o. àwọn tó ṣe network yẹn. ẹ fọkàn balẹ̀ ń tẹ̀ wá ń lé. gbogbo àná làjọ máa ṣe kò ṣèyàn kan. àwọn kan náà máa ní ìdòwò owó wà nílé ìbáwọn kan kówó pamọ́ ẹyọ kan kó pamọ́ àtọrọ ẹni ẹka dáwó ẹdáwó tó bá dé stage yẹn àrówó lè o ó dà ń pàdúgbò kan jẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ àbí ṣàrówó lò ló ń jẹ́ àbí arọ lọ́ọ̀yà níta wọn lè gbọ́ bẹ́ẹ̀ mọ́ grandma mi máa ń rán mi láti phase 2 lọ sí àwọn alájà bọ́ńbàtà wọn fọ́n kẹ́ wọn náà pé àyìn ti lọ nísìn ìgbà wọn ìyá yẹn wọn fi Nàìjíríà lẹ̀ fún abájá bàṣà náà ní Nàìjíríà òṣìṣẹ́. hello. ṣẹ̀fẹ̀ dá sórí ètò ni. ẹ káàárọ̀. ẹ káàbọ̀. ẹ kú ètò. mo ní èmi mo rí yín lánàá mo sọ pé máa padà pè yín bẹ́ẹ̀ mi lè pè yín. ok mo wà lórí ètò báyìí ò ṣe mọ̀ bẹ́ẹ̀. màá pè ìbẹ́ tí mo kàn rí mo fẹ́ sọ́pọ́ọ̀tì the last caller nǹkan tí the last caller yẹn tó sọ it's just one of the best way out of this jungle. igi kan kò lè dá igbó ṣe we need to join torí àwọn wèrè làwọn tá à ń bá dì ládẹ láti dín pẹ̀lú a gbọ́dọ̀ dúró fún wọ́n sọ pé wọ́n fẹ́ arrest any one of us. So it has to be ká sọ̀rọ̀ ní gbogbo àwọn boundaries wa I need láti take care of all our boundaries. Èmi mo rí níbi rally lánàá tí mo ní máa padà pé tí mi lè pè é padà. Ṣèbẹ́ ilẹ̀ dé fìlà bí rẹ́ẹ̀dì báyìí. Kóòdù ni kóòdù tí mo fi mọ̀ ẹ́ nìyẹn ẹ má sọ ìdókù mọ̀. Ẹ máa wò mí bíi mirror ẹ̀yin tẹ́ wà ń lé. Ó bá wọn ẹ̀ mú orúkọ mi lẹ́ni ìwé ń tan rẹ̀. Àròwọ́ no ibì kan wà tó ń pè ní arọ lọ́ọ̀yà ayé ń sọmọ ìkójà rí ìfàdárì ibì kan wà tó ń pè ní arọ lọ́ọ̀yà gbogbo àwọn girama wa ń ṣaṣọ òkè rántí nínú ilé girama mi àwọn aṣọ kẹtẹ ká ti máa export ká ti máa ṣe kílẹ̀ wa ti máa dún bọ́ọ̀n nísìnyí mo ṣe understand kí ló dé tí ìyá yìí ń taṣọ yìí nínú ilé Nigerian government ni gbogbo ìwọ náà ṣáwọn girama tẹ náà ṣáwọn ṣe bẹ́ẹ̀ lẹ́yìn inú iwájú pálọ̀ wa báyìí tó bá ti wọlé àwọn tó ń gbé ní phase 2 mọ̀ bí àwọn ilé yẹn ṣe rí tó bá ti wọlé báyìí opposite TV wà báyìí ọwọ́ akọ showcase ọkọ aṣọ òkè ní grandma mi máa ń ṣe láti Ìlọrin aṣọ òkè sàwọn tó bá wá wọ́n máa wo sample yẹn wọ́n máa gbé yẹ̀ wò nísìnyí gbogbo kí ni ẹ̀ṣẹ̀ yé mi táwọn ìyá yẹn fi kú ọ̀gbádùn Nàìjíríà pọ̀ ní welfare system èmi ni máa lọ́n bá wọn gba pension tí wọ́n níjọ́ náà lọ́hùn tàbá débẹ̀ báyìí ní city hall ẹ lọ sí city hall gbogbo ẹ̀ ṣe rí àwọn ọmọ táwa wà àwọn àfagbó ọ wà ní joint báyìí nísìn ọ níṣẹ́ kankan tó ń ṣe ẹ̀gbọ́n ẹ̀ṣẹ̀ dé láti Amẹ́ríkà ok àwọn àṣàmọ́ àdúgbò gbogbo ẹ̀ bó ṣe ráhùn ẹ lọ sí Thomas Jankara yan tó ṣe dé Jankara ni mo sì máa ń supply àgọ́ sí tó bá dé láti Hong Kong èmi ti mọ Hong Kong láti 1984-83 mo ti mọ Hong Kong ẹ̀rí mẹ́ ẹ fẹ́ ṣe election ẹ wá ṣe ẹ̀yin wá ṣe election náà Ọbásanjọ́ ti ní ká lọ slug it out pẹ̀lú yín ó dẹ̀ ní kò ń ṣe violent àmọ́ tó ń ṣẹ̀yìn Libya láàárọ̀ yìí àgbọ̀yìn rárá so ìyá ọ̀dẹ̀ ti mú kínní lọ ajá ní mò ń gbọ́ rárá yà kó send voice note kí n play ẹ̀ ní kúure Koiki lẹ̀ máa bá dé mo sọ fún yín ok mi ò mọ Mushin dáadáa àwọn bọ̀bọ̀ kan wà àwọn Mushin àjáná nìkan kẹ̀lẹ̀ kan ọkọ̀ ọmọ ta káàkiri àwọn ọmọ ta máa threaten aráàlú níbo láti máa ṣe yẹn tá a bá dé Yorùbá nation
ọ̀bí dàkẹ́ ṣe náà gbogbo nonsense yẹn ẹ̀wọ̀n lẹ́ máa kú sí gbogbo nonsense tẹ̀ ń ṣe a máa reformat the system everybody including myself everybody a máa reset system yẹn nígbà kan ní àwọn ìlú yìí náà wọ́n fi àjà àwọn èèyàn ń jìyà òfin ni inú ilé tí mò ń gbé nísìn tó bá bí landlord yẹn dá kí n sọ pé nǹkan kan go wrong tó bá bí bàbá ńlá ẹ̀kú ẹ̀dá kó má wàá tún ṣe òfin ni ó fẹ́ jẹ gbèsè nìyẹn kí n sọ pé tuntun mú mi nínú ilé ìta òṣìṣẹ́ ká dẹ̀ tún láwọn ọmọ nínú ilé ẹ mọ àǹfààní kan tá à ń sọ ni ẹ bá mọ àǹfààní ẹ máa bínú ni ẹ wo àwọn òyìnbó tán protest nítorí pé wọ́n ń lo skin ẹran wọ́n fi ń ṣe jacket lùgùnmù wọ́n ní Koiki máa bọ́ àwọn tẹ bá gbọ́n ni kẹ máa bínú takuntakun ni ìwọ ẹ ṣe ń hán láàárọ̀ ìkẹ ẹ káàárọ̀ láti UK lélẹ̀ ìkẹ àbí ibo lẹ ti pè yìí ṣé location náà lẹ́yìn náà wà ní. láti Ìbàràpá ó dẹ̀ máa sọ̀rọ̀ lọ láyìn ẹ ó bá àdìdí ẹ̀ bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ lọ. kí n yọ ẹkúṣẹ́. èmi náà kí n. ẹ máa sọ̀rọ̀ lọ mọ̀ ń gbọ́ sà. ẹ̀yọ́ ló máa fún yín ṣe. ẹ ṣe ìdùnnú rẹ gbogbo ló máa fún ṣe. àmì. mo kàn ní kí n gbà pé Nàìjíríà kò kí ń ṣe ìlú rárá. Nàìjíríà yìí kò kí ń ṣe orílẹ̀-èdè rárá. bí mo ti bá ń sọ̀rọ̀ yìí mo wà ní ọ̀dọ̀ ìyàwó mi ìpínlẹ̀ kó lè mú bí òun gbé rẹ̀. ṣé ẹ gbọ́ bàbá. à ń try network yẹn bad gan bá ń try wọn pé Ìbàràpá ẹgbẹ́ nígbà tẹ gbé láti Ìbàràpá network yóò tẹ gbọ́dọ̀ dáná but ẹ tẹ try tẹ ń gbọ́ wa láti Ìbàràpá bẹ́ẹ̀ máa sọ̀rọ̀ lọ. ṣé gbọ́ sá ìyàwó mi òtútù máa ń òtútù lásán ló máa ń complain láti bí ọdún méjì. a ti lọ sí UCH nìbàdàn a lọ sí UCH wọn máa ní ká ṣe test tàbá ṣe lè wọn ní ká ṣe test tàbá ṣe lè wọn ṣe test kò sí equipment gidi kò sí irinṣẹ́ gidi ní gbogbo bí ṣe ṣe tóbi tó yẹn kò sí irinṣẹ́ gidi kankan níbẹ̀ látọdún méje yẹn ni ọmọbìnrin yẹn ti wà nínú ìnira yẹn ní ọjọ́ Monday tó lọ yìí ọjọ́ Tuesday tó lọ yìí níyàwó mi wà rò pé ṣé bóun ṣe máa ṣàìsàn lọ nílé ẹ̀ka ti ọdún méje táwọn ti náwó tí ò tí ó kó sọ̀rọ̀ lọ́wọ́ kankan mọ́ owó nìkan la fi ṣe test ní UCH ó fi ṣòro pàápàá bóyá pé kí ni ẹ pé òun á lọ para wò ó ṣe lọ bẹ́ sí kànga nìyẹn. láìláìláìlá Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. ìrànwọ́ lé ní kankan báwọn aráàlú ṣe gbó gidigidigidi bí wọ́n ṣe lọ yọ nìyẹn lọ́ba lọ sọ́sibítù ó ti ọrùn àdúpẹ́ kò ṣẹlẹ̀ kò ṣẹlápá ó kàn ọ̀rọ̀ ní ọrùn ẹsẹ̀ àti ọwọ́ ló fi ṣiṣẹ́ kò sọ́sibítù kankan ló ń ṣẹlẹ̀ sí àmọ́yàmọ́ ló mọ̀ mọ̀ sí bẹ́ẹ̀ pé kò sí solution kankan wọn máa bá bẹ́ẹ̀ lọ. àwọn iye ẹ̀mí ṣàgbọ́n bàbá. mo ń gbọ́ yín. àwọn iye tó lọ́wọ́ pokùnso nígbà táwọn máa ń kí wa náà wá sí oríṣiríṣi bẹ́ẹ̀ oríṣiríṣi táwọn ṣe táwọn ń para wọn nítorí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. tí hospital gidi bá wà ní orílẹ̀-èdè táwọn lọ síbẹ̀ tí wọ́n gba ìtọ́jú tí ọkọ rówó jẹun táyà rówó jẹun táwọn rí skul lọ gbogbo ikú òjijì kò ní sí ọ̀pọ̀lọpọ̀ ikú náà pé àwọn ọ̀nà tí kì í ṣàmú Ọlọ́run tó jẹ́ pé àwọn orílẹ̀-èdè yìí ni. bàbá ẹ gbọ́ mi sà. mo ń gbọ́ yín. lábàárí ẹnikẹ́ni tó máa sọ pé Nàìjíríà ṣì máa bẹ́tà ìka àti apáni ìrẹ̀dá ni ẹnikẹ́ni tó máa sọ pé Nàìjíríà ṣì máa ta ìka ní nítorí pé nígbà tí Nàìjíríà tó ti máa jù wá pàfọ́ ti dà gbogbo àwọn olórin tó ti kọrin nínú ìlú lórílẹ̀-èdè yìí Nàìjíríà ò dá lórí wọn kò sí náà kò sí omi kò sí ní àti àbọ̀ láti gbà tí wọ́n ti máa jù wá láti gbà tí Nàìjíríà ti wà tóbi 1960 dàgbà independent Nàìjíríà yìí ò dá náà lórí wọn kò sómi kò sówó kò sí náà gbogbo ẹ̀ náà lórí wọn tóbi dì sí. mo mọ̀ pé Ọlọ́run yìí bí ẹ ti ṣe gbé ìgbésẹ̀ kẹ́ dìde àti bàbá Akíntóyè àti bàbá Sunday Igboho Ọlọ́run yóò fún yín ṣe ewu kọ̀ọ̀kan ò ní pa gbogbo yín. gbogbo bí yóò ṣe gbà mọ̀ Ọlọ́run yóò tì í lẹ́yìn gbogbo wa la sọ fún àti gbogbo wa la fara mọ́ àwọn tó bá sọ pé Nàìjíríà yìí máa dà yín kà ní wọn. kódà mo sẹ́ndì fídíò ìyàwó mi yẹn mo sẹ́ndì sórí WhatsApp yín. nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí kódà ó wà lẹ́nu òtútù yẹn bí mo ní sọ̀rọ̀ wà wájú mi báyìí ó sì wà nínú òtútù yẹn tó ń gbẹ́ wọlé. pẹ̀lú ìnira lóríṣiríṣi sọ Ọlọ́run yóò fún ọyìn bàbá ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀ mú.
ẹ̀gbọ́n nǹkan tó sọ mẹ́rin àlàyé tó pè tán yẹn ìyàwó tí wọ́n gangan fi commit suicide ó jábọ́ sínú ó lọ tilẹ̀ sínú kànga máa ń tọ́ pè tán yìí ọlọ́run bá ń fún yín lálàáfíà á dá àlàáfíà padà sí gbogbo oríkìríkì ara ìyàwó yín wọn ní àìsàn kan tó ń ṣàwọn ìyẹn ìyàwó òtútù máa ń mú wọn wọ́n ti ṣe test ọkàn bọ́wọ́ lọ́wọ́ wọn ní UCH eventually ọlọ́run ló ní káwọn ará àdúgbò wà nítòsí ìyàwó yẹn wá lọ jábọ́ fi commit suicide lọ jábọ́ sínú kànga. We will get there. Ajani àmọ́ tó ń ṣe yín látọ̀dọ̀ yín lọ́hùn sọ àmọ́ tó ń ṣe network yìí is a very very bad network láàárọ̀ yìí. Tó bá di bíi 11 o'clock àgbétàn ilé náà tún rìn báyìí Nàìjíríà náà ní nọ́mbà yìí. Hello. Ẹ káàárọ̀. Nẹ́tíwọ̀kì láàárọ̀ ìdí náà ní Nàìjíríà ló lágbára o. À ń gbọ́ yín sà. Láwọn àdàgbà náà ló sọ̀rọ̀ ìlú Brazil àwọn wà. Ok, Brazil ẹ̀yin wọ̀ kẹ́kọ̀ọ́ ní Nàìjíríà nọ́mbà ni. Ok. Nẹ́tíwọ̀kì ń bá àdúgbò. Mo ní èmi náà ní contribution lórí ọ̀rọ̀ tẹ́sọ̀ nípa declaration yẹn. Ẹ pè mí tá a bá ṣe tán nẹ́tíwọ̀kì yẹn ó bá di gan rẹpẹtẹ ni ẹ já lọ sí Germany +49. Ẹ káàárọ̀ sà láti ọ̀dọ̀ wa ní happy Sunday sí gbogbo wa. Gbogbo ẹ̀ṣẹ̀ ń ráhùn báyìí láàárọ̀ yìí. Okay, bí a speaker yìí dẹ̀ ni for no reason. Ẹni kí ni ẹ mo gbọ́ nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan sorry ẹ sọ count àmì ìdọ̀kan. Program yìí mò ń wò. Okay. Live. Okay. And with the comment nípa declaration of Yoruba nation and I said they have to be in Abuja because in order láti lè save land wa àtàwọn èèyàn wa. Okay, pé kó lọ jẹ́ l'Abuja láti máa declare. Yeah, pé tó bá tẹ̀lé anything tó bá fẹ́ ṣẹlẹ̀. Kò jẹ́ nínú Abuja ń bẹ̀rù tí máa kọ́ ṣẹlẹ̀. So kí n tó mọ̀ wọ́n dẹ̀ ti block account mi ò lè wo. Ṣé lórí Facebook? Wèrè ní Facebook yà wèrè gan. Ẹ má wọrí gbogbo àwọn yẹn a máa dé pẹ̀lú àwọn yẹn later. Àbọ̀ abálọ̀rọ̀ àwọn yẹn. Ẹ lọ máa wò lórí YouTube for now. Okay. All right, ẹ ṣé gan ni. +55 ìlú wo nìyẹn náà ìlú kọ wà lágbàáyé all over the world +55 ó náà pé ní ẹni tí pè mí rí tẹ́lẹ̀ ṣé Ecuador kọ́ lẹ́nu yìí wà hello Ecuador kọ́ lẹ́wà. Hello Ecuador kọ́ Brazil okay all right à ń gbọ́ yín. Mi kọ́lá wọlé tí mo máa ń bá yín sọ̀rọ̀ lórí program every time tó yẹ kọ́dà ìpá kí n máa ráyè connect ni. Okay. Ẹ kó ètò ẹ̀dẹ̀kùnṣẹ́ náà ọlọ́run máa fún yín ṣe lágbára ọlọ́run. Mo wà so hard mo wà so very very sad láti pé mi ìráyè wá sílé but notwithstanding ẹ máa wá condition wa níbí báyìí. So mo dẹ̀ máa like láti pé ká sọ̀rọ̀ privately kó má yẹ public because mo láwọn idea. Tàbá ṣe tán ká pé ká sọ̀rọ̀ lẹ́yìn. Máa appreciate it. All right sir. Okay. All right. Okay. Iṣẹ́ yìí kò ń ṣiṣẹ́ Ìgbòho nìkan gbogbo apárápátá Ìgbòho ṣá ọlọ́run bá dúró tiẹ̀ níbi tó bá wà tá a bá ń porúkọ ẹ àpèsíkú àpèsárùn ok ìyàn kan ní shivering treatment and course wà látà òun ló ṣe send link yẹn wá bí a kì í send ẹ̀ sí àlàyé tí wọ́n ṣe pè tán nísìn mo dẹ̀ lè share link yẹn náà fún wàá gbé lọ sórí kí lórúkọ ẹ̀gbọ́n tó pè tó níyàwó wọn ara ìtutù yẹn náà láàpá wọn ni sẹ́yìn kọ́ ni olúwa ṣe yìí ẹ pè mí nísìn òkè dáhùn pé píkṣọ̀ ìyàwó wọn náà mà ṣe. Ohun tí mo ná sí nìyẹn láti bí ọdún bíi ọdún méjì. Ó ti sọ àtúnṣe àti lọ àlọ́sẹ̀kọ̀ àlọ́ gbogbo ẹ̀. Òtútù ló máa ń mú un láti inú àlọ́ tó mọ̀ wọn látàyà. Èyí tí ẹ bá tún nímọ̀
ẹ jọ̀ọ́ tẹ́ bá ní understanding tó ń ṣe ìyàwó alàgbà ó béèrè owó bí a tẹ́ bá ní nǹkan tí a tún lè sọ fún wọn tó lè work yẹn lọ́wọ́ tí wà látà send nísìnyí kí n lè share link yẹn pẹ̀lú wọn wọn òtútù máa ń mú wọn láti inú ẹ̀yin nurse ìyáwá Tómilọ́lá Agnes Angela, please, if you're watching and you think there's something that we can share, he's not asking for money, he's just asking for a kind of what they can do. We cannot rule out anything. And these are sometimes the reason why people end up in the church and mosque. Nígbà tí wọ́n bá ti lọ sọ́dọ̀ dókítà, the doctor need the right equipment to treat them. They will go to church. And sometimes the prayer answered in the church, I'm not going to sit here and say it doesn't answer, neither the mosque. But ó yẹ kí wọ́n kọ́kọ́ ṣe àyẹ̀wò yẹn dáadáa using the latest technology. So, like I said, bí a ta bá rí ẹni tó bá gbọ́ program yìí débí báyìí, tí ẹ bá ní nǹkan tí ẹ lè share pẹ̀lú wọn as an bí àwọn lè jẹ́ nǹkan kan ló ń jẹ ni, I don't know. But information tí wà látà share yẹn, let me just pop it up as well. Does not mean it's accurate. There will be this problem of this particular family. Èmi ò kì í ṣe doctor, mo dẹ̀ ń ṣe nurse, but I'm sure àwọn expert bí àwọn lè pe arákùnrin yẹn kan bá yàwó wọn sọ̀rọ̀ kan béèrè one or two things. Àwọn àdàrà ọmọ Yorùbá tó bá yẹ pé ẹ bá ní private hospital tó wà ní orílẹ̀-èdè wa àbí clinic tí ẹ lè ní kó lọ síbẹ̀ tí wọ́n ní sanwó ẹ mọ̀ pọ̀rọ̀ Nàìjíríà ẹni máa gbéra láti Ìbàdàn lọ sí bí Èkó lẹ́ni sí, I mean, these are what we can do for ourselves. So, how to stop shivering? People usually shiver to warm up when they are cold. However, there are other causes of shivering, some of which may significantly an underlying health problem. Ó ṣe ṣe kó jẹ́ pé family yẹn. Okay, can we get the number for the wife for suggestion? Okay, ẹ jẹ́ n sáré send ẹ̀ sí ní sẹ́yìn. Mo mọ̀ pé ìṣe wa ń bẹ̀ yá mi. Ẹnu ṣẹlẹ̀ wa ni àbẹ́ ìṣe ẹ̀ kẹ́ máa sun ní Amẹ́ríkà. Ẹ jẹ́ n share nọ́mbà alàgbà yẹn pẹ̀lú ìyá mi Tómilọ́lá, ẹ bá mi pè wọ́n jọ̀ọ́. Kò ṣe pọ́n náà fẹ́ owó, but sometimes nígbà tí ìyàwó tẹ̀ ti di pé ó lọ ń fẹ́ commit suicide, ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ti get as it be. Ọlọ́run ní jẹ́ ká sunkún ìyàwó, àlẹ́ ní sunkún ọmọ, ara ń tàn sọ náà nìyẹn. Lórúkọ alákùnrin náà, mọ̀ pé Olúṣèyí ni, but Olúṣèyí pọ̀ lórí bí wàá lọ́wọ́ picture tọ̀dọ̀ tí wọn. Màá sẹ́ni nọ́mbà yẹn sí nísìnyí ìyá mi. Òkè Olúṣèyí tí wọ́n lélẹ̀, Olúwaṣèyí, òkè Olúwaṣèyí ni mo fi save ẹ̀. So, bàbá wa, ìyá wa kan máa pè yín, ẹ má béèrè owó lọ́wọ́ wọn, nọ́ọ̀sì ni wọ́n l'Amẹ́ríkà, ìrànlọ́wọ́ tó bá lè ṣe in terms of advice wà á sọ fún yín so that ẹ lè gbé ìgbésẹ̀ tí ó yẹ kí ẹ gbé. Mo ti send nọ́mbà yẹn sí ìyá wa Tómilọ́lá, and I appreciate that as well. That's all we can do from this platform. Ìlówó kankan tá a fi báyàn kankan gbà ìyẹn la ṣe gbé tètè tá a bá ti gbà ìdọ̀tẹ́ every day. Ìkan náà wà wọ́n fẹ́ kidney every blessed day people are dying for ìgbọ́ kan náà lánàá family wọn owó school tẹ̀ sẹ́ndì sí yẹn ìyẹn tó wọ́n tó ti divert lọ sí appendix operation. It's just a crazy system. Àwọn ni ká má declare ẹgbọ́n sókè 11 o'clock la máa gbé tó yẹn wá sílẹ̀ bàbá mi ẹ káàbọ̀ sà. Ó lágbára. Ó ti over bàjẹ́ ni bàjẹ́ is understatement. The country is gone. Thank you very much, Emmy. All you Biafra brothers and sisters. Oh my God. Ẹ share link ẹni sùúrù ẹ̀gbọ́n mi ẹni tó ń sọ pé bíbire yẹn èyí ni ká ẹ share link yẹn pẹ̀lú mi irú ẹni tó ní kó tún lọ sí pass kìíní kan YouTube ẹ share ká lè share pẹ̀lú wọn ẹgbọ́n sókè ẹni ẹ̀ṣẹ̀ dé láti Nàìjíríà. Mo ṣe dé ní jẹta ni. Kábíyèsí ẹ kí lẹ mú bọ̀. Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn wọ́n ń ṣèyàn mọ́. Mo lọ́mọ ń bẹ̀ mo níyàwó ń bẹ̀ gbogbo wọn yàtí sèé. Mo wò wọ́n bá ẹgbẹ́ sáwọn èèyàn lélẹ̀ bẹ́ẹ̀ tí kò sí nǹkan kan náà o. Eléyìí tá a wà lẹ́nu ẹ̀ yìí irọ́ o. Ìgbésẹ̀ máa ṣe ẹ̀ ló máa ṣe lẹ́ o. Heaven will not fall, o lọ sọ. Heaven will not fall. Heaven will not fall. Àwọn tó kù ṣá àwọn ò ní gbalẹ̀ wa lọ́wọ́ wa. Kí ló dé? The pain is too much. Àwọn tó bẹ̀rẹ̀ àwa náà la máa parí
yẹn. Lágbára Ọlọ́run. Olóyè ò ní kú o. Lágbára Ọlọ́run. Gbogbo àwọn tó máa ní wọn kówó jẹ advice mo fẹ́ fún wọn. Ẹni tó ń kówó jẹ tó ń dáwó fún tó ń ṣe gbá tó ń ṣàwòrán. Kọ́ńtẹ̀ lọ yẹn kúrò gbogbo ìkọ́bẹ̀ yẹn ló máa wá. Àtàkì máa wá. Ìlú la fẹ́ gbà. Kò yá àwọn èèyàn ni. Ìlú la fẹ́ gbà ẹ́ kókó fi gbogbo yẹn lẹ́nu. Fún ẹ̀ka fèsì kọ́tà fèsì. Tábà fèsì ẹ̀sán ẹ̀. Àwa jọ gbà á yanjú ara wa. Bẹ́ẹ̀ ni pẹ́yọ́ kọ́ ní fẹ́ sọ fún ilé ìlú. Ṣẹ́rí bọ̀bọ̀ tó wà ní ìsẹ́yìn yẹn. Ayákìlá ni o. Gbogbo ṣe bá ń dárúkọ ẹ sí gbàpọ̀ àwòkàn yẹn. Ẹ sì ò jẹ́ kankan lójú bọ̀bọ̀ yẹn o. Kí lórúkọ bọ̀bọ̀ náà gan? Talẹ́ni náà. Èyí tó ń pè lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ṣe Shina Pellar yẹn. Shina Pellar, ok. Ó burú ju gbogbo àwọn tẹ̀ ń sọ yìí lọ. One night and night, mobilize àti láwà. Ó ti rí ẹ̀mọ̀ pé ẹni sọ ẹ̀gbọ́n mi ẹ̀mọ̀ pé àwọn ẹ̀mọ̀ ẹ̀wá dé kàn ti lọ gba agbára kan tó ju agbára kan lọ tó yẹn kàn lè yẹn kan fún ọ. Ọlọ́run ọ̀dẹni tí kò lè mú ẹ sọ fún pé ẹni sọ ẹ bá wa sọ fún pé kò mo ti ṣe fídíò kan lánàá tí mo ti release ẹ bá wa sọ fún pé àwọn ọmọ sẹ́yìn ní ká sọ fún kọ́ má disturb àwọn ẹ̀gbọ́n òsókè ẹ̀gbọ́n mi. Ẹlẹ́wọ̀n ní gbogbo wọn. Mọ́mọ́. Mo lè sọ fún wa nínú àwọn tó lọ sílé ìkùn. Ìlà ìlàsíláwà. Mo lè sọ fún wa bẹ́ẹ̀. Gbogbo àwọn politician yẹn kò sí tó lè wo ẹnu wọn. Bẹ́ẹ̀ tó ń fúnra rẹ̀ ọlọ́run máa mú Ṣáínà Pellar àwọn bá rí o. Mo dáadáa tó. Mi ní láti sorúkọ. Ẹ mẹ́rin ní necessary. Èmi àti àjọ máa sọ̀rọ̀ lẹ́yìn. A lè sá lọ fún wọn. Níbo? Àní kó wù wọ́n kọ́tẹ̀ kọ́ lọ rì ní gbogbo covenant wọn ṣèbí Adédoyin yẹn rì ní covenant ẹ̀ ní gbogbo ẹ̀ka mọ́ òkú Timothy ó máa pa Adédoyin yẹn ni ẹ mọ̀ pé mi ò involve in that case but at the end of the day. Ó yà mí lẹ́nu. Wọ́n lè jẹ́ pààyàn tí wọ́n bí sí ẹnìbọ̀dì o èmi fúnra ara mi ní ìbí sí ara mi tó bá ṣẹlẹ̀ ní oṣù ní dúró sórí mi ní dúró sí ìlú orúkọ tèmi gan wà ní ìwé ìtàn ní gẹ́gẹ́ gbọ̀ngàn àti máa ń sọ. Ok, wọ́n ti send the link tá a máa send sí arákùnrin yẹn ẹ ṣé gan ni ìyá wa mo tẹ́ mọ̀ pé ilẹ̀ ń comment ní behind the YouTube yẹn bọ́ tí mo pẹ́ yẹn ní nísìn ẹ máa sọ̀rọ̀ lẹ́gbọ́n mi. So brother mi kò sí nǹkan kan tó máa ṣe kọ̀ọ̀kan èèyàn ló máa dúró gbogbo wọn yẹn irọ́ o èmi kò níwà UK yìí máa sọ pé abẹ́jẹ́ kìíní kan gbogbo iṣẹ́ mi náà dẹ̀ ti fẹ́ ṣiṣẹ́ dé bí báyìí kò ní kí n gbọ́ dúdú mi sórí bẹ́ẹ̀ni no àtẹ̀fẹ́ kí àwọn kan tẹ̀ gbó ẹ fojú táwa ti gbé síta sílẹ̀ ká má tún jẹ́ kójú yẹn pọ̀ ní láti jẹ́ kọ́ ní láti mọ gbogbo wa wọ́n máa ké Kóìkì lọ́mọ máa lé tẹ́lómi máa fi ṣe gbà sí wọn lórí níbi tẹ́ bá ti ń lé Kóìkì. Bẹ́ẹ̀ni ẹ̀mọ́ táwọn bá dìlì ni gbogbo ayé ni mò ń bá dìlì gbogbo ayé ni wọ́n ṣe àbí torí pé mo wọ glasses ẹ̀jẹ̀ yọ glasses yẹn mo kàn fi glasses yẹn mo fi ń rí nǹkan kí gbogbo ẹ̀kọ́ máa tóbi lójú ni mo fún wọ glasses. bọ́dà mi àwa ta lọ sẹ́kọ̀ọ́ àwa márùn-ún la lọ sẹ́kọ̀ọ́. Ṣé bá rí gbogbo àwọn ọmọ tó ń bá sùn. Wọ́n máa bá ṣeré ìmí ò lè jẹ́ fún 2,000 naira nítorí tó bá ti ṣe fàájì fáwọn ọmọ yẹn tó ti mú tẹ́nẹsí tán àwọn ọmọ ẹ̀dẹ̀ máa fi pé àkáǹtì tẹ̀ wà lára àwọn ẹ̀rọ fún ọ̀nà máa fẹ́ wà lára àwọn big boys àwọn ará London àwọn ẹ̀gbọ́n tó ṣẹ̀ dé àwọn dádì. Wọ́n tún pè mí kan ní mo ṣe ní tọ̀ǹda bàbá tẹ́bádé òkú ibẹ̀ yẹn ní 24 hours ní wọ́n máa wà ń bẹ̀ kí ló ń tàn bẹ̀ drug ló ń tàn bẹ̀ àwọn ọmọ yẹn ti mú gbóyó gbogbo àwọn celebrity ló wá bẹ̀ o gbogbo àwọn olórin yìí gbogbo àwọn movie maker yìí gbogbo wọn náà wá síbẹ̀ o kí ló máa ṣe bẹ̀ wọ́n kò wọ́n bá iye àwọn ọmọ yẹn jẹ́ bẹ́ẹ̀ ṣìnọ́nì àfẹn tó bá ní conscience nìkan ẹni tó bá rẹ̀ ní conscience yẹn ó máa yẹ pé conscience yẹn ó wà strong gan because it's also tempted as well because if you go into a society where everything is like bó ṣe rí eléyìí ọmọ a máa jẹ pòrérò lọ ni. mo ń wo pé sọmọ tèmi lè wà lórí ibà kí ni fẹ́ máa rò iṣẹ́ òṣì kí ni mo ń ṣe lóyìnbó ẹ wá jókòó sí lóyìnbó ẹ ní ìlú yínká ẹ kọ́ létí rẹ̀ ṣe gbàgbé bàbá I pity my Yoruba people ẹ ṣe gan ẹ̀gbọ́n mi. kò sá advantage kò sá fàdé kò tọ́ nípa jókòó sí lóyìnbó bẹ́tà ká padà sílé ká lọ parí iṣẹ́ ká bẹ̀rẹ̀ yìí. ẹ wo dáàdì tó ní 25 ẹ ṣe gan ni ká sọ̀rọ̀ lẹ́yìn ẹ ṣe gan ni ẹ wo àwọn dáàdì tó ní 25 acres bí ṣe máa ń sọ èmi fẹ́ padà ká lọ kí n máa wà ní Ìjẹ̀bú Òde ní fìdí pọ̀tẹ̀ kí n jí láàárọ̀ inú bí farm ni kí mi máa gbé farm house bó ṣe lè lọ gbé ní farm ó máa tán pè ní farm house máa gbé lọ níjọ́ kan again ìyá máa bẹ wálé níjọ́ kan kó kọ́ drive wa ká lọ sí farm house
òyìnbó wọ̀lé ju mẹ́rin lọ tí wọ́n máa gbé nílé yẹn massive house kò sí kankan tó máa ṣe wọ́n tó bá ń gbé ní farm house ní Ìjẹ̀bú-Òde lẹ́kìtì ní Àkúrẹ́ ní Kogi lẹ́kọ̀ọ́ tí o wá sùn táwọn ètò ọkànlẹ̀kùn tó dé báwo emergency wo ló fẹ́ pè tó bá tẹ̀ ní CCTV tó fi monitor wọn tí wọ́n disconnect iná the problem is just ẹni tó ṣẹ̀dẹ̀ ní ìjẹta lẹ́ ń sọ̀rọ̀ people are still going èmi ò ní kẹ́ má lọ but just be careful because there's so many rituals and this will give us to the last 11 la máa parí ètò for those that are bí ọ̀nà àpapọ̀ òkè ètò ìtí ń lọ dáadáa ju ká má parí ẹ má wọrí kò sí tó ní ìpìlẹ̀ tó ní a máa gba Yorùbá Nation ẹ wo àwòrán ẹ this is the index of what has taken place security wise since January this year family kan làwọn eléyìí nísìn however hardly had the dust rise by the death of a University of Jos student that settled than a 32-year-old suspected Yahoo boy identified as Hafiz Olalere revealed that ó lo younger brother for money ritual ṣe rí pé wàhálà ti dé báyìí ṣe rí pé a ti wọ wàhálà and it goes like that according to the suspect Yahoo fraudster who was apprehended along Ikorodu. Okay, we have a new caller that is coming in as well. Ẹ jẹ́ ká sáré lọ sí ọ̀dọ̀ ẹni tó ń pè é. Hello sir. Mr. Koiki ẹ kúṣẹ́ o. Èmi ni ẹ bàbá mi. Ẹ kú ètò náà láti Georgia ni mo ti pè é. Mo mọ ẹni tó ń sọ̀rọ̀, mo mọ orúkọ yìí, mo mọ ẹni tó ń sọ̀rọ̀ láti Georgia. Láti sọ̀rọ̀ rí. Èmi fẹ́ mú déètì tá a máa declare ni o. Mo fẹ́ ká mú méjì yẹn very early ní April. So that the two religion tó fi dè wá mọ́lẹ̀ yẹn wọ́n máa wà nú àwẹ̀ so Ọlọ́run á jà fún wa gbẹ̀tọ̀ wálé wa lọ́wọ́. So àbá tí mo ká nìyẹn o. Ọ̀dà ẹ ṣé gan ni, thank you very much. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní gbogbo àwọn ìlú yẹn ta ló fi lọ sílé ilé ò ṣe lọ àwọn èèyàn fẹ́ lọ́lé ilé ò ṣe lọ ni so you can go and read up to this terrorism 508 persons have been killed between January 1st and January 14th. Ẹ̀mí tó ti lọ for just 13 days ẹ̀wà dúró ẹ̀mí tó ti lọ 508 people have been killed. I will connect him to my brother who is a doctor Eshegoni Ìyàwó Tomilola Agnes wọ́n ti gbégbèsè lé lórí. Again, I would like to discuss the issue of our people in Nigeria who wants to go Eshegoni. Màá pè ìyá mi tàbá parí ètò. Bàbá wa àwọn tá a rán sí yín ẹ dúpẹ́ fún wọn pé wọ́n ti náà máa ṣe ìwà tí agbára wọn ká. Ètò yẹn kù bí 15 minutes. Ẹ̀gbọ́n mi kan náà tó ń pè ẹ̀gbọ́n sókè. Hello, White Lion with 360 baht. Mo sọ fún àwọn ọ̀rọ̀ pé mò ń ṣeré ni. Ó ti ń lọ pọ́dún mẹ́ta nísìn. Mo dẹ̀ like Ọbásanjọ́ tó ní ká lọ slug it out. Màá tún play video yẹn ká tó lọ. Bí àlá ló ṣe máa rí sí wọn nígbà tí wọ́n bá ya wọlé wọn ní tí White Lion léèyàn tó tó yìí ìgbà iná máa tó mọ̀ àti late. Ṣé ẹ rí ẹwọ ẹkú ètò jàre nígbà bẹ́ẹ̀ náà láti kékeré nígbà ọ̀rọ̀ wọn ti sùn ọ̀rọ̀ jẹ́mi bí class post card àwọn wà lẹ́yìn gbogbo ẹ̀ lọ́dọ̀. Ó tẹ̀ náà grandma kan lọ́wọ́ gbogbo àwọn grandma yẹn máa ní ìgbà ní gbàgbó sì máa bẹ̀rẹ̀ àwọn grandma wà in the 70s. Ṣé rí Mr. Koiki mo máa ń that was ó ti pẹ́ pé mo máa ń sọ kankan fún pàdé mi kan ìyẹn jẹ́ tó bá tẹ̀ ti gbóhùn ibi ẹni kó fẹ́ yà wèrè ni ó máa ń sọ a ní gbogbo èèyàn tó ń lò ní ayé láti lọ́dún òde nínú àwọn journalist tó sán lórí bí kí gbogbo ẹ wálẹ̀ lẹ́ẹ̀kan lọ́dọ̀ a ní kò yẹn máa ní lóòótọ́ ni máa ní lóòótọ́ ni. Yẹ́nì ẹ̀gbọ́n tó tó fẹ́ sọ ni mo máa ń sọ kẹ́kọ̀ọ́ báyìí máa ń sọ fún pípé yẹn kọ́ máa ṣàwọn 1,000 èèyàn lójoojúmọ́ ní Nàìjíríà. Ṣẹ́rí the major aspect of it ni pé ṣẹ́rí gbogbo àwọn governors and politicians they know what is the right thing to make things work out. But they will not do it. Okay, for example, èmi àti àjọ máa ń debate lórí kí ló máa sọ fún mi ó yẹ kọ́ máa ṣe àwọn 1,000 yìí lójoojúmọ́ ní each stage. Mo ní kọ́ bá ṣe àwọn 1,000 yìí lójoojúmọ́. Federal government or state government wọ́n ní ẹ̀wù wà pọ̀ orúkọ. Mo ní ẹ lọ kọ́ ilé first man fèsì. Wọ́n wá bá tẹ̀ máa lọ síbi ẹgbẹ́ kọ́ máa ṣiṣẹ́ oko
Kọ́kọ́ build one shed face my face you kọ́kọ́ wọn sínú farm. Everything come at 1,000. Kẹwàá tí wàá mọ̀ pé 1,000 èèyàn tẹ̀ ń kó lójoojúmọ́ ẹ̀wọ̀n wọ́n á jẹun àárọ̀ wọ́n á jẹ àtọ̀sùn wọ́n á jẹ kalẹ̀. Every month their salary is 30,000 naira. Wow. But 30,000 naira salary yẹn ẹ̀ ní fún wọn. Èyí tó bá ti marry àti tí ò tí marry èyí tó bá ti marry make agreement gbòkè. Nínú 30,000 ká máa sọ fún ẹ lóṣooṣù o. A máa fún ìyàwó ẹ ní 20,000 nú ẹ̀ 10,000 tó kù a máa fi pamọ́ fún ẹ. Àwa wà ń bẹ̀ for the next 8 months or 1 year. Bàbá mi kẹwàá wo iye oúnjẹ tí àwọn. Tó máa surplus. Ó máa surplus ni. Òun ní nísìn. Búrẹ́dì ní nísìn. Fúngan ni. Ẹ ṣe bẹ́ẹ̀ ni pé ìṣe shift ó dàbí iṣẹ́ shift. Tó yẹ pé àwọn tó bá ti lówó yẹ wọ́n ti sáfù tí wọ́n nìyẹn. Owó tẹ wá sèwù fún un nígbà tó fi ṣiṣẹ́ mẹ́ẹ̀ torí wọn máa wálé. Owó tẹ wá sèwù fún wọn ìgbà tó bá fẹ́ wálé dé. Ẹ kó fún wọn. Ẹ wá kó gbé àbí 50,000 àbí 100,000. Òun náà lè wá lọ dákòwò mí sílẹ̀. Ṣẹ́ni tí 1,000 tó bá wá jù rẹ̀, á dùn lè máa fi rí 5 nínú wọn tó máa sọ pé òun fẹ́ lọ ṣiṣẹ́ olè. Torí pé kí ni orientation ẹ̀ á ti change. Bẹ́ẹ̀ni. But àwọn governors àtàwọn politicians. Kò dẹ̀ ṣe pé àlówó yẹn àwọn state wa ní owó yẹn láti ṣe tẹ́ ń sọ yìí o. Bàbá mi mò ń sọ fún yín ṣe ẹgbàá iṣẹ́ ìtura mo fi sọ ṣe ní ọ̀rọ̀ Yorùbá nation tá a fẹ́ gbà yìí. Ṣé ẹni pé mo máa ń dọ́gbọ́n sọ mo kàn mọ́ jà mo máa ń jà sí ni pé lára àwọn tó jẹ́ àgbọ̀rọ̀sọ wa nínú àwọn Yorùbá ló pé alábọ̀dìmọ̀ gbogbo àwọn èèyàn kọ̀ọ̀kan wà tó yẹ pé èèyàn tí ò rí 10 million 20 million rí bàbá mi tó bá ju 30 million tó rí aláàdì ó bá kábàkàbà ló máa sọ kábàkàbà. Ibi tí ò dé rí aṣọ fún ìdílé. Kábàkàbà ni. Ibi tẹ́yìn tètè sọ̀rọ̀ ibi tẹ́ ìṣù sí tí ò mọ ibi tẹ́ ìgbé akẹ́kọ̀ọ́ ìlànà tẹ́ ìgbé. Sẹ́ni ibi tí ìṣòro wà nìyẹn. Àmì nǹkan tó lè wá ń ṣẹlẹ̀ nípa àwọn pọ́lísà wọ́n ti sẹ́ni Ọlọ́run ní jẹ́ kí ìṣẹ́ mú yàn sẹ́ni ẹni tí ìṣẹ́ bá ti mú. Ọmọ àlè níṣẹ́ oríṣiríṣi ló máa ṣe ìròkú oríṣiríṣi ló máa ro nígbà téèyàn gbá burú ẹ̀ tó lọ fi ṣe ritual. Ok, ẹ wò ní ìsìn mo lọ síbi iṣẹ́ mo dé ẹ lọ síbi iṣẹ́ ẹ dé mo ń sọ fọ́nrán mi náà pé kó jẹ́ kó sọ iṣẹ́ Nàìjíríà di per hours because èèyàn tó máa ṣe lọ síbi iṣẹ́ tó dé tó lọ síbi iṣẹ́ tó dé tó lọ ṣe 10 hours tàbí 12 hours tó pé opportunity ṣe 2 hours overtime sí ṣé òun ló máa dé tí wọ́n lè fi bá dé ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni àti ìtọ́kọ̀ máa rọ́ mi kàn jẹ́ ká lọ á sọ fún ọ̀gbẹ́ni ọ̀gbẹ́ni fún un. a ní kẹ̀tì rẹ̀ wọ́n ni àfijọ́ tó bá ní day off ló máa lọ ṣe fàájì. ọ̀tìgbà tó jẹ́ pé ọ̀gá ọ̀tà owó aláàrú àpé gbẹ̀mí náà bá rí irú ẹ̀ máa jókòó. ẹ tẹ fún $100 ẹ ọ̀kan tẹ bá ti fún $100 ní Nàìjíríà ẹ ti sanwó 2 months fún nìyẹn á tún máa wẹ́lò mi ló máa fún wọn ní $10. So they don't want to work. They don't want to work. Àwọn tó lè fi ṣiṣẹ́ kò ṣiṣẹ́ fún wọn. Ọkùnrin tó lápá kò lè ṣiṣẹ́. Ó bá ní àdísẹ́ iṣẹ́ rí ó ṣe kíní ẹ̀jẹ̀ mo ti bá tún wájú mo ti bá tòrò inú máa ń bí mi pé ṣé bí ìlú yẹn náà làwa náà gbé. Ìbò wọ́n ti bàjẹ́ àwọn ọmọ tó ń ṣe. Ẹ máa lọ sóko. Ṣẹ́tẹ̀ rọrọ̀ àníbi bá àwọn kó tó pè yẹn nísìnyí láàárọ̀ àwọn dáàdì tó pè wá 25 acres lọ́nà àwọn ní bí Alákùrẹ́ wọ́n lè dé bẹ́ẹ̀ mọ́ wọ́n ti àbá dọ̀nẹ̀ ilẹ̀ dẹ̀ sùn lọ́bẹ̀. Mo sọ fáwọn àbúrò mi kan Ọlọ́run ní jẹ́ wọ́n mọ̀ pé Ọlọ́run ní jẹ́ kó wọ́n àti rẹ̀ bọ́dì àti try. Mo ní tí n bá ti wálé mo bọ̀ wọ́n ní àmì wálé for the next 2 years wọ́n ní wálé mo ní mò ń bọ̀ ní this year wọ́n ní Ọlọ́run ṣe mo ní ibi tí Ọlọ́run ṣe ni pé tí n bá ti wálé ẹni tó bá máa jí ní kó ti múra kó mọ̀ kó máa pa owó wa papọ̀. ẹni máa kú pàdé ẹni máa pa ni. Àjọ sùn papọ̀ ni ẹni tó bá dẹ̀ máa jí pé kó mọ̀ pé kò Ọlọ́run ti sọ pàtó òun náà tó láti lọ. Different thought mama wá sí mind wọn kò dẹ́n ṣe pé torí pé àwa nílùú òyìnbó is because the house system there makes them feel I tell people at home pé ìgbà tẹ́mi lọ Nàìjíríà for 6 months máa ń sọ pé kò sí yàtọ̀ pẹ̀lú àwọn àtẹ̀yìn. But because of the system tẹ́ ń rí yẹn pé ọmọ àwọn tó wà nílùú òyìnbó ọmọ Koiki bó ṣe ń dán mẹ́fẹ́ kò sí yàtọ̀ we are all the same Ọlọ́run dẹ̀ dá wa dáadáa bó ṣe jẹ́ káwọn náà máa fresh nílé lélẹ̀ ká máa look fresh tó bá fẹ́ ṣe rùngbọ̀n bí tèmi báyìí kò ṣe it's just because of the system. Mentality tó kàn wà ní bí ìtiwá ní pé kò sọ́lọ́pàá tó máa gbé kiri
ọlọ́pàá ṣe fẹ́ léyàn tó bá ti ṣẹ̀ so ẹ wo girl kan tí ó lọ náà bí ó fẹ́ ṣe test pé pregnancy test ọ̀dẹ̀ end up gbé sínú prison lábẹ́òkúta tí ka story yẹn ìlú yẹn it's just if the longer we are staying there the more all this and those are not something we should be discussing anymore ká ṣe fẹ́ lọ òní ká máa discuss. 98.8% of our politicians are the rich people. All of them who send to Masopo will travel to Western country. Then, at least an African country, but they lost in Europe. Yes. African country, either African country or Western country or America or Canada, because everybody knows to Masopo will travel country. Then, they can't tell us. They can't tell us. Then, we say no want to Masopo, I want to travel. You see the system. You enjoy the system. Why can't you make use of that system that you enjoy? They don't want that. Make it work in your They don't want that at the moment. Why? They don't want that too. They don't want that at all. Why? So our lama is full stops. Ẹ má wọlé a máa sọ ètò kọ ẹ ṣé gan ni torí àsìkò ẹ ṣé gan ni mo kí gbogbo ẹ̀yin ìyá wa ẹ̀yin ẹnkú mi ẹ̀yin àmórí kọ̀ọ̀kan nísìnyí mo mọ̀ bẹ́ẹ̀ ni ẹ fẹ́ dá sétò ni lára àwọn èèyàn wa dáadáa dẹ̀ ni ìjọ fi dá sí ọdẹ fi bá mi sọ̀rọ̀ lẹ́yìn ni. A máa parí ètò yẹn in 6 minutes. Padà yọ wá pè mí lẹ́yìn. Let me allow this last call to come through and then I could do the closing remark and a bit of summary and then we end the broadcast. And I hope you've all been able to understand that it's not to put anybody on the spotlight, but it's for us to say if truly we want to go, we don't need any country to give us any referendum or anything. Yes, international community will not accept us at the beginning, but down the line, tó bá ń wo pé ìdèyẹ lọ́ra àwọn kan náà máa bá wa ṣe àwọn kan náà máa send ambassador wọn wá kó wá represent ìlú àwọn ọmọ nítọ́kọ̀ máa ṣe ní kó máa bá wa sọ̀rọ̀ pé ká má ṣe nǹkan báyìí ká ṣe nǹkan báyìí ká ṣe báyìí the normal thing that international community will be telling you. To understand this thing. Ẹ̀yin ni the last caller ẹ bá wa ṣe ní kíákíá torí àti fi gbé tẹ̀ wá sílẹ̀ ìyẹn ni mo fi ẹ bá reduce the other one yẹn ẹgbẹ́ wọlé pátápátá. Ẹ jọ̀ọ́ mo send link kan sí tí ẹni Ọbásanjọ́ ra àwọn jeep tó fẹ́ háfún kí ni ó wà lórí kí ni yẹn lè wò kí ni yẹn bó ṣe wà yẹn. Okay, sure pé kò ń ṣe old video kan tó náà ṣe láti Benin Republic tí yàn kan ṣe fídíò jeep kankan. I don't think it's a new video. Ma check it. All right, ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká fún preference Germany call yìí. Ó yá under a minute ìkànnì ní láti parí ètò yẹn. Ó ti rẹ bọ́dì díẹ̀ náà. Ẹ kúṣẹ́ Mr. Koiki. Ọlọ́run a máa fún yín ṣe. Ọlọ́run lè kúrò lẹ́yìn yín. Àmín Ọlọ́run. I appreciate gbogbo effort tí mo máa ń program yìí gan-an mi lórí ọ̀fẹ́ àti dásìbọ̀. Mo kọ́ ní kíkan sọ one or two things. Ẹ ti wà lórí ọ̀rọ̀ báyìí. Yes. I think gbogbo wàhálà tí à ń face àwọn èèyàn wa náà contribute bọ̀ kò ń ṣẹjọ́ wọn because wọ́n lẹ́ni tí ò bá dé òkú bàbá ẹlòmíì rí ó máa rò pé òkú bàbá tó ń lò tóbi jù. Téèyàn ẹni tó bá ti débi bí ló máa understand pé nǹkan téèyàn ń jà fún kò ń ṣe nǹkan kékeré. So àdẹ̀ni jẹ́ kó rẹ̀ wá náà ni because ojú àwọn èèyàn wa kò là tó bẹ́ẹ̀ so a lè bú wọn jùjùjù. No inú ọ̀tẹ̀ àtẹ̀ní láti fún wọn àfọwọ́n máa fún wọn ní ìṣítí ni. Mo rí bẹ́ẹ̀ Mr. David gbogbo ẹni tí Manchester ni mò ń ké mo rí bẹ́ẹ̀ yàrá Liz dáadáa ẹgbọ́n sókè alàgbà láti Germany. Bẹ́ẹ̀ ni sir. So nǹkan tí dìkọlà fún ẹnìkan náà ti pè the other time and I really appreciate that point pé tá a bá máa ṣe tá a bá lè ṣe pé kó bọ́ sí same time tí àwọn ará tí àwọn èèyàn wa ní the other side of the country náà ìyẹn ó máa jẹ́ kó lágbára jù fún gọ́ọ̀mẹ̀ntì kan láti sọ pé ó máa dàrú fáwọn náà
so Ọlọ́run á dẹ̀ fún wa ṣe Ọlọ́run dẹ̀ ní jẹ́ kó rẹ̀ Ọlọ́run ní jẹ́ kó rẹ̀. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi gbogbo yín pátápátá ni mo nífẹ̀ẹ́ bẹ́ẹ̀ náà ṣe nífẹ̀ẹ́ àwa ẹ dúpẹ́ lọ́wọ́ the last caller Mr. Ọlálẹ́yẹ bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà kò ní sú wa kò ní rẹ̀ wá ìbá tí ọgbọ́n tèmi bá gbé òun náà ni mo fi ń bá wa sọ̀rọ̀ kò ṣe pé mo ṣe máa ń sọ I am not the boldest I am not the bravest I've said this for the last 3 years that we started this campaign for self-determination. It is not a crime according to the UN chapter to request for self-determination. We won't ask anybody to carry any arms or any kind of atrocity against the Nigerian government. But what we're going to do is we will defend ourselves as the Yoruba people against the invasion of our land. And I always say, the British government cannot stop what we've started. The American government will not be able to stop it. Neither any of the G7 or whoever as powerful as they are. The least they would do is they would have to come on a round table with the elders. Tibades of elders. Those, it might not literally be me. We still have Professor Banja Pintoye. We have all the other, template organizations that are working, quote and unquote, very well. Even if they are not going on the direction that we want. Ẹ má condemn wọn ẹ fi wọn sílẹ̀ ẹ ṣe jẹ́ bí tèmi báyìí ìlú yẹn elephant ní ẹni tó ń rọ́ tẹ̀tẹ̀ Okorocha ni I'm gonna pilot ẹbí máa egun ṣe gbé lánàá ó náà máa pilot wa lọ sí New Nigeria Okorocha so ẹni tó bá sì fi máa lo Ninas method ẹ fi wọn sílẹ̀ àwa làwa náà lọ Ninas method mọ́ àní kí gbogbo ẹ̀ kó dàrú ẹ fi Sowore sílẹ̀. Only revolution ni máa pè wá sórí ètò ìjọ kan kó wá bá wa sọ̀rọ̀ ẹ fi Sowore sílẹ̀ ẹ má condemn àwọn ọmọ Igbo Koiki àwọn ọmọ Igbo yẹn ń tì wá ní o tó bá jẹ́ pé UK ò kó wa papọ̀ ṣé Igbo kankan máa tì wá ibi òyìnbó ló kó wa papọ̀ ní 1914 tó bá jẹ́ pé a ti dá dúró ni kò ní sí nǹkan tó ń jẹ́ 1966 school fact ni mo sọ fún yín yẹn so kí lẹ̀ ń bínú sọmọ Igbo fún wọ́n ra lẹ ọ̀dẹ̀ ṣé èmi mo ní kó talẹ̀ fún wọn wọ́n ti gba gbogbo Èkó nígbà tẹ́yìn ń ta ẹ̀yin ò ṣe ránjú owó ẹ̀gbọ́n pé kò yẹn máa dún owó wà ní Èkó kí ló talẹ̀ bàbá ẹ̀ fún kí ló tà fún ṣé wọ́n mọ̀ pé tó bá talẹ̀ yẹn o kò ní jẹ́ tiẹ̀ mọ́ ẹ fi wọ́n sílẹ̀ tá bá gba ilẹ̀ wa tán Ìgbò tó fẹ́ gbé pẹ̀lú wa á lọ pẹ̀lú bí ṣe wà báyìí nísìn mo mọ nǹkan tí mo lè sọ tí bá sọ kíní yẹn nísìn under 24 hours ọlọ́pàá mọ́ ọ́nú lé àwa ní bọ̀bọ̀ yìí ó ti sán lórí lóòótọ́ mo mọ ibi tí mo gbé pẹ̀lú wọn for 20 years gbogbo ilé tá à ń sọ is not terrorism ẹ̀gbọ́n mi yé asking for self-determination fún your own country ilé tá à ń ṣe ò sí terrorism that's what people don't understand èmi àti wọn jọ gbé nílùú yìí ni and good thing is I left Nigeria when I was very young so mo wọnú system yẹn dáadáa dábàá ní àwọn system tí bá dijú mi báyìí nísìnyí mo lè circulate gbogbo ìlú yìí fact ni mo sọ ìlú yìí tí mo wọlé ní 98 under 1 year mo attend Labour Conference Party pẹ̀lú Tony Blair bó ṣe rí wa báyìí my Nigerian people àwọn security no ó mọ̀ pé àwọn eléyìí kì í ṣe terrorism that was 1999 Brighton and I was paying membership fee ẹ lọ san £5 fún lánàá ẹ bá rí díẹ̀ fún wọn sí ẹ fún wọn mò ń bẹ̀ wọ́n ní ọkọ tètè fún wa ní short code and account number kò yẹ àwọn èèyàn kankan láti lè lo online tí platform kan bá sọ fún yín pé wọ́n ń kówó jẹ wọ́n náà kọ ẹni ẹ̀ fún wọn sílẹ̀ torí ẹlòmíì ò fẹ́ jáde lọ ibì kankan o fáàkì rẹ̀ gbọ́ lẹ́nu mi yẹn bó ṣe fẹ́ ba movement yìí jẹ́ òun la wà lẹ́nu ẹ̀ but àwa sọ pé irọ́ lẹ pa kò ń ṣe gbogbo ẹ̀ ló máa lọ́lé lóòótọ́ èyí tẹ wà níta tá a bá ti ń ṣe gbígbà tí máa wà ní forefront gbogbo ẹnu ni mo fi sọ kò ń ṣe pé mò ń dẹnu mo ti gbé nílùú for 20 years kí ni mo ti fẹ́ wá látàbí kò sí fàájì táì tí ṣe nílùú yìí èmi ò bá wọn ṣe 419 mo dẹ̀ bá wọn nọ́ọ̀kì àwọn kó wa kan nọ́ọ̀kì ni olórí burúkú ni gbogbo wọn àwọn ọlọ́kọ́ bá wa kan ta dé nígbà táwọn èèyàn dé sí ìlú yìí ọmọ tó bá lọ sí council máa fún ẹ nílé àwọn wèrè àǹtí kan ti bá jẹ́ àwọn àǹtí wèrè wọ́n wà lórí social media nísìn wọ́n ní Nigeria will be good wọ́n nọ́ọ̀kì ni wọ́n ṣiṣẹ́
mo ṣiṣẹ́ 15 years mo bá mọ́mí wa kan sọ̀rọ̀ mo ń ṣe car boot ẹ̀ máa tán pè ní car boot market máa gbé yín lọ níjọ́ kan òtútù yẹn kọ́ pọ̀ díẹ̀ ni ẹ rò pé mo kàn surface láti ibì kan ni ta ló ń jẹ́ Koiki ibo lélẹ̀ ti wá ẹ lọ sí any car boot market nílùú yìí within M25 ẹ sọ pé ọmọ alájà tv máa ti ta ló ránṣẹ́ pé ń ṣe rí automated ó ti sọ pé òun fẹ́ switch ara ẹ̀ ọ̀tá ló bẹ̀ ń ṣe ní simple ten remote wa mo ti monitor screen mi èèyàn kan ní Igbo are not ready ṣé wọ́n ti ready Igbo are not ready ta ló sọ pé Igbo ti ready ẹ kọ́ máa san tẹ́ẹ̀mù báwo ló ṣe mọ̀ pé Igbo ti ready ṣé ìwọ fìpá wa ready Instagram yẹn gan ó sọ pé we try láàárọ̀ ẹ̀ ó tún sọ wípé ó kù 21 seconds tó bá tán à restart ẹ lọ káàkiri 10 years ni mo fi ń ṣe car boot market nínú òtútù burúkú mọ̀ sí mi sọ wípé tó bá lọ club wàá gbé mi ní 6 a.m. ó bá wà ní Manchester ṣáà make sure pé o pick mi ní 5 because ẹni tó fẹ́ tajà fún òní dúró díẹ̀ ẹni tó bá ló máa bá rajà ń lọ ń tiẹ̀ nìyẹn tó bá dẹ̀ lówó lápò kí ló máa ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ọmọkùnrin ó ti yẹ yín wàá máa rorò kúrò wàá fẹ́ lọ sí barber shop bọ́ ṣe ń náke àwọn kan ṣe onílùú yìí kọ́ jáde kọ́ sọ pé Koiki bá wọn náke tí mo bá yín fà àwọn àǹtí wèrè àwọn ìgbọ́n wèrè gbogbo wọn ti dé wọ́n ti balẹ̀ jẹ́ káwa tó dé ló wá lọ council ní sinú bá ní o fẹ́ lé ní sí council àmà bèrè question and answer Nàìjíríà bọ́ ṣe ẹlòmí ilé 10 ló ní nílùú yìí láwọn tó dé in the 80s wọ́n kàn ń gbà káàkiri ni àwọn kú wèrè á jókòó sínú Mercedes Benz àwọn tó wà Nàìjíríà ló pọ̀ ń kú gidi ni wọn ò ní mọ̀ pé 419 ló ń ṣe ní London bọ́ ṣe ń ná l'Amẹ́ríkà náà nìyẹn Ọlọ́run dẹ̀ mú gbogbo yín nísìn ẹ lè ṣe irú ẹ̀ mọ́ bó bá jí káàdì mi nísìn kò sí nǹkan lára ẹ̀ blank ni orí app phone ló wà tó bá dẹ̀ jí phone ní ẹsẹ̀kẹsẹ̀ ó máa automatically shut down itself. Indigbo bá get Biafra nation kí làwọn fẹ́ get ṣé Indigbo nation làwọn fẹ́ get ìbí Yorùbá nation làwọn náà fẹ́ get. ẹ̀yin náà mọ̀ ń pa ẹ̀gbọ́n mi they will collect 3 council flat wọ́n rẹ́ǹtẹ̀ ní tó túmọ̀ tẹ̀ wá tún ní àwọn èèyàn lára ìkan tẹ̀ sọ fún wọn gbà kan ó ní orúkọ wo lẹ̀ ń lò nínú ilé tí bá gbà tẹ́bi kan wá lọ táwa lọ find out pé Dublin ni wọ́n wà níjọ́ náà lọ́hùn ní Oakent Road ní property náà rántí wà látà lẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí Muslim Association of Nigeria kíyàn wọnú ilé wọ́n ti dá àwọn àǹtí kan ti dá ọ̀ràn sí ìlú iná rẹpẹtẹ èmi ti lọ bí iṣẹ́ èmi tí mo ti máa ń faṣẹ́ bí kúrú ni hospitality ni mo ṣe waiter mo ṣe butler mo ṣe bartender mo ṣe gbogbo ẹ̀ kò sí stadium kan tí mo ti ṣiṣẹ́ abájókòó nísìnyí tá à ń ṣe media nísìnyí nítorí pé ọ̀nà tọ́lọ́run tún náà máa lọ nìyẹn kó tó di pé àbẹ̀rẹ̀ Yorùbá nation ní bá lọ síbi iṣẹ́ ní bá dé ká tó parí ètò ẹ má bínú eléyìí ò sí lára Yorùbá nation but ní bá ti kọ́kọ́rọ́ wọlé ní bá iṣẹ́ wọlé báyìí bá ẹni náà tó jókòó sínú ilé mo kọ́kọ́ bi wọ́n pé ṣe bá kí n má dárúkọ ẹni yẹn mo ní ṣe bá ara bíi nínú ilé ni wọ́n ní náà ok èmi lè ní jẹ́ èmi tèmi tẹ̀ ti gba dátà nínú ilé yẹn ẹ mọ̀ pé ibi tí kíní kan ní mo ti ní ẹ̀jọ̀ òṣìṣẹ́ ní council sọ́dọ̀ council ni mo sọ ìdíjọ́ náà lọ́hùn dátà woman ni wọ́n ti kó wá bá mi wà lọ́wọ́ mi èyí tí mo fẹ́ fa wèrè lọ́yàn mo ní tẹ̀bá ẹni ìran níwọ̀n bá nílé báwo lẹ ṣe wọlé òun ní kọ́kọ́rọ́ àbí kò fi da fún yín ni ẹ̀yin sọ fún wa pé ní kọ́kọ́rọ́ mi ẹ kàn sílẹ̀kùn ẹ mọ̀ pé ti fi bàá rẹ́ǹtì ni gbà tó ń wọnú ilé nísìnyí òun ráwọn lẹ́tà kan tó ń wọlé mo ní orúkọ tó bá wùyàn nìyàn jẹ́ lẹ́yìn òde àbẹ́ yá wèrè ni ibẹ̀ tí mo gbé fáìlì jáde fóun náà owó mi báyìí mo ní látẹ̀ní lọ mo ní mo tún san rẹ́ǹtì yẹn mọ́ etí máa san lélẹ̀ etí káńsù ní kẹ́ máa san èmi náà máa san ó dákẹ́ ni bíkọ́ ó kọ́kọ́ ṣọ́ ó kọ́kọ́ tutù nígbà tí mo kọ́ fún lórúkọ tí ó wà lórí ilé yẹn kí ló dé what do you want? I would take that. Cake and acting meal lọ́pẹ̀ gbọ́n wa go and call your brother go láti fíríjà fún mi láti fíríjà come láti fíríjà tí
èmi ò lè lágbá iṣẹ́ ọ̀pọ̀ lọ́wọ́ mi wọ agency ò fún mi níṣẹ́ agency ò fún mi níṣẹ́ púpọ̀ so tá a máa ṣe nísìnyí pé nígbà tí mo wo rẹ́kọ̀dù owó lé yìí ó sọ pé iye báyìí ní ká máa san fẹ́yìn ẹ jẹ́ kémi náà máa san yẹn àwọn àǹtí yẹn wá lọ́ máa sọ fún ẹ pé Nàìjíríà kò bẹ̀ wọ́n ti balẹ̀ jẹ́ ní UK náà I'm sure some of you understand some of this conversation nítorí díjà ẹlòmíì tẹ́ bá ní àwọn ìgbọ́n kan bára wọn jà ní UK ọba àǹtí kan bára wọn jà wọn ò ní sọ kúlẹ̀kúlẹ̀ fún yín because these are part of the issues àwọn advantage ó ti gba mẹ́ta èèyàn kan ṣẹ̀dé ṣàánú ẹ̀ kó fún ní kékeré kóun náà tẹ̀ ẹ̀rọ máa gbé ní yàrá kékeré ẹlòmíì ò tún ní tan yíta sínú ilé títí tó máa fi fara wèrè sọ́yàn tó máa fi kó ra wọn dídà bí ọmọ ọjọ́ mẹ́jọ gbogbo báyìí kò sí social media ní èmi ò ṣe pankẹ́rẹ́ rí àwọn tó ń ṣe hòtẹ́ẹ̀lì tó ń ṣiṣẹ́ nínú tọ́ílẹ̀tì èmi ò ṣe yẹn rí nígbà tí mo ti dé lu èmi ò ṣe yẹn rí àwọn kan ṣe but I didn't do it but máa ráwọn ẹ̀gbọ́n kan àwọn kan make owó lórí ẹ̀gbọ́n they were making good money àwọn tó máa wà ní tọ́ílẹ̀tì yẹn tó bá lọ sí club ṣe fàájì dáadáa nílùú yìí àbá wọ club bá èmi dẹ̀ láìkì orin àwọn Jamaica ni máa ń gbọ́ tó bá ti bá lọ club tó bá ti play orin Jamaica àkúrò ń bẹ̀ ni àwọn àtàlẹ́ lọ club márùn-ún náà ti wà látàwọn akárí jẹ́ ṣolúwò ni mọ́ so èyí tẹ́ wà ń lé so èmi inú system ni mo wà they were making a lot of money all those nonsense antics ẹlòmíì fi gba council flat nísìn story and the same problem still goes as we speak right now so let's go back home and start building flat ìwọ náà máa build àwọn ilé táwọn yẹn máa rent tó máa wá ṣọlidé kò ń ṣe just for renting alone there's a lot of opportunity when we eventually get a Yoruba nation that will be benefit for every single one of us whether we are at home whether we are outside and in Yoruba all that flat will be on rebate maybe £10 and they will be collecting £60 arabi iná mọ pẹ àìmí padà a negotiate ni èmi ò tún sàn yẹn mọ́ mo ní kó fún mi ní checkbook ti council ní kó máa lọ fi san wọlé màá lọ máa bá wọn san mo ní jẹ́ bẹ́ẹ̀ yàn gbé níbí báyìí àbí kí n lọ sọ fún council pé gbé níbí Dublin lẹ́ ń gbé ẹ̀rẹ́ ti gbalé sí Dublin ó dákẹ́ yányán ni ó gbádùn ẹ̀ tí mo fi kúrò níbẹ̀ nígbà tó sún mi ni mo kúrò àjẹ tó wá lọ sí Acne làwa sọ bẹ̀rẹ̀ di a máa ń pè bẹ̀rẹ̀ nígbà yẹn tí àìtí ìdákọ̀ kan máa ń pè ní Nigerian Embassy kò dé tó bá débẹ̀ lọ́sàn-án wà bá yàn tó bá débẹ̀ lálẹ́ very busy place gbogbo àwọn ọmọ ti dé nísìn everybody ti di bàbá nísìn àkọ́nà ń bára wa sọ̀rọ̀ ní gbogbo àwọn boys yẹn but it's a good time so that's why I say I didn't live in Nigeria where you live face my face you dẹ̀ fún yàn lórí tí mo fi sá kúrò Nigeria so Nigeria with all kind of problems ẹ ṣe gan ni pankẹrẹ mọ àwọn kan mẹ́kọ̀ọ́ owó lórí ẹ̀ mo mẹ̀gbọ́n kan tẹ́ pé he made a lot of money Oxford Street ní club náà wà níjọ́ náà lọ́hùn every Wednesday and Saturday but tó bá lọ lọ́jọ́ mi club òyìnbó ni like club àwọn òyìnbó yóò àwọn àlátà nísìn like àwọn yẹn àwọn dúdú tó ṣán dáadáa ni mo like nígbà yẹn àbí criminal ni bàbá Koiki anyway àdérí jù báyìí lọ akọ̀nìkà fún yín ní àjàsà yẹn ni the most important thing is for people to live a better life let's come out of Nigeria peacefully and on that note I say very good morning. I'm not sure whether we'll come back tonight, but if not, Tabawa will. If otherwise, I'm sure there will be a lot of programs that you can also join. Have a very good afternoon. On and on. On and on. Mo rántí club kan tá à ń lọ tọ́lọ́pàá dá wa dúró tí younger brother mi tó ń change nínú mọ́tò ọlọ́pàá àwọn wọ́n dàgbà mọ́tò tó ń lọ níwájú tó ń change aṣọ kí ló ń ṣẹlẹ̀ àwa sọ pé à ń lọ club ni àwọn ọlọ́pàá ló guide wa débẹ̀ because a sọ pé àmọ̀nà which was true èmi lè ní drive níjọ́ náà lọ́hùn. But they was just curious pé ẹni tó wà lẹ́yìn mọ́tò tó ń change what happened go and call them mo ní kó lọ pọ̀ wọn wá kọ́ wá fún ẹ kọ́ lọ fún ẹ go and call your brother or sister so ọlọ́pàá wọn wonder pé why something ẹ̀mọ̀ kan ọlọ́pàá psychology ni wọ́n ṣe mo kọ̀ park kí ló ń ṣẹlẹ̀ abẹ́yà rẹ̀ wọ́n ní kí ló ń ṣẹlẹ̀ lẹ́yìn mọ́tò ẹ̀mọ̀ náà ń change ni mo náà àbúrò mi náà ṣẹ̀ṣẹ̀ tán níbi iṣẹ́ náà dẹ̀ ń lọ club. Okay, because we can see movement. Àwa fún wọn ládrẹ́s ìlú ìdù ọlọ́pàá wa lead wa àtẹ̀lé lẹ́yìn gbé wa débẹ̀ nígbà tó débẹ̀ tó juwọ́ lọ́ntì ẹ̀. Have a very good afternoon, good morning. Purple 12 ní máa wàhálà ò kí ń gbàgbé Purple 12 gbogbo àwọn club yẹn náà ti shut down nísìnyí. Have a very good afternoon. My name is Olami Koiki. Yoruba Nation, no going back. Free Sunday Igboho Sha. And if you buy and love.
I have this for us. Then after that, we play the anthem and we close the broadcast. Bye for now. Moki boboin pata pata ni moki konisua konirewa. No retreat, no surrender. Ah, the general, the general don't pay you. The general, Mayegun the general. Mayegun the general. Ani Koiki, kí ló ń ṣẹlẹ̀? Mo ti fẹ́ parí. Mo ti wrap up now. Kí ló sọ? Àlàáfíà. Ṣé kí n pẹ̀ tí bá ṣe tán kí n kọ close broadcast yẹn? Máa pẹ̀ padà. The general. All right. Okorocha the pilot. Mayegun ló pè yẹn. All right. Go and call your brother to come and give him the cake. Bye for now. Gbogbo ọmọ Yorùbá pátá ló lè mú wa délẹ̀ ìlérí. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ ìlérí. Àgbájọwọ́ la fi ń sọ̀yà. Ohun kan ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ẹsẹ̀ tí ilé kan. Ìfẹ́ àti ìṣọ̀kan ló yẹ wá. Àìgbọ́ra ẹni yé kò yẹ láàrin wa. Ká sowọ́pọ̀ kó lè dá. One voice, ohùn kan. Ká fẹnu kò síbì kan torí ilẹ̀ wa. Tẹnu wa bá kò, ohun gbogbo máa bẹ̀rù. Orílẹ̀-èdè Odùduwà ṣàlàfẹ́. Ìṣọ̀kan ló lè mú wa délé. Ìṣọ̀kan ní àgbájọwọ́ la fi ń sọ ọ̀kan. Ló lè mú wa dókè. Ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Gbogbo gómìnà gúúsù ìwọ̀ oòrùn. Ó yá ẹ dìde kí ẹ dìde. Ẹ dìde sọ̀rọ̀ ilẹ̀ Odùduwà. Ìfọwọ́sowọ́pọ̀ wọ̀nyí ṣàlàfẹ́. Gbogbo ọba ilẹ̀ Yorùbá. Ẹ má fọ̀pọ̀ lẹ́rán ẹjọ́ ẹ dìde. Àfojúsùn wa kó lè rọrùn. Ẹ̀bẹ̀ lábẹ́ yìí ẹjọ́ ẹ dìde. Ìṣọ̀kan lè mú wa délé. Àgbájọwọ́
bá ti bọ́ sí tó ń kọ́. Èmi àdèmájó máa yọ. Èmi àdèmájó máa yọ. Èmi àdèmájó máa yọ. Àwọn ọmọdé sọ pé. She